it was done in the chamber, so it's not a sitting that has to do it. It was done in the chamber, and the two legal representatives were present. Baba's father was present. His lawyer, Barrister Ogungbe, was present, and Wunmi wasn't present anyway, but our legal representatives were also present. So finally, both parties have submitted the list that the court has required them to submit. Both parties have submitted 3 names, the facilities that they want to use to conduct the DNA test, the 3 facilities. So, in a recap from the last hearing or last sitting, the court asked both parties to present three facilities, and the court will choose 2. Then one, they will take 2 from each, and the court is going to take 1 for itself. So both parties, like I said, have submitted, and Baba Mohbad has submitted 3 names for Baba Mohbad, 2 facilities in the US and 1 facility in Spain. Baba Mohbad submitted 2 facilities in US, 1 in Spain. Wunmi also submitted 3 facilities. 2, I think, 1 in the UK, 1 in the US. 1 in the UK, 1 in the US. If you watch the video, you get the where the facilities, were chosen. Baba Mohbad picked 2 in the US, 1 in Spain. Wunmi also has 1 in Spain, I think 1 in UK as well. 1 in Spain, not 1 in Spain, 1 in US. 1 in US, I think 1 in UK. Can't remember the first one, but the video says it all. And I asked the lawyer that since Baba Mohbad is picking 2 facilities in the US, or he has picked 2 facilities in the US, and Wunmi also picked 1 facility in the US, I asked him that, doesn't he think that there's a possibility that both the facilities will clash, or there's a possibility that they will pick the same facility? I don't know if you understand my question. I asked him that, is there any point that doesn't he think okay, Papa, you can come and join my life and kind of see for information, Abi. But if they come your life now, you go to abuse people, Abi. You go to abuse people, but if you come person life now, maybe you come Gano see for Kini, I will block you. Mumu man, your father na Mumu man. Idiots. So I asked him that, is there a possibility? Now imagine him picking 2 from US, and they actually know where, they are actually aware of the facility, the location of the facility of Wunmi's side. They're actually aware, So, like I said, 2 from Baba Mohbad picked 2 facilities in the US, 1 in Spain. So I asked the barrister that, is it possible, or doesn't he think that, since Wunmi is picking 1 in the US, that doesn't he think that there's a tendency to pick the same facility where the DNA will be conducted? And, he agreed that there could be the possibility of choosing, the same facility, since
they are also based in the same location. He now said that in that case, that the court will still go ahead. That if it happens to be that the court choose that facility, I don't know if you understand what I'm trying to say. If the court decide to now choose, since they pick two from US, if the court now pick from US, if the court now picked, everyone's auntie, so you can still come to my life too. After you would insult me, I'll come and cancel for information. You spoke against me and against my craft. Now you are coming to my life to come and take information of someone that is a fake journalist, Abi. I'm going to rapture you. Let me rapture you. So, you understand? So I asked him that question. And he said that even if peradventure, that okay, Vochon, if peradventure the court picks US, and it happens to be that those facilities picked in US happens to be the same, that the court can still go on to conduct that autopsy there. Do you understand? The court can still go on to and the court will now pick a random one. For me, I feel that there's a possibility that since it's just like the majority. I'm not talking about autopsy, I'm talking about DNA, not autopsy, DNA. Now, if it's just about, do the calculation, 2 US, 1 Spain, the other one US, 1 UK, okay, sorry, not autopsy, DNA. Now, 1 US, so there's a possibility that US also will be picked from Omowummi side. And to US will also be picked. So that's why I asked him that question, that now both of you are doing the same. Three peradventure, both of you now pick, that same facility. Would there be, what is the possibility that you have both of you now be doing it in the same DNA, whatever? So, and he said that the court can still go ahead to do it, or maybe the court can now choose a random one, to support, since it's going to be 3. The court can now choose a random one out of the list that they brought. Do you understand? Then I asked him again that, he said a lot anyway, so I'm just briefing. Then I asked him again, that about the DNA, having an affiliation to the royalty, and he said that was where he grew out of emotion. I was like, that question triggered him. He said that there's nothing like that. That Omowummi is not fighting for royalty. So Omowummi is not fighting for royalty, and they're not fighting for royalty. That there's a case going on now at federal. The case going on now at the federal, and Omowummi, that some people went to go and substitute Mohbad's name. That some people went to go and substitute Mohbad's name for the royalty. It's just like going there to claim that they are the ones that are Mohbad. They substitute the name, and they got to know about it around December. According to him, they got to know about it around December. So I now asked him that that they filed, that they've also filed a motion, together with the case, with the royalty that is going on, blah blah blah. That the reason why they are conducting the DNA is just to find closure, for the family to find closure, not for the royalty. That the mama doesn't even know
royalty and all of those things. So I think that is just it. The next, so the court in 2 weeks' time, on the 24th, in 2 weeks' time, they will come back to the same court and get the names of the facilities that the court has chosen. So the next adjournment date is on the 24th of February. 24th of February to get the names, the chosen name or chosen facility. So apparently none of this DNA is going to be done in Nigeria. It's going to be done as well. So, but like I said, I'm going to be posting a video, an interview. It's a comprehensive interview. I'm going to post it immediately after this live, and you get to see for yourself. You get to watch all the interview. Baba also spoke and all of those things. So, thank you so much for joining. It has been, like I said, it has been a very, I just gave you a summary anyway. It has been a very stressful day. Well, I think, yeah, I'm going to pay for it. I think the court said something about, the lawyer rather, said something about that last week to that effect. Or who's going to pay? So I think the lawyer actually said something to that effect. So the question is, who went to go and substitute Mohbad's name in the federal level to claim his royalty? Who went to go and... So our becoming of parents like to give, a full comprehensive analysis and full comprehensive story. This is just a preamble I just gave, apart from what really happened today. So, thank you so much, everyone. Thank you so much, everyone. Obalola, yeah, I sent you a message one time. Please, kindly check it. I sent you a message one time like that. It's been a while anyway. Kindly check it. Thank you so much. I really appreciate it. Thank you so much. So I'm going to go off now. It has been a very, very stressful day because I have to travel back. I have to travel back. So you can join me on Paparino's live, and I'm going to post the video so that you can watch the interview comprehensively. Then you can pick whatever thing you want to pick from it. You can pick. I also post Baba Mohbad. It's going to be 2 videos. So I'm going to put Baba Mohbad on too. You can pick from anyone you want to pick, and analyze, directly from the horse's mouth. So thank you so much once again for your support. I really appreciate it. And God bless you. So if you can, in the next 2 minutes or 1 minute, if you want to support me with gifts, you can kindly go ahead and do that. And if you have any question to ask, you can ask as well. Thank you so much. Thank you so much. Thank you so much. Thank you so much. I really appreciate it. Thank you so much. Thank you so much. Thank you so much. Thank you so much. Okay, Kingsley, I just got I've said a lot today. I've said a lot today. Thank you so much. Thank you so much. Thank you so much. Thank you so much for the gift. Thank you so much for the gift. Thank you so much for the gift. Okay, so if I just join, I'm going to post the video on my page after I end this live. He doesn't want to call names. I also wanted to ask him. He doesn't want to call names. Like I said, while I was asking that question, it was, when somebody asks you a question that is
that triggers you. You understand? So he himself said he doesn't want to mention names. But he said anyone can go to the federal to go and find out. It's a public document, so you can go there to find out. So he answered it even before I decided to ask him. The courts will only choose where to conduct the DNA. Knows those people that are claiming Mohbad's royalty. He knows them, but doesn't want to mention them. Speaking of venue should have been opened by court. Well, I think next week they will open it to them and then the court will decide. I think next week the court will decide that one. Sorry, next 2 weeks. Next 2 weeks. But on the 24th is the next season. Next 2 weeks. Thank you so much, everyone. I really appreciate you. I have to start going right now because join me. I agree with you, Susie, that it's a criminal offense. So I asked him that what have they done as regarding that. He said they got to know that about in December. And they got to know that somebody is claiming Mohbad's royalty in December. And they got to know. So I asked him that what have they done to that effect. He said they just filed a motion, not a petition, rather, a motion just to, where somebody is claiming what is yours, or somebody is claiming what is yours, and you now come and say, no, I didn't get that move. You know, as if you are punishing that person, as that criminal offense. It's not as if you are trying to punish that person. I think that is what they did. So they have not sued the person or petitioned those people. But I believe those people that must have done it are the people that they didn't know, really. Well, I did not mention anybody's name that have gone to claim the royalty. Like I said, the lawyer himself did not even disclose that to me. So, I don't know. Did they submit the hospital address? No. They only submitted, of course, the address will be there. They submitted the names of the hospital and the location. They submitted the names of the hospital and the location. Now, both parties, Baba Mohbad has picked 2 facilities in the US and 1 facility in Spain. 2 facilities in US and 1 in Spain for Baba Mohbad. Then we also picked 1 facility in the US and I think 1 in UK. The other one I can't remember. But in the video I'm going to post, the location of the facilities are there. The location of the facilities are there. So when I post the video, you get to see the updates, the full you get to see the full interview. Okay? I will do the post. I'll post it, of course, I'll post it. So, thank you so much, everyone. God bless you for supporting me. You can catch me up on Papayano's Life when it comes up for a more detailed report. Thank you so much. Bye.
can choose where I wish to give information. I can choose to give where I want to give information. It's my choice to do it there. I have to go. That is this. I have to go. I'm still in the court premises. I have to go. My journey is very, very far. Very far. I'm not a good businessman. I'm not doing business. I'm not doing business. I'm not doing business. Okay? To fight, to fall for such shit. It's not a time coming from a humble beginning. You understand? What would it be a good journey? You focus. And then show man go on lórí kíní yìí. Àwọn kò ṣe é. Bó ṣe ṣe kí ló ń bí káàkiri títí ẹ̀yẹn òun máa ń rówó. Torí ó sọ àwọn ìlú òdì tẹ̀síkà tó máa ń fún lówó. Ó sọ pé blue ni ká máa pè fún white call. And they keep saying it's blue, even when they can see. And that is where you will know that it is not that Mohbad cannot get justice. It is pretty unfortunate. People that thought they are also trying to help though. But the only mistake some made was that when the people that have the societal the basic knowledge to pursue this kind of case, they find it very difficult to accept, okay, it's okay if this kind of person is leading this kind of onslaught, and then we back him up. A bit more mistake, I'm apologizing that me who figure I seeking Drossi Egbegedemi. I was going from any good platform, I did way on better jello, on local jello, me, I was only thinking if I start this crusade, Nigerians will come through. I'm not looking for anybody's fans or stuff. Only left with them my daily eye. Or my piggy no. Two weeks kid about day in the movie industry. Me, it's okay, a don't tell you which kid. Although I don't want to tell you which kid. You will know certainly that almost everybody will love this kid, whether they are fan of my fan or everybody else fans. But it is what it is. So I am deeply sorry if I had attended to that case that way. So if any quest for justice could only reshape Kodapada, whatever money they have spent in Lagos, when you're fighting for justice, you stand tall. But most of our justice. Most of them are paid agents because they want to divert and to take up. And whitewashing all these people is not going to work. I keep laughing. Because at the end of the day, I want to also call you, I want to call the Lagos State. And the case is taking a new shape in Abuja. We also want to fight to say, am I the giveaway? But when you see the efforts of the states, that's very good. But now I got to one case file here, you know certainly so many things were wrong. Too many cover up. So while they want, despite the fact that it's a very likelihood, I don't know why people are not arresting this situation. But they don't understand. Ibi tí mi ti mọ̀ pé agbára Ọlọ́run ó ju nǹkan lọ ni. Torí tó
tó máa fi ṣẹlẹ̀ wọn lérí. They'll be deceiving until everything comes to front. But nobody's going to get justice. So few of us that believe in the cause of justice, I'm going to be doing more of my pursuit for justice on Instagram. Once in a while, maybe checking on, but trust me, because at the end of the day, I have sacrificed myself, I have accepted, I've seen a whole lot of insults. But it's okay to do. You can see just every pursuit of justice to my one, tricky by people fighting genuinely for it only could cease me until the result is achieved. Mandela, the likes of they move from one place to another, you can't stay because even Lara want to join Sari, you know, say Larry, so that they can know your movement, to know what your planning is. They want to just break you. In most cases, you have to start showing up that you're alone and keep distance. You even see the way they were making out. They start changing. And the very mistake people were thinking is, well, they don't believe some people can be raised in college. I want to fight and give voice to another person. You don't even have to be famous. This stage. Number one in my young Nigeria. To repeat, terrorism, Ataria Janopurio, and to share a loruko, to share Wuruko, to share Row, to Baru Bugido Masadan, and to go below a baby. Bamalaga, Musira, to Bolo Shida, Musibago Rukodada, in she upcoming. I can conveniently tell you consecutively for almost 16 to 17 years, we enjoy fame, we only love it, we as a star, as a celebrity. We continue for over 2 decades. So when she will sing, Mama just use it to achieve something before you go. By years, Timo losing. Ọlọ́run gbọ́dọ̀ fún mi ní kọ́sọ̀ pé o ti áàfù tí mo lò ní kọ́ni kí n tún lo irú ẹ̀ kí n lò mọ́ èmi ni wọ́n máa bèrè fúkú. Èjì tí mo ti lò ní ayé sìn kó ní oyà mo wá fẹ́ times ẹ̀ irú ẹ̀ náà ló wá tún lò kó lò mọ́ ètò lò tó èmi ni wọ́n máa sọ pé sísà àwọn ọmọ gbọ́n ti máa fi yàn àwọn àti máa gbàgbé yàn sí kọ́nà àbíkan. Ọkọ̀ ogun nílé wọn kò sí bàbá kò sí bẹ́ẹ̀ mo bá ń gbé sí kò lè gbé nǹkan sí olùyọ̀ máa jẹ́ tó lè kó pọ́ọ̀pù tó wà ní. That means you're ready. I can't use half of the years Timothy Lonse. So it's about lo more dear, lo ma fi kun ito wa ya tu. Lo 30 more ito wa le. Lo 25 more lo kini kan. Te ma le tin gba ru yen gan awon pe e ka fa mi like because central on promise ko wan ko ba ju sai. Nobody is promised to live forever. Ateni to payan, ateni to support en to payan, ateni mi mo lagbara lu. Àwọn ni kò sí tó máa ṣẹlẹ̀ àwọn ni wọ́n lè parí ẹ̀ o. So we're going to be going to court definitely. Well, we're waiting for the completion. So some people want to believe transferring the case back to Lagos is to make it comfortable for them. Ó yàtọ̀ sí ìgbà tí wọ́n kọ́ ṣe wòlímọ̀ zone 2 ilé ìyàtọ̀. This time, our double agents, we've been able to keep them at arm's length. And we want to more than it kept out there. Previous investigation to watch in Lagos State. Turn your son, turn to our conscious suspect. Lagos State Ministry of Justice can tell you, as at that time, I worry anything to Jomo 3 seconds video. I will anything to Jomo confession anybody adura. I will ready go to job. So they are why in the right place. That's okay. I want you. But don't forget, even when they were removing those names, they stated clearly for now,
they were only discharged, not acquitted. Emma Pada Kilenge, Molaka to Kokini, Toromope, Ishe, Over Louis Isheni. Ọba tó ayé pé mo bá di láwọn pẹ́rẹ́ǹtì gidi tí ìyá òṣèlú ṣe ń ṣe àdì àdúgbò àgbẹ̀ àwọn tó wà ní ẹ̀lẹ́lẹ́ ẹ̀ lè pa mí lọ́wọ́ ilé yìí wọ́n bí wọ́n dá wọn lè pàdúrà bọ̀yẹ̀ wá fẹ́ ẹ̀kọ́ Ṣàngó by force by fire. Because what this Inspector General of Police is trying to encourage by not completing this investigation and prosecuting those that killed Mohbad is number one, to encourage assassination, to encourage cultism, and to encourage arbitrary murder, and then to encourage young girls engaging in fetish substance when burying their corpse. All this nonsense, we can't accept it as people. If a Yoruba Inspector General of Police would now be using his position to be doing all of this, and you want to be silent to recover back. Because most of these people won't come out to the office and they want to share. Out of the house of Impokyo, let's get Inspector General of Police. Was case tension about our little our full support at the expense of a demanding public. So public here with him. I want to go and live more about Shelley. I drew a Montorina. And that is why at the end of the day, even the 3 seconds video, look at the way Pashing road in there. The full video, they failed to bring it out. And they must bring it out. Or what of a process, except they want to. So allow those people. We don't care, wait for that time. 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 But on the mission because I know what I had, I know what I moment for. Mama be for now to the India video and the Kobe. Because I think so you have them go. And Mosheta she and that is the honest truth. But the mistake we've made, like I said, with all due respect to everybody that we're fighting, I want to feel of a fracas notion. Because when you're walking, I want to go and don't go into Piglabe. Don't walk with Kini to kill a Katushi. I want to listen to justice to Madale. I'm a injustice. Oh, no, I can't parasoro. I feel corner I will be wrong on your lily. So I should to go around clinical bookie, say, a ruling with my fee, my from justice, around in my gap of. So we sorting a hole. What was the big way? When it's such a Bushima sorrow, Bushima for soon call offline. I was doing my presenter on social media because social media, Tomasi Solepo, they keep working on those loopholes to continue to, ambush you. They will go until they follow just because they can't even support and donate to an NGO voluntarily. They have to show our Lashiba and then they start controlling. It's one of those mistakes I made. How to do activism and what the wrong steps not to take. So our fans to me that I've been building for so many years. I don't believe in me. And that's why I'm apologizing to all of them. Not because of that, but because I couldn't even filter. So yes, but it is not everybody that you must say yes to. It is not everybody you try to be available for. Finish. And that is why even at the end of the day now, when we get at the highest level, because once you believe life will talk enough, but now you're really horrible. So what believe people send to turn case here.
just to pick all of them. It's not that they were not even invited or trying to be arrested to Abuja. They know what they did. But at the end of the day, by the time they will all be shocked. When it comes to course of justice, you can pursue it for 10 years. You can pursue it for 15 years. We have pinned on this one. We're not going to be backing down. That is, you can take that one to the bank. I will continue to pursue this justice, but I know I will get it because I know where the evidence are. While trying to, duplicate my daddy, because I don't want to be seen as the enemy of my own country, as the enemy of Ashwaju. I would have done more than this. I would have gone farther than this. But the fact remains that it's quite sad. It's quite sad. Who is this stuff for me? If you want to join this conversation, you can send your request. You can send your request. You can send requests. I don't know some of those. I just send requests to receive the MBA. If I go, thank you. They don't have we are now intelligent people talking or just intelligence. Listen, the Nigerian army, the DSS, they take action. They love, they are loyal to the president. National Security Advisor. If you can allow the Inspector General of Police to be treating the course of justice this way, you have to tell him, do your job. It's quite shameful though. It's quite shameful. If you want to join the panel session, you can send your request. Okay, and ask the president here. Good afternoon. Good afternoon, Sir President. Mr. Activist. How are you doing? I'm alright, you? I'm fine. Good. An happy birthday to Korede. Thank you so much. Thank you. Long life and prosperity for you. What do you make of the fact that the force headquarters in Abuja were able to reinvestigate the case and they were able to genuinely extract the real suspects, those that were supposed to be questioned originally from the beginning in 2003 as suspects. And then suddenly, Omowummi Cynthia Adebanjo turned herself in, just the way Prime Boy turned himself in, and then a few days after she was released because they were pushing some calls, and and at the end of the day, they were really suspects.
they are slow pace investigation. I don't know why they're not picking them yet. Though those that claimed to be on the ground, they are also working for these same people because once she shared all before that. You mean the hijackers? The hijackers. Their sponsors, some terrible hosts and some disgusting individuals that are making mess. It's quite unfortunate. I'm still going to find a way to end this whole nonsense because being available is why some of them think we are on the same page and and then they're doing all nonsense. They motivated, they canvassed, they collated some nonsense together. Because they made every bash away, they died me in the draw. Because you see, what I would say is this. I think initially I said it once that at the moment the men are being separated from boys. Okay? So they're being separated in different ways. Shaft separated from the sun now. But if I may take you back to some memory lane, when we started, when you started, and we all ran around the Brain Science Foundation, when this case was finally then taken to Zone 2, we all remember that Zone 2 were doing their job diligently. They were doing what they're supposed to do, asking the right question from the right people. But what changed? Immediately, Baba Mobad got to the place, blah, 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 and you are distracted going for, what is it called, African TV's stuff. Then the case was transferred back to Panti. And why? Most times, I think they keep, when they stage the man in front, I'm just, on the memory lane, stating it how I feel, people are working it will come physical because we want to because it's making it the master set up anti-cortisone. Can you this better get off it? I want to buy I want to put it short or they not be our forget about the fact that it's part of use him as a prosecution witness, send all of them to jail and let them know that it's nonsense. I get him what to your crew. Sinuemo, you know what with the Oleni, and the Marcos Shepherd to go to Lagos State, and the Marcos campaign, and the Marcos should talk to Pelu. You would have caution. And what's for the looking at making sense. And they do all this nonsense, and they put some terrible people in government, and they are making a mess. Quite absurd, man. Trying to say is that from that time, we've seen the hands of the IG, controlling that case, take it back to Panti, where it will be subsided and, nothing will be heard. After which, a local letter was written to the president. That was when the presidency came in. And, after which you traveled down to London for protest at the Nigerian house, as in the Nigerian embassy house. All of that were done. And afterwards, we saw the results. When you went back to Nigeria, solo protest for 4 days, and all of that, the right people were invited.
and the right people, some of them were arrested and they got bailed. But now the case is being back to Lagos. Yes, certain investigation has been done. The right people to our conscience are being questioned now. 7 people out of the 15, we usually talk about there are 15 people in the house, but the main 7 people that they believe, police themselves believe, were in that house. Because even if you said it's part of what you wrote to them, you never wrote to them that will miss you. So these are part of their investigation. So that tells everyone that in Abuja, a thorough investigation was done, and that is why we have 7 of them being charged in different areas. Some with theft, murder, some theft, justice denial, and all of the rest. But in all, they still believe if the case is back in Lagos, they can do and undo to the case, but which they're not going to be fined for it. 1 minute, please. I need to pick this call. 1 minute. All right. All I can only appeal for is there are so many innocent people. See, we want to try to know our underground hijackers. They want justice, but they inducted them or initiated them into that stuff without knowing they were there to just mess it up. And at the end of the day, it's quite a serious melee. We must always follow trajectory. Whether you like the messenger, you don't like the messenger. It will not just sure bet. It will not need technical advantage. If the CCTV in the house have been uprooted, or if the stage is not working, if all the people in the house were not ready to say what they know, they can't even explain the kind of noise. I will talk about Luki. I think my body will go. Oh, yeah, society will put your lion for the ballet. And at the end of the day, all of these things, so at this stage, one of those in the house came out to confess that this is what happened, gave a vivid description. And then, to my good description, they can give. Oh, she did I was just winding him up. If it's see all on to move, see all on to go to public. So this boy must get justice. To my focus, so oh shut here, he can even say he wasn't the one that shut me up, or he wasn't the one typing. But as God will have it, he corroborated it with an iota of evidence. Meaning that you cannot go further. That full video, 3 seconds here, and Koko Mugadi, if you don't 3 seconds here, and as God will have it again, we stage a press conference. What press conference? A lot of who thought we just want to do show off. It has a meaning. It is one of the tools of fighting, engaging the public servants, public offices, individual stakeholders to, get something out. It was done well. It was done professionally. It was done with dignity. It was done with intention to get the truth out. And luckily, spirit here sọ fún pé àní ìjọba Èkó ayítẹwà lẹ́kọ̀ọ́ ẹ̀yà alágbára Èkó àná òun jù yín lọ́sẹ̀. When they were planning oya ẹlọdàbẹ̀rù, they had some support pé oya ẹlọdàbẹ̀rù kẹsẹ báyìí ntọ́ba wa kọ́ nǹkan lọ́ba kúrò. You all saw it. At the end of the day, the boy was shaking throughout. Ìyá ẹ̀ ṣe ó ń ṣe èpè irọ́ tó ń ṣe. Ọmọ yẹn dẹ̀ wá pé ìyá irọ́ lẹ̀ ń pa. Èmi ò lè ṣàmì sáà pé tẹ̀ ń ṣe yìí. Orúkọ ẹ wo píṣọ̀ Mohbad ní pàkọ́ wa. Ṣé bẹ́ẹ̀ náà láyé ṣe bàjẹ́ tó ni? Ṣé mi náà lè ń protect ṣá? Àbí ohun tẹ́ máa jẹ? Àbẹ̀rù kọ́ ń báyìí. Àbẹ̀ believe pé nítorí àwọn tó ti àwọn arábí tẹ́rí tó ti wà nù kéèsì yẹn sí rò pé Ọlọ́run ò sí mọ́. Ẹ rò káwọn eléyìí ti ju Ọlọ́run lọ. Ẹ rò pé tẹ bá sòótọ́
If you cannot even do this, if I can be doing this for Mohbad, shame on all of you. Shame on all of you. Mohbad is my clinical. Shame on all of you. Those of you that have collaborated, used his name and everything. This is how you should stand by your brother. Then at the end of the day, Ọlọ́run wá ti bọ́ yẹn jáde. Ó tún wá sọ pé àwọn èèyàn gbogbo ní fídíò yẹn wà. Ọlọ́run wà ní fóònù tó wà lọ́wọ́ ọlọ́pàá. Ṣé kò sọ ni? Ó ní fídíò yẹn wà bẹ́ẹ̀. Despite the fact that that's God-forsaken individual, don't pay there, you know what he deleted last game, but he said it's there. Okay, whatever the case may be, gets these two of them, place them together, it must come out between both of them. So you know the full Inspector General of Police last year. So you know the full Commissioner of Police in Lagos State. Along that he must shoot Jimo. So you know the found last year, and they will claim they are fighting their police officers. Where is the police in their job? If we are having criminals at the ends of affairs of police, let us know, let the public know. Then we would ask honorably, leave the position. I can tell you for free, Elo Kone, we are going to be having a bigger Nepal. In Nepal here, Nigerians must, when we have people in position of power, openly supporting murderers, cultists, assassins like this, it is time for the nation, the youth, to protest peacefully and usher these people out. It will be in Orikesi, Lama Beresim, Sofun, but as a governor, as a commissioner, as Lama you cannot, you have stayed in that office, you have to move out. Trust me, it will happen very soon. If they don't do the right thing in this Mohbad case, it is pretty disgusting. So, I can always make case for those innocent people that thought our fracas starts into supporting you. I was only expecting support from Nigerians. I got it so wrong because I was subjecting myself into going to platforms and then becoming a part, and then they saw it in the class, could the level. So they saw it, they can't even see the job I am doing. We're just using fracas to destroy my reputation. Because what's in the competition? If I only made a mistake by support, I know the car and told my Jafun Kesi. About talking to everyone to a better going Jafun Gambara. More regret on the town of Banele 1 year. It means to I don't know and let me pursue it. But they do alone. I don't know what we will. See me about few reports a car down on Mutoto. The room me on the Jadi. Don't I know what to learn to put off for Napa? Call it probably media or so. When you see a tortoise on the fence, you know you have some. I am in the industry anymore. Within a short period of time, to my blue car on Yabo. All those nonsense they are doing. But now on and some people with government, it's terrible. That government is awkward. But I can tell you for free, one of the aim is to bring Ashwaju down. Ashwaju no Tifura. If the son of a president falls for it, because they will think everything is working for them. The president in Nigeria would be Bishop of Oma Ulewu. Because people want to work well. How are they? So we getting mercy. Not that we see intelligence reports of that. Why did we allow the Inspector General of Police to allow this thing to tie to this level? So he was never with us. If the Inspector General of Police is truly loyal to this country, to the Nigerian Police Force, to the Temple of Justice, to the President, by now he should be making sure the rest of his 4 suspects. Evidence wa do it. Adura don't shame. Adura will speak. Àwọn ọmọ ṣẹ́ lọ dáná ṣe investigation ni wọ́n dárúkọ àwọn méjèèjì yìí. So why not arrest àwọn tó kù? Only is still the one. So he knows. Òun náà la máa pè. For this non-movement is responsible. It's responsible. Kò dẹ́ ṣiṣẹ́ ìdílé. It's responsible. A lot of conscious Dabajoko, like I can tell you for responsible for it from onset because no shield.
those guys Ẹni tó bá sọ pé justice without knowledge. ti tán sí. Maybe ẹni yẹn kúrò dáadáa, òun fún rẹ̀ ẹ lọ wò ó. Gbogbo ohun tẹ́ ti dúró tì láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ before we came in, kò sí justice nígbà yẹn. Gbogbo on stage nọ́ọ̀sì, bàbá yẹn ń dẹmọ fún yín. Nígbà tó ní kó fẹ́ yíwọ́, tó ní kó ti yọ àwọn kan ti yọ gbọ́ àwọn tó máa yọ kó Lagos State yọ wọ́n kúrò kó wọn lẹ́jọ́, ó pariwo pé ìbára yẹn fẹ́ lówó. Ẹ ti yọ kúrò ń bẹ́ẹ̀. Ẹ ti yọ kúrò, wọ́n ti lò ń wò. Àwọn ẹ̀rẹ́ sáré ṣe tọrọ ni pé a ti gbé kéèsì lọ sí Àbújá. Ọ̀rọ̀ ti yí padà. Kó tó kà máa ọ̀rọ̀ bí káwọn ti tẹ̀ bí it will send the wrong signal. All those nonsense, you look at the painful aspect of it ni pé like last year, yeah, I said to some people, look, I think around September thereabout, I said to some people, God's willing, by December, case I'm at your joy. The right suspect will have been apprehended and probably I'm a charge was to court and everybody had arrest. And it almost happened, if not for the hijackers. It's quite unfortunate. You cannot for the hijackers. You can't really happen. It almost happened. But as far as I was saying, continue there. Ọlọ́pàá Lagos State wá ní ibi táwọn ṣe dé ní nǹkan táwọn rí ni. Tí ọlọ́pàá federal bá sọ okay, now we've been able to get a new lead tó bá dé. Kò sí ti síbẹ̀ pé ayọ̀ àwọn kan kúrò. Ẹ̀yin tẹ́ yọ àwọn kúrò náà lè máa lọ dá wọn padà síbẹ̀. Ṣó nígbà tí àwọn machineries bá ṣe yìí research àwọn ẹ̀tọ́ gbé ẹ̀kọ́ jáde. Àwọn gáà àwọn tẹ̀lé sọ yìí wọ́n ṣe é ṣe pẹ̀lú gómìnà Lagos State lọ́n yàgòtò pẹ̀lú pírẹsidẹ́ǹtì. Gbogbo àwọn tẹ gbogbo rádà gbogbo kìíní ẹ̀ iṣẹ́ ẹ̀bẹ̀rù Ọlọ́run ni. Wọ́n ṣe fi ẹ́sà sí bàbá orúkọ bàbá yẹn. Tó bá yẹ ló wà yẹn ṣe pẹ̀lú orúkọ owó lọ́wọ́ lélẹ̀ kò sẹ́ni tó máa pa owó lọ́wọ́ lé. Orúkọ bá lélẹ̀ yìí kí àwọn di pírẹsidẹ́ǹtì. Bàbá yìí sáré pé tọ́ bá pọ̀ wọ́n tọ̀ ṣùgbọ́n gbogbo nǹkan tẹ̀ sáré ni pé because these are the things that people will now pick as his legacy. Àwọn sáré kó lè dá ọdún tání ṣe orúkọ ẹ̀. Èyí sáré kó lè bàjẹ́. I don't know why the first lady is still sitting there thinking gbogbo kíni yìí àwọn kíni ẹ wo Buhari sìn. Kí ni legacy Buhari? Ṣé mo kọ́ tó lè ṣẹlẹ̀ lọ́la tó yẹ pé àtìyàwó àtọmọ ẹ̀gbọ́n wọn nílé dúró? Ẹ wo Gaddafi. Ọmọ ẹ̀ tó ṣáyà gbangba. Tó ṣe gbogbo lọ́rọ̀ ọ̀nà Ogundaleni. It's been deleted. Kọ́ tó pa bàbá, ó pa ọmọ Gaddafi lójú ayé. Ó pa òun náà, ó pa bí ẹranko ni. Ó lágbára ju àwọn tó wà bí lọ. Wọ́n ṣe delete yẹn lẹ́nu Jonathan yìí ni. They killed him like a fowl because oró tó ti wà lẹ́yìn tá à ń sọ fún ọ̀rẹ́ arrest the situation people ò gọ̀. Wọ́n lè máa wá ẹ pé ṣé ìjọba nílé? Okay, bóyá Ọlọ́run fún yín lágbára fẹ́ máa mú. But n tẹ́mi kàn sọ fún wọn ní pé kọ́ tiẹ̀ wo àwọn some trajectory bẹ́ ṣe ń parọ́ fún àwọn aráàlú. Ọlọ́run dẹ̀ ń gba ọ̀nà òbí. And at the end of the day, the truth they keep using Inspector General of Police. Which kind of Inspector General is that? That's not policing. It will get to a stage where the truth is established. Over office, it's anyway. We are all believe in Nigeria at this stage is because they keep deceiving them that Nigeria is a sensitive country. Only tribal war, the economy are protected. Nígbà tá a ṣe ń sàsọ́wọ́ gbogbo ti fẹ́ yíwọ́. But it will get to a stage. All this international community, they are seeing everything. It's building up. Gbogbo protest wá di White House yẹn kò ń ṣeré ọmọdé o, mi ò ní tọ́ yẹn. Gbogbo àṣeyẹ wá di kéré, all these things they call it build up. And at the end of the day, I'm not doing it because I don't like Asiwaju. But I can't continue to say yes. He doesn't have a hand in it. When if evidence comes out, it shows that he has a hand in the cover-up. If his son is trying to fraternize, gbogbo wèrè tí irú ìyàbọ̀ yẹn ṣe yẹn, lẹ́yìn tó rọ́bì Aṣíwájú is unfit to lose ìbákan. Nígbà tó wá ti bẹ̀rẹ̀ sí mú Omowummi yẹn kó lọ́wọ́ lókù Mohbad, tóun dẹ̀ ló ń dáàbò bò ẹ̀ṣẹ̀ abẹ̀rẹ̀ sí rí ẹ̀ pẹ̀lú Ṣèyí Tinubu. What kind of nonsense is that? If you have a hand in this nonsense, take your hand off it. I mean, this country belongs to all of us. I'm not from beginning to not even justice Mohbad. In no more I have to
The worst only was in the local if the boy get justice, the public will appreciate him. Period. Not because of any other thing. I don't think we own the price. Hope me here, for your dream, for me, the go yes, I did my God. Timaria, my boy. Timaria, you punch him like you. I know. But it's going to be funny at the end of the day. If this is what they are using the police work to do. Don't solve your story. I know what I know. I'm going to be appealing to the Inspector General of Police, Mr. Khaled Ebretogun. You have to do your job. Our squad worry. At the end of the day, it's looking like most of you don't even care. You don't like Ashwaju truly. Whoever is influencing you to continue to pervert the way of justice, I don't know how much is involved. But that money is not worth the life of a single police officer. Not to talk of innocent Nigerians, not to talk of the country, the office of the president. It's even funny. The presidency will give a directive. And Lupa are going to activate the directive. And you're embarrassing the office of the president. I don't know whether the president is still in power or they've hijacked government or somebody else is controlling. But on a very good day, a very agile Ashwaju will not allow this nonsense to continue. Because the report is not going to be saying nothing will happen. Because something will likely happen. Something will likely happen. Get these people. I don't like he or she girlfriend, I wouldn't have your cocker, a baby of a go backward. And it don't put to butter. The industry girls. Mr. Mishari, before you didn't see me, I have no issues with Ummi, Adura, and other people in the house. I have no issues with them. In as much as they've been identified and they are Kiloman Pinkin, what is they need them for some charges. You know, there are charges on them. Investigation here. So now all our energy should be channeled on the police, on the IG. Why do you want to go on? Our people who are in Nigeria, they don't want Lagos State in the president. That's of years initially, and you were Abuja, case I want to move to the transportation and every other thing, logistics. Now the case is being brought back to Lagos. It's even a shame when the Inspector General of Police. So why he suspect like Adura? Our armed guys, our don't come off and protect the car. So kilo dating one team more. Anybody that Russia watch one team, anybody the Japan watch one team. I'll make it that too much. What I do about body, he betrayed the boy. He needs to pay for the nonsense he did. So we should all channel our energy to the IG. Whoever I give instruct people who are we want that job done like yesterday. It is even okay to have a little. Yeah, I'm not going to mention that. Òun náà ni mo sọ pé ó ti wà lẹ́kọ̀ọ́ sí torí pé ẹni tẹ bá mú wọn lẹ́kọ̀ọ́ owó àti gbé wọn wá sàbújá bla bla bla. Nítorí bọ́ yẹn ṣe ni pé wọ́n rán àwọn ẹni bíi náà síta kọ́ sọ fún kí wọ́n fò fọ́ọ̀lù ẹ máa support NGO ebi nkọ́rí ẹ má fún yọ̀ mi ṣé mi mo tán owó ṣé mo ní mo síkì àbíjọ́ ẹ ti rí ni mo bá. Agent ni gbogbo àwọn yẹn bàbá. Gbogbo wọn ti wọ́n dà agent ni àwọn yẹn and they are doing their job ara àwọn náà gbogbo wọn náà ni hijackers because these are the people normally ẹ má dáwọ́ fẹ́ jí o and they are calling people behind tí wọ́n lọ ń gbowó tí wọ́n wá fi da gbogbo kìíní ìrú because if not by December kéèsì yìí àti lójú as in last December kéèsì yìí àti lójú. So we have been moving owó yẹn lè fi disrupt justice yìí wọ́n dẹ̀ sọ̀rọ̀ ẹ̀dẹ̀ sọ pé ẹ̀dá justice ìrú torí ẹ̀ mo sọ pé look people should be conscious of when they are even causing themselves and their generation. Wàá ló ń jà fún justice. Ẹni ó dẹ̀ ń fa àwọn tí wọ́n ń lọ síwájú ní ẹjọ́ yìí òun block wọn òun fà wọ́n sẹ́yìn òun jẹ́ kí wọ́n get nǹkan fẹ́ get at the right time.
ìwọ náà ó perfect justice nìyẹn wọ́n wá sọ pé ọ̀rọ̀ tó ń da justice ó ń ṣépè fúnra ẹ náà ni think about it very well. You are very correct, Jerry. So to this Friday, we need to call out the IT this time around. Oh, sorry, Tunesco, go on. Yeah, go on, Tunesco. No. Erando, expand our just around the north, not the IGL, I think that's a paru. Case to our court padà dọ́wọ́ ẹ̀, o ti assign iṣẹ́ yẹn láti gbà wọ́n síbẹ̀ wọ́n sì going to 3 weeks now, nothing is being heard. And NGO dẹ̀ wà nínú kíní yìí tó kọ lẹ́tà yìí, public issue lélẹ̀ yìí, I need feedback. You cannot be telling us pé ẹ̀ ń ṣe codedly, no. We need to know. He's only embarrassing himself. We need to know. He's not even acting like a father. He's not acting like somebody who really. Bàbá ojú ẹ̀jẹ̀ náà wọ̀nyẹn wà àwọn fádà tí wọ́n ti fọmọ ọ̀fẹ́ jẹ́ ọmọ ọlọ́mọ mú kóòkì àbí whatever for their own sake or whatever. If it's part of those kind of a father, what do you think they need to do? Wọ́n ní kí ẹ̀. But àwọn ò rí òun bẹ́ẹ̀, that's what I think pariwo pé even tíṣẹ́ bá pọ̀ lọ́wọ́ ẹ̀, we need to call him to his right senses that the right thing needs to be done. To bá ti assign iṣẹ́ fún yàn kan, follow it up and make sure the right thing is being done. So that's what we're going for. We're going to be taking this more to Instagram going forward. Yeah, I support that. You said it. I'm in support of that. People think they don't know when to cross the line. On TikTok, everything is fracas. Everything they want to use it to derail whoever is fighting a just cause. And they don't want. And we are doing to deceive our but we will play. And this same set of people, not maybe we forget or get the background. And the old nonsense is they are walking. Otherwise, you're showering your battle. But the pain that I'm feeling is that because before you know it, you realize the fact that Instagram cherry 70% àwọn tó wà lórí TikTok náà ló wà lórí Instagram 70%. No, because people. No, I beg to differ. I swear on my mother's grave. See, if you join TikTok, you will be more watching the mirror. You will be anything. And your continually bullshit to sorrow by. Only lady bookie gets to the sorrow yabo by. By the pui yabo pay yabo. Your family look at justice from back here. Go to a jacket or low. Wọ́n send ẹ̀ sí mi mo ṣe é rí kó máa ń bú dábọ̀ báyìí mi ò rí kankan rí. And trust people tó wà lórí Instagram ó yàtọ̀ àwọn kan ọ̀hún lè kúrò bẹ́ẹ̀. Instagram is connected to so many institutions. Àwọn representatives wọ́n wo Instagram wọ́n wo Twitter. The battle is going on Instagram and Twitter. The reason I've been shaking it, it's better we are dealing with the right public. Kò ṣe àwọn tó máa irú TikTok yẹn sì kò sí ọ̀dọ́ ń jẹ́ àwọn ilé platform ilé green kò ní sí gbogbo pátápátá yẹn bẹ̀. If Nigerians see what we are doing, they will key in. You understand? And then we pursue it. No way people will start saying on this competition. And aside from that, Mr. Remy, you see on TikTok, that is part of where the race began. And a lot of people genuinely want justice. Nígbà tí wọ́n ti rí pé àwọn èèyàn ti wá síbẹ̀, wọ́n ti da àwọn èèyàn sáárín kọ́ wá infiltrate, wọ́n ti da àwọn èèyàn sí kọ́ wá àwọn náà wọ́n fẹ́ máa top so that wọ́n á mọ bí tí kéèsì ń lọ àwọn ọ̀dẹ̀ náà ń dàrú jù. Gbogbo àwọn tí wọ́n obstruct justice yìí inú TikTok ni wọ́n ti rí iṣẹ́ yẹn ṣe because they are getting information. Ọ̀dẹ̀ sọ ẹwúrú Kàrímọ́ yẹn gbogbo àwọn ọ̀rọ̀ tí ò make sense. Ọ̀nà jí stampu kéèsì kí n wáìtì ọmọ àdúrà ẹ̀ jáde yọ̀bí fábì àdúrà yọ̀bí yóò máa ṣe gbogbo àwọn ọ̀rọ̀ lọ́dọ̀ àwọn kọ́dẹ̀ ìjókòó tì mẹ́ ẹ wo iye oṣù tó fi ṣe rábàràbà yẹn
Because they are being paid. You know, kò lè ṣẹlẹ̀ lórí Instagram. Of course, I usually say this, but look, even despite what I'm saying, some people follow them genuinely without knowing that they've been deceived. Of course, they are genuine people. So there are genuine people that follow them tí wọ́n fi emotion sí, tí wọ́n fi, you know, whatever pé bàbá ìlọ́mọ ẹ̀kú kíníkan tí wọ́n mọ̀ pé that is the main actor. Ẹni tó bá justice gangan nìyẹn. Ẹni tó kọ́ olóba full the real assignment to shield to stop justice. Police. And at the end of the day, láti bẹ̀rẹ̀ sọ̀rọ̀ yìí, the bàbá tí ò lè lọ sí hospital tó gbọ́mọ lọ pé where is the doctor report? Ẹ ṣe àwọn adékọ́pì lọ kò lọ jà mẹ́ kò lọ jọra mọ́lẹ̀. I went there. Ẹ wá mú doctor wá ṣe witness doctor ṣe sọ fún corona inquest. Àwọn ní CCTV yẹn lọ́wọ́. Can you imagine? So they are making the public look at yẹn tabajẹ sọ̀rọ̀ CCTV. Wọ́n ní the legal team. Láti ìgbà yẹn up to date. Kí ni legal team ti achieve nínú kéèsì yìí? Actually, the same people tó máa bá public wọ́n á dìbò fáwọn. Public wa bọ́ káwọn béèrè for justice and you are making them look stupid. Wọ́n lọ wọ́n ti gbàgbé. Ẹ lọ kọ́lẹ̀. No. Except they quickly do the right thing and charge the case to court. We should be willing to come out the way they came out in Nepal and take over our country when we realize that murderers, assassin, cultists, àwọn ìjọba Èkó àti IG tó fẹ́ máa kí lẹ́yìn. It is too glaring now. Nítorí wọ́n ṣàlàyé fún wa why a whole inspector general of police force headquarters wọn ò rí àdúrà àmúkọ́lẹ̀ mú fídíò jáde full one. The president will tell us why it is now so difficult. And then you want us to vote for you. Kí ni kẹ́lẹ́ máa sọ bọ́tà àwọn apààyàn sí? Kọ́lẹ̀ máa pààyàn kiri because àwọn tó pa Mohbad yìí sìn. They still have the same power. Wọ́n ṣe ń fraternize. Wọ́n ṣe ń lọ pẹ̀lú gọ́ọ̀nà láàrin wọn pẹ̀lú president láàrin gbogbo ẹ̀. All these people they still have the same power. They will continue to kill and they will come after your son and daughter. They will come after your they will go after your daughter. And the buy is because of this country. You cannot guarantee where your son or daughter will work out to. You cannot even tell if your son is going to be having this talent or not. These people think they have the leeway. The music industry needs to be free. If they don't believe, they will go and they will go scot-free. Because they took his life inside his house with cooperation of his wife. I can tell you for free, she played a part, she joined them, she's complicit. And that's why they are trying to shield her and they engage the service of a terrible actress to be giving us some whitewash and PR. The shitty everybody. So this could go on. Yeah. It's all right. And then they are these people, they are still continuing to say that there's not any president on this case. And then the case also have been moved from Abuja to Lagos. That's the rumor. Sorry, they might not have moved. They might not have moved this, but they want to only know divert away my show every week. But the tomato below will follow through, will pursue it. I'm going to my daily for our more. When you shop up, you like that when you continue on it. So it is very important for us as people. The public can work. I want to see everybody justice. First of all, I want to back on our get. But they are now picking the right people, the right suspects have been treated. None of them is demanding for completion of that investigation. Everyone will be for investigation because she don't move me. Darusha, spending, and they know the rest of Article. They find it very difficult to pursue because they are not called for it. But now a bit on time, most of these schools work on deceiving. The real activism on the terrorism. And that is why at the end of the day, we members of the public that believe in this cause of justice, that believe truly that we should pursue it, we should separate ourselves and continue to fight where elsewhere. Because all these people, they will think when you're available, I don't see nonsense again. I don't have time for those stuff.
choose that take picture of our family or anybody come and me. I need people to even shout my name. Táwọn wèrè gan táwọn bá máa sọ pé rọ̀ mọ́ pa àbí nǹkan kò ní jẹ́ kí n jíjà ó ti fẹ́ máa rẹ̀ because mo ní kọ́ máa bú mi kọ́ máa parọ́ pé mo ṣe kí ní kankan then I will have more energy. Wèrè wọn bá lọ sọ pé wọn sọ̀rọ̀ wọn sí olúwa báyìí pé ó dàgbà àbúrò ti gbà wọn lè wà kó tọ́ mo sọ you will be. So let's move. I'm moving to Instagram. Ẹ̀kọ̀ọ̀kan eré pa la máa ṣe bí eré pa ẹ̀gẹ̀dẹ̀ once in a while. And then we get the justice. Remember, with time, we are not pushing anything unnecessarily. Let's continue to speak our truth and let's continue to call out the authorities and take the right step. Because you talk about social media, we are going to be going to court very shortly. We go to court. We set on way. Talking about justice by just sitting on social media, Yeah, that's call out those we need to call out, we'll do it, and we will get it. Emma Agbabi. Àwọn míì tó ń jẹ́ pé àwọn people rò pé wọ́n wà lẹ́yìn wọn táwọn èèyàn ń bẹ̀rù táwọn ẹbí Mohbad tó ń bẹ̀rù they are just being used pé ẹ bá wa ṣe báyìí táwọn èèyàn bá ti rí pé the public and the masses they are already getting close to the truth and they are standing by it wọ́n á yọwọ́ and they will give us what we want but not this kind of people that are just shaking on TikTok. The majority of them they are double agents, they are not fit and they don't even know who the line not to cross. A job, and don't bring down. So it's quite disgusting. Some of them will be acting like they are even better off and holier. And they will be bringing irrelevancies to create unnecessary buzz and activities. I am far more than that nonsense. So let's get it straight and let's move and let's almost respect. I want to charge you bound to one court. Complete investigation because Adra must be arrested and he must be able to corroborate what he said. Evidence is one away. Complete it. Can't call Connie only the road. But the one side if it's free for what is the again. Could you go son and Unicom? Could you go type Unicom? The evidence unto 3 seconds video made a full one affair. CCTV no body affair. There are some audio. Don't know what to get. He can still have access to them. You understand? So at the end of the day, we all can see. It's fake. It's beyond stuff. Lagos State should understand that. It's nonsense. The Minister of Justice is Lagos. Nonsense. So pending, not that he is pending. No, ọlọ́pàá ló prosecute for Lagos State. Ọlọ́pàá náà ló prosecute for Lagos State. On the 16th, if you don't see more, on the 16th, which is in 6 days' time, in case Adura, Peludamola, the same Ogba Magistrate Court, and the judge gave the order, Adura going to testify against Lamola. And now we were are you saying? Some foreign experts are going to be going there. They want to see what will happen in that court. We want to see the integrity of that court. And then I will shall draw him and testify. Because you realize that what they are trying to do is to ensure that Kadura Masakuma is just a case in on the judge. They would have bribed the judge, they would have done everything, but the prosecutor, and because of that, control case in house. Same way they package the case from the beginning. So this is the kind of things we have to speak out on. And then people have to go there and witness. So that when it is time to take the right action against that stuff, whatever is being done, we have enough people to say, yes, I was there. Because same Adura also, sick in your sick, lawyer, you're not sick. We know these guys, we know these big boys in the industry killed Mohbad. It's part of the it's part of time wasting. So boys in conjunction with Yahweh. It's pure nonsense. So whatever they are doing, the Lagos government is trying to package your own nonsense. It's pure nonsense. We are not going to accept this. And everybody, when it is time, we must come out. If it's going to make us to say, we don't want election and we want all of you supporting murderers, assassins and cultists. Because see, I want to have one job. To
tó bá jẹ́ pé àwọn náà enable apààyàn terrorists cultists why are you wanting them in your seat of power? láti lè pé public náà yà wèrè ẹ ń fi àwọn ẹrí ojú olè ẹ wá ní ẹ fẹ́ kí ìlú yín tòrò wọn á bẹ̀rẹ̀ sí ń pa yín ní ẹ̀kọ́ máa fi ń ṣe rituals náà wọ́n ń ṣe ni. If the government can be so bold enough to say openly we are going to support this, then you have right to stand and fight with your everything to say this is not acceptable. The entire world is knowing this is the kind of government we have. So it is time for us to stand up. In Jakola Maja, Tamafi Sivulua, Tamasivo John, Omowa, don't think in social media. We can only use social media to connect and pass the message quickly. But we must be physically present and say, yes, it is evident we are stopping this. They are unfit to rule us. And on the part only one problem, they want a better future for themselves. You have the power when you realize that when you see an Inspector General of Police openly supporting murderers, assassins, cultists, and stuff like that, then you show him the door. These are people, they are Nigerians like you. And they are using the same constitution to say, they are not better than anybody. And you want to continue to control. Okay. Stand up and fight for what is right. Stand up. And those that took his life in conjunction with the wife. She was aware. Well planned. That's why they are pretending they didn't know. They don't know. It's the actress here. She don't always fully protection. She be our phone. Only she don't suffer. She be ìgbà tó mọ̀ pé investigation ti dọ́dọ̀ wọn. Tó ti sọ pé okay spending o ibi tó ń wọ̀ rè o ibi tí Wùnmí wà o nílé actress yẹn o ibẹ̀ lòun náà máa ń lọ o ibẹ̀ ló ń sùn o ibẹ̀ ló ń gbé lóru o. Tó rí pé investigation ti dé gbogbo bẹ̀ nǹkan tó mú wọn sájáde nìyẹn tí Wùnmí fi lọ parallel because if not warrant of arrest máa dé fúngbà yẹn tó máa gbé tó bá yẹ pé àwọn kankan wà bọ́ àwọn tó ń tẹ̀ wọ́n mọ́lẹ̀ yìí IG. Àwọn ọba yẹn ló ń ṣòwò pé bákan àwọn ẹ̀dá bá ti wọ́ọ̀dì àwọn jẹ́ bákan àwọn làwọn ṣaṣíwájú di ohun tó dì tó bá sáwọn kò ṣaṣíwájú àwọn làwọn so that's why they are messing up with his government anyhow. Ọ̀wọ́n náà ṣe ń da governor àti ministry of justice Lagos anyhow. And at the end of the day, it's pure nonsense. The Bible you have to, they will stain and mess up this country. Because at the end of the day, when the Nigerian masses get to know and they are ready to go, they will go after everybody and will demand their full justice. Because anytime you see like that, will say, we can't continue with this. Can't continue with nonsense. Can't continue. Okay. So, don't expect the people not to ṣe yẹn wá pọ̀ sí. Ká sọ ẹjọ́ sẹ́ni ní Kóredé ni mo rẹ́ nìkan tó ń ṣe happy birthday to Kóredé sẹ́ni ní birthday. Kóredé wọn ni ó ṣe ní èdè ní birthday Kóredé. Our baby Our baby bẹ́ẹ̀ ni. Kóredé Fábí. That's good. Okay, that's good. Mo rí comment ẹ̀ mú àwùjọ. Yeah, man. I send the cake. Ẹ má wọ̀ rí. Comment nǹkan la sọ. Àwọn ìyá Kóredé nìyẹn nígbà tí sọ fún wọn kọ́ sẹ́ndì cake. Ẹ̀tẹ̀wó cake. Ẹ fèrè Kẹ́ wọ́n dẹ̀dẹ̀ ní ẹ lè wá. Àwọn ọ̀rọ̀ Nàìjíríà ẹja máa sọ ní dákẹ́ náà ni ò ṣe é bẹ́ẹ̀ sí. Wọ́n mọ̀ dákẹ́ sí ẹ padà sẹ́kọ̀ọ́ ni ọwọ́ ti kọ́wọ́ sí wọ́n ti dọ́dọ̀ pẹ́sidẹ́ǹsì yín náà pé àwọn tó máa wà ń bẹ̀ lélẹ̀ pẹ́sidẹ́ǹsì náà ti dákẹ́ pẹ́sidẹ́ǹsì náà ti juwọ́ lélẹ̀ but wọ́n ní iṣu tá a ṣe kí nìkan ni àtẹnumọ́ ni. Ọ̀dẹ̀ bíbélì náà ìtàn náà dẹ̀ wà nínú bíbélì tó sọ fún wa pé ẹni tígbà tá a bá pariwo títí tígbà tó bá yá àwọn tó ń pariwo yìí wọ́n á dá wa lóhùn. Because no peace for the wicked. That's the thing we need. No peace for the wicked ni Ọlọ́run ọba ń gbọ́ because mo was surprised pé àwọn people yìí wọ́n ti gbé wọn tó wọ́n dẹ̀ ti dá case yẹn padà sí. Yeah, that's what I don't understand about the case. Why? Look, here's what Sheriff Wọ́n lè lọ finishing part for them. Ohun tó ṣẹlẹ̀ ni wọ́n lè rí bí sásí. Báwo náà ṣe rí bí sásí ni pé in Abuja wọ́n ti ṣe investigation because lẹ́kọ̀ọ́ nurse àti spending nìkan ni wọ́n indict
and nobody else. Check it. But ní Abuja, you want to indict 7 other people. Wọ́n ti indict wọn. Investigation ló ṣì ń lọ. They are complicit. They have been alleged. They've been alleged. They are going to use that word, alleged. Let me explain why it's like that. Ṣé gbọ́dọ̀ mi? The investigation about the law. Yeah. About the law. We want to ṣe first preliminary investigation. Yeah. So okay. Àti ṣetán. And then there is now a further investigation based on probably a confession and extra evidence. The evidence here by jáde and a direct confession. As at that time, police are not going to be saying we are treating it as a fresh case. It's they will like you are already complicit because as a real role to play. Can you understand? So in that kind of level of investigation, if you are already alleged and you are complicit, so now we want to know the role you played. We are seeing. I don't fire. But previously you were not treated as a suspect. But are there new evidence or are there new confession? Are you even standing there while the person or are you fingerprinted? At that point, you are not just a suspect. If you are already complicit, because you have to tell us you were there. Are you fingerprinted or are you and the Ribubo diminution body language. Yeah. Check your understand? Don't worry, I'll meet him. Okay. Check you understand? So I meet once you want to see him check him. After any mute now. Shall I understand? That is the level of investigation. So at that point, when I made my noise, when I shouted, investigation day, this is how police work operates. It's a fresh accusation. They might look into all of them. What's the answer? I think question but see new evidence. Anything carry you, show any play pass. But pass to play here, and it's show one day. But you want that because I'm going to show one day. Oh, so simple. Okay. I want to really go one day. You are free to go. But the moment somebody say, I want to watch really go one day, at that point, you are already complicit. How far to show one way? To bali shalaye good. To basili inta want to know way. Is enough to get conviction. But when it comes to convincing the judge, there is something beyond doubt and beyond reasonable doubt. But with Abura, with the confession of the driver, with confession of spending, with the confession or even testimony of Karimo, with Shadi's ní òun ni yóò máa ṣe orí ni wọ́n sì máa ṣe ìrù àmì gbogbo ẹ̀gún wọ̀nyí yóò sì wá sórí rẹ̀ yóò sì lépa rẹ̀ yóò sì bá ọ títí wọ́n ò fi run nítorí tí wọ́n ṣe lára èmi ọmọ adéṣìlá èyí tó ṣe rere tí Ọlọ́run gbé iṣẹ́ fún tí wọ́n sì ṣe lára tó sì ń parọ́ mọ́ gbogbo ẹ̀gún wọ̀nyí Tọ́lání comfort ilé sọmí yóò ṣe sórí rẹ̀ yóò sì bá ọ tọmọtọmọ àṣẹ ọ̀run gùn kò yí padà ní orúkọ ti bàbá àti ní ti ọmọ àti ní ti Ọlọ́run ẹ̀mí mọ́ àmì àdàbí tó bá ti jẹ́ pé gbogbo kan tó sọ ipò òótọ́ ni nípa ti bàbá Adéwùmí Adéṣìlá òun ni gbogbo ègún yóò ní fi ṣẹlẹ̀ ẹ lórí tọmọtọmọ ṣùgbọ́n tó bá ti jẹ́ pé irọ́ ló pa pé ìlara ló ń ṣe ẹ́ gbogbo ègún yìí tí Ọlọ́run gbó fún ẹ gbogbo ẹ ló máa ṣẹlẹ̀ ẹ lórí tọmọtọmọ tó máa lẹ̀ mú ẹ tó máa bá ẹ títí dọjọ́ alẹ́ ẹ bẹ́ẹ̀ ni yóò rí àṣẹ ọ̀run gùn kò yí padà lórúkọ ti bàbá àti ní ti ọmọ àti ní ti Ọlọ́run ẹ̀mí mímọ́ àmì lórúkọ Jésù. èmi náà tó ọjọ́ ìní ìmọ̀ wá fúnra ara ẹ ló pe gbogbo ilé ìsòrí rẹ kò ń ṣe anybody. I swear to God, I am not surprised that you are going to cross the line. And
ìbẹ̀rẹ̀ ogun lèèyàn máa mọ̀ èèyàn kì í mọ̀ pé ó dáná ogun ó mọ àwọn tó ń ju ẹ̀ lọ ó mọ báwọn èèyàn ti tó especially in the public ó fúnra rẹ̀ ló pe gbogbo eléyìí sórí rẹ̀ ó dẹ̀ ṣe àánú àwọn ọmọ ẹ̀ ló ṣe mí ìwọ ló dáná ogun fúnra rẹ̀ ò kò ń ṣe anybody ó fúnra rẹ̀ ló pe gbogbo eléyìí sórí rẹ̀. tó bá rí bẹ́ẹ̀ ó dàbí pé àwọn kan tó ń tiẹ̀ wọ́n dẹ̀ ti tiẹ̀ sórí búlóòdì Tọ́lálé ọmọ Ilésanmí Comfort Ilésanmí wọ́n ti tiẹ̀ sórí búlóòdì mọ́sàwọ́lá àlùbáríkà ló lọrin gbogbo tí ń jẹ́ àlùbáríkà tó wà lára wọ Tọ́lálé Ilésanmí àti gbogbo ọmọ tó bí ló bá jó níná látòní lọ. Bàrà àtúmínà ńlá ìwà rọ̀sùlì yìí ìlànà yìí náà àdá àtúmínà nínú ṣìríkì. Ẹ lo owó ní kókó tó bá fẹ́ ẹ̀kú mi kéwú tó máa ń ké sí òkú lára bá mi ké sí ara Tọ́lálé Ilésanmí. Kéwú tẹ máa ń kí tí òkú lára bá mi ké kéwú òkú sí lára. Bá mi ké sórí àwọn ọmọ ẹ̀ náà kó ké sórí àwọn ọmọ ẹ̀. Kéwú tó máa ń ké fòkù tàbátí àdá bá mi ké fún. Tàbátí àdá yẹn lẹ́ni ká sà fún lánàá. Ṣùgbọ́n ìpinnu Kùránì gẹ́gẹ́ la fẹ́ sà fún. Ọ̀yà gọ̀. Ayé yìí lágbára dín ní pé ọjọ́ òfin ti fún ẹ̀ báyìí. Ọlá fi sà fún. Tọ́lálé Ilésanmí gbogbo àwọn tán ti ń tiẹ̀ jẹ lórí ikú lónìí. Bàrà àtúmínà láì wà rọ́sùlì ìlàlẹ́sìnà àtúmínà lè mọ́ ṣìríkín. فاسئوا في الأرض أربعة أشهر واعلموا وأنكم غير معجز الله وأن الله مخزي الكافرين وأحسن من الله ورسوله إلى الناس يوم الحج على كبار أن الله بريء من المشركين ورسوله فإن تبتم فهو خير لكم وإن توليتم فاعلموا أنكم غير معجز الله وبشر الذين كفروا بعذاب أليم إلى الذين أنتم من المشركين ثم لم يأخذكم شيئا máa bá mi forúkọ ẹ̀ jó mọ́ láàrin kan lè kíké wúlò mọ́ bí. فلم يطهر عليكم أدفا من فاتهم وإليه أدعون إلى منتدئين الله يحب القاتنا فإذا صلى أشهر لقرون فاقتلوا المشركين حيث وجدتموهم وأوصوهم وأنصروهم وجئود الله كل مرصد وإن تقوا وأقاموا الصلاة وآتوا الزكاة فأهل سبيل الله دين الله غفور رحيم وإن عاد من المشركين في Tọ́lálé Ilésanmí استجارك فأجركم حتى يشهد كلام الله ثم أبلغهم ما منهم ذلك بأنهم قوم لا يعلمون كيف Tọ́lálé Ilésanmí يكون للمشركين أدعو عند الله وعند رسوله إلى الذين أنتم عند المسجد الحرام فما استقاموا لكم فاستقيموا الله إن الله يحب المتقين كيف Tọ́lálé Ilésanmí وإن يظهروا عليكم لا يرقبوا فيكم إلا وذلة يريدونكم بأفواههم وتأبى قلوبهم وأكثرهم فاسقون استروا بآيات الله زمانا قليلا فصدوا عن سبيله إنهم ساء ما كانوا يعملون لا يرقبون في مؤمن إلا ولا سئمة أولئك هم المهتدون فإن تابوا وأقاموا الصلاة وآتوا الزكاة فإخوانكم في الدين ونفصل الآيات لقوم يعلمون وإن نكثوا أيمانهم من بعد أهلهم وطعنوا في دينكم فقاتلوا أئمة الكفر إنه لا أيمان الله لعلهم
يتاهم ألا تقاتلوا قوما كسوا أيمانهم وهم بإكراج الرسول وهم بدأوكم أول مرة أن تخشونهم فالله أحق تخشوهم إن كنتم مؤمنين. آمين آمين. قاتلوهم يحسبكم الله بأيديكم ويكسيهم وينصركم عليهم ويسفي صدور قوم مؤمنين ويذهب غيظ قلوبهم ويتوب الله على من يشاء والله عليم حكيم. أم حسبتم أن تتركوا ولم يعلم الله الذين جاهدوا منكم ولم يتئسوا من دون الله ولا رسوله ولا المؤمنين وليتجاوز حجتهم والله خبير بما تعملون. ما كان طولا إلى سميما كان للمشركين أن يمروا المسجد الله شاهدين على أنفسهم بالكفر أولئك حبطت أعمالهم وفي النار هم خالدون. ìtìjẹ́ iná ọlọ́run kò ní sàn lórí ẹ̀. إنما يأمر مسجد الله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلى الله فعسى أولئك أن يكونوا من المهتدين. أجعلتم سقاية الحج وإمارة المسجد الحرام كما آمن بالله واليوم الآخر وجاهد في سبيل الله لا يستحون عند الله والله لا يهدي القوم الظالمين. الذين آمنوا وأجروا وجاهدوا في سبيل الله في أموالهم وأنفسهم أصابوا درجات عند الله وأولئك هم الفائزون. صدق الله العظيم. Tọ́lání ọlọ́run mọ́sà wọlá ìbínú ọlọ́run tó sọ̀kalẹ̀ nínú súrà yìí mọ́sà wọlá orí sọ́kọ̀ kan láti 2023 tí ó ṣẹ́ tí ó rò ẹ́ tó kọ́ra tí ò ronú bírí sí ẹ tó ti gbórúkọ wọn jáde ó gbókọ wọn ọkọ jáde ó gbókọ ọmọ jáde ó gbókọ ìyàwó jáde láwọn tí ó mọ̀ ẹ́ rí. àwọn míì tó wà tó lè pé ní o ti jẹ́ lára ogún wọn ó sì wọn ronú gbogbo aburú tó wà nínú Quran gbogbo ègún tó wà nínú Quran látòní lọ asọ́lé ẹ lórí tọ́lá ilé ọmọ ilé sanmi àwa sọ́lé ẹ lórí lásán asọ́lé ẹ lórí àti gbogbo ìdílé ẹ àìjílé ìṣe a sì fi gbìjẹyàn a fi ṣépè fún ẹni gbogbo tá a sẹ́lé ẹ tí ọkọ̀ kọ̀ọ̀kan sẹ́lé ẹ látòní lọ mọ́sàdé kó mọ mú ẹ kó mọ mú ọmọ ẹ wọ́n sọ wọlé àwọn ẹni ọlọ́run wọlá àlùbáríkà ló lọrin tí mo wà lónìí tí mo fi ń rọ̀jẹ̀ pé náà lé lórí tọ́lálé ọmọlé sanmi gbogbo ọjọ́ tí ó bá máa rí dùnú láyé bó bá kù sẹ́jú kan tí dùnú wọlé tó ẹ̀ ọlọ́run bá wa sọ di ìbànújẹ́ fún ẹ òfò ọmọ òfò ogun ọlọ́run bá wa ṣe kó wárí ẹ ọ̀làfi jíde ha abúlómi mansed wàhámúrọ̀ àtò amálàtọ̀ làhàtò سيصلان رؤسات الحق ما حجنا عنهم لبما كسب تبت يدها بالعدل وتب. ọlọ́run mọ́sàdé kó rí bẹ́ẹ̀ fún ẹ àwa fi àlùbáríkà bíi àwa fi bẹ́ẹ̀ lọ́n fún olórí ẹbí àti gbogbo àwọn ènìyàn tá ń jẹ́ olórí ẹbí platform lápapọ̀ àlùbáríkà ọjọ́ òní ọlọ́run ò mọ́sàdé kó máa bá ẹnì kọ̀ọ̀kan wa gbogbo ẹni tó bá wá ní pé ní òun fẹ́ dóńdó ọ̀tá fún wa ọba tó ṣẹ́gun ọ̀tá fún ànábì wa Muhammad ọlọ́run wọn sábà wa ṣẹ́gun wọn ọlọ́run wa bá wa pa wọ́n rẹ́ ni bá wa rẹ́ wọn mọ́lẹ̀ ọlá ìyànnábì wa Muhammad ọlá Qur'an kẹrẹ ọlá alam nashra laka sadrak wa wada'na haka wisrak allati anqala sarak wa rafa'na laka sikrak fa innama ali usri yusra innama ali usri yusra fa iza farakta farsab وإلى ربك فرجع سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين صلوا على النبي الكريم. mo fẹ́ sọ̀rọ̀ lẹ́ǹkan kó tó di pé owó ni kókó bẹ̀rẹ̀ mo kàn fẹ́
fi àṣẹ sí gbogbo nǹkan tí àǹtí Debbie àti owó ní kókó sọ true ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Tọ́lání Kọ́ńfí kàn sọ reason tó fi wà justified. Ẹ bá ọ̀rọ̀ onílé ẹ má pè ní Kọ́ńfí. Kọ́ńfí yẹn ni comfort ni kẹ́ máa pè. Ẹ má pè Kọ́ńfí. Ó yẹ yín. Comfort Tọ́lání Ilésànmí. Tọ́lání Ilésànmí. Kàn sọ reason tí ó fi wà justified nǹkan tó ṣe lánàá by bringing that innocent woman's picture behind you láti wá drag wọn. Lórí ọ̀rọ̀ J4M tá à ń jà fún, ṣé o rí ọwọ́ ìyá yẹn ní anywhere wípé ó obstruct justice ni? Ṣé o rí ìyá yẹn ní any show tó ti jáde tán open mic tán ṣépè fún kankan nínú ẹ̀yin tẹ́ ń ṣe host ni? So kí ni reason, kí ni motive behind that thing you did yesterday tó wá fi wò wípé gbogbo èpè táwọn èèyàn bá gbé ẹṣẹ́ lẹ́ni tí òfin ní ṣe mọ́ ẹ lára pẹ̀lú nǹkan tó ṣe fún ìyá yẹn? Ládùúgbò gbogbo àwọn tí ìyá yẹn ń wá síta tó ń múnú wọn dùn tí wọ́n múnú à ń pò ọ̀rọ̀ ilówó ó dẹ̀ ńlá ronú kí ló dé táyé ẹ bàjẹ́ ayé ẹ kọ́ bàjẹ́ kanlẹ̀ lágbára Ọlọ́run àtẹnìkíní àtẹnìkejì àtàwọn tó sọ tiwọn síta àtàwọn tí ò sọ tiwọn síta gbogbo èpè tó ṣẹ́ fún ẹ kò sí kankan tó máa yẹ lórí ẹnu ẹ. Àdàbí tí woman yìí tó bá ṣẹ̀ nìkan ló kù. Why? Ṣé crime ni wípé káríru woman yìí tó máa jáde láti wá support wípé wọ́n ń wá justice àwọn dẹ̀ dìde sí i? Consolism tó fi deserve nǹkan tó ṣe lánàá yẹn ṣé àwọn olórí ẹbí ni? Àbáwọn lèmi àti ẹ ọtí pẹ́ tó ti ń bú èmi náà dẹ̀ ń bú tèmi padà. Àbáwọn ni Babariano, àbáwọn Larifa. Lágbára Ọlọ́run Kọ́ńfí, mò ń fi gbogbo tinútinú mi gba àdúrà bó ṣe rí nínú mi. Gbogbo èpè, gbogbo ègún tó wà àti tinú Báíbù yẹn, àti tinú Quran, àti tàwọn baba ńlá baba wa tá a bá láyé kọ́ ṣẹ́ fún ẹ lẹ́nìí. Kò sí kankan tó máa yẹ lórí ẹ̀bẹ̀ gbogbo ẹ̀ máa mú ẹni. Lágbára Ọlọ́run. And I will be happy, sir. Sister Debbie àti owó ní kókó tẹ bá lè jọ kẹ ṣe prayer yìí openly àwọn ègún yìí openly fún 7 days. Nínú ọjọ́ méjèèje yẹn kò sí kankan tí òun ṣe ọjọ́ kan lọ́jọ́ ọba wáyé ẹ̀ ń bẹ̀ ọjọ́ kan náà dẹ̀ ló máa jáde láyé nínú ẹ̀ nínú gbogbo 7 days yẹn. Kò sí ni bó yẹ mẹ́fà ẹyọ kan ò ní rí yẹ. Lágbára Ọlọ́run gbogbo ègún yìí ó máa jẹ́ tiẹ̀ torí àmọ́ nǹkan tí woman yìí ṣe fún ẹ. Kí ló ṣe fún ẹ? Ṣó tọmọ bàbá Mohbad ni àbó tọmọ Wùnmí? Àbí ta ló tọmọ? Ò ní mélèé jẹ o. Ó padà gungire kọjá ewé. Ó gungire kọjá ewé gan. Ogun. Mo pity ẹ o. I mute, sir. All right. Hello. Yeah. Ẹgbẹ́ mi kúrò speaker ìjọ. All right. Ní gbogbo yẹn wọ́n ń ṣe gbogbo yẹn ní Mọdákẹ́kẹ́ wọ́n ń ṣe yẹn mo máa gbé babaláwo wá sọ̀ online gan. Ìyá ẹ̀ wọ́n máa ṣe online dáadáa wọ́n máa ṣe online wọ́n á dẹ̀ tún ṣàwọn kan. Yẹ kí kán wá bá wa pàjá wọ́n máa pàjá fún wa wọ́n á pàjá. All right, yeah. Ilé ìgangan náà ń pè ní fracas. Màá bẹ ṣe fracas. Ṣebí fracas ló fẹ́ ṣe? Màá bẹ ṣe fracas. Ọjọ́ méje ni màá fi ṣe ṣògùn ẹ̀. Ṣebí wọ́n ná wá 30 minutes wọ́n lò pẹ̀lú màá gbé onígunukó wá, màá gbé eléégún wá, màá gbé aláwo wá. Tọ́mọ wá gbé ẹ ṣépè tọmọtọmọ lọ́nà ẹ̀. Èmi mo sọ bẹ́ẹ̀. Màá tan life chat báyìí babaláwo máa wá, onífá máa wá, àwọn wọ́n máa bọ èṣù lé lórí. Gbogbo àwọn necessary thing nínú ìṣẹ̀dálẹ̀ àbí nínú ìbílẹ̀ inú ìṣẹ̀ṣe thank you very much nínú ìṣẹ̀ṣe màá bẹ tọ́ọ̀ṣì gbogbo ẹ̀ ilé ìgangan náà ń pè ní fracas màá gbá láwo wá màá gbá àwọn onígunukó wá màá gbá àwọn èṣù wá àwọn eléṣù gbogbo Abẹ́òkúta màá wọ́ wọn wá sí ọ̀la ẹ̀ wọ́n wá gbé ẹṣẹ́ pè tọmọtọmọ wọ́n á pajá fún ẹ tọmọtọmọ ilé ìgangan náà ń pè ní original fracas màá sọ fún ẹ pé bàbá ẹ ni mo jẹ́ nínú fracas bàbá ẹ ni mo jẹ́ nínú fracas lórí generally gan hello
Hello, sir. Sir, ẹ jẹ́ kí wọ́n ṣí ìwé 2 Timothy chapter 4 verse 14. Ní ìsìn kí akíntẹ́bì kí wọ́n ṣí ní ìsìn àṣẹ ti gùn. 2 Timothy. Wọ́n fi orúkọ comfort sí. Wọ́n fi orúkọ comfort sí. Kán yọ Alexandra kúrò. Wọ́n fi comfort síbẹ̀. 2 Timothy chapter 4 verse 14. All right. Ẹ ṣé gan. 2 Timothy. Deborah. Chapter 4 verse 14. Mo wà ń bí. 2 Timothy 4:14. Kí ló sọ? Mo fẹ́ ṣe náà lẹ́yìn. Gbogbo yẹn forí kéèkì. Gbogbo àwọn tí wọ́n láìpẹ́ kọ́ máa ṣe pé. Gbogbo wọn bá ṣe wá ń sọ̀rọ̀. Nítorí kò ti forí jáde àpò. Finally, ó ti forí já o. Olórí kò dẹ̀ ní bọ́m̀bẹ̀. gbogbo ẹ̀dá. Wọ́n sọ fún ẹ títí tí o gbọ́. Ṣebí wàá ti ẹ̀gbọ́ caution bó ṣe ń pè é padà sẹ́yìn láti jọ. Ẹ bá mi wá orúkọ ọmọ ẹ̀ náà, àwọn orúkọ ọmọ ẹ̀, mo ní ìdá àwọn orúkọ ọmọ ẹ̀, ẹni bá mọ orúkọ àwọn ọmọ ẹ̀, ìtẹ́ bá mọ̀ ní orúkọ àwọn ọmọ ẹ̀, orúkọ ọ̀yá ẹ̀, orúkọ àwọn ọmọ ẹ̀, orúkọ ọ̀yá ẹ̀, mo ní ìdí ẹ̀, ìtẹ́bi fi jù ẹ lọ, ìwọ náà lè máa sa nǹkan tó bá sà o, káwọ ọwọ́ ẹni tó máa kọ́kọ́ kanra wọn. Ìwọ náà lè máa sa nǹkan tó bá fẹ́ sà, mo fún ẹ láyé o free. Bẹ́ẹ̀ nǹkan tẹ́mi máa ṣe fún ẹ, nǹkan tí ò ṣẹlẹ̀ rí, máa ṣe fún ẹ mi báyìí. Tó ti ṣẹlẹ̀ rí lórí Facebook. Kò tí ì ṣẹlẹ̀. Let's go. Comfort ilé sanmi Comfort Tọ́lá ní ilé sanmi ó ṣe wá níbi púpọ̀. Comfort Tọ́lá ní ilé sanmi ó ṣe Mọ́mì Adéwùmí Adéṣídà ní ibi púpọ̀. Olúwa yóò san fún ọ gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀. Àmín. Àṣẹ gùn wọn láṣẹ ti gùn bẹ́ẹ̀ àṣẹ dẹ̀ ti gùn àṣẹ ti gùn gbogbo ẹlẹ́dàá tó ti jẹ lábẹ́ Mọ́mì Adéwùmí Adéṣídà wọ́n máa dìde wọ́n dẹ̀ máa kọjú ìjà sí ìránṣẹ́ náà wọ́n máa dìde wọ́n máa kọjú ìjà sí ẹ gbogbo ẹlẹ́dàá tó ti jẹ lábẹ́ Adéwùmí Adéṣídà wọ́n á dìde ìjà wọ́n á dìde ogun tiẹ̀ kan fi wọ́n á dìde ìjà wọ́n á dìde ogun tiẹ̀ àdàbí tó bá pẹ́ àjẹ lábẹ́ wọn rí nìkan ló kù ṣùgbọ́n tá a bá ti jẹ lábẹ́ wọn tá a ti jẹ nínú owó wọn gbogbo ẹlẹ́dàá wa pátápátá wọ́n á dìde ìjà wọ́n á kọjú ìjà sí ẹ. O ti gbọ́ nǹkan tó lórí ẹbí sọ fún ẹ Comfort o lè má sá tiẹ̀ o lè má sá tiẹ̀ o èmi fúnra mi tí mo sọ̀rọ̀ yìí náà aláàánú ni Mọ́mì Adéwùmí jẹ́ sí mi ìrẹ̀lẹ̀ lájú mi lẹ̀ èmi kan máa ń lọ Ìjẹ̀bú fún ẹ o ò ní ṣoríire ẹ ló kó tó lọ Jẹ̀bú mo mọ̀nà lọ́tà wà bá mi lọ sọ́tà wà lọ bá mi báyọ̀ wà máa rán ẹ lọ ní Ọ̀tà wà á sọ ẹni tó máa lọ bá ń bẹ̀ wà bá mi lọ bẹ̀. ẹ sàmà lọ bẹ̀ mo tún mẹ́nu Ọ̀tà náà dáadáa Ọ̀tà ìlú àwọn àjẹ́ ìlú àwọn àgbàlagbà àwọn ò ní ṣoríire. ẹ kọ orúkọ ẹ sílẹ̀ kẹ kọ orúkọ àwọn ọmọ ẹ àtòkọ ọ̀dá ẹ̀ nǹkan tó nídìí mo dá kẹ́kẹ́ nìyẹn orúkọ ọmọ ẹ mo need tẹ bá mọ orúkọ ọmọ ẹ ní bá mọ kó send ẹ sí mi. You don't have to come online. Just send me my email. Ẹ jẹ́ kí n tún ka Samuel 9 fún. All right. Má ṣe pa ẹnu rẹ mọ́ Ọjọ́ méje Ọlọ́run. máa fi ṣe gbogbo eléyìí o, ọjọ́ méje. Má ṣe pa ẹnu rẹ mọ́ Ọlọ́run ẹ̀yìn wa. Nítorí tí ẹnu Comfort Tọ́lá ní ilé sanmi ìyà sílẹ̀ sí wa. Ó sì fi ahọ́n èké sọ̀rọ̀ sí Mọ́mì Adéwùmí Adéṣídà ó fi ọ̀rọ̀ ìríra yí wọn káàkiri ó sì ń bá wọn jà lé àìnídìí nípò ìfẹ́ Mọ́mì Adéwùmí Adéṣídà Tọ́lá ní í ṣe ọ̀tá wọn ṣùgbọ́n Mọ́mì Adéwùmí ń gba àdúrà Tọ́lá ní sì fi ibi san ire fún Mọ́mì Adéwùmí Adéṣídà dípò ìfẹ́ wọn yan ènìyàn búburú ti Tọ́lá ní ilé sanmi jẹ́ kí olùfisùn kí ó dúró ní ọwọ́ ọ̀tún rẹ̀ nígbà tí a ó ṣe ìdájọ́ Tọ́lá ní Comfort ilé sanmi kí a dá a lẹ́bi kí àdúrà rẹ̀ kí ó di ẹ̀ṣẹ̀ kí ọjọ́ rẹ̀ kí ó kúrú kí ẹlòmíràn kí ó rọ́pò iṣẹ́ rẹ̀ kí àwọn ọmọ rẹ̀ kí ó di aláìní baba kí ọkọ rẹ̀ kí ó di opó jẹ́ kí àwọn ọmọ rẹ̀ kí ó di alárìnkiri tí ń ṣagbe. Àwọn ọmọ ẹ ti di aláìní baba already. Àwọn ọmọ ẹ ti di aláìní baba already. Kí wọn kí ó máa tọrọ oúnjẹ jìnnà sí ibi ahoro wọn jẹ́ kí Tọ́lá ní ilé sanmi Comfort jẹ́ kí alọ́nilọ́gbà kí ó mú ohun gbogbo tí ó ní kí àlejò kí ó kó èrè iṣẹ́ rẹ̀ lọ kí ẹnikẹ́ni kí ó máa wá láti ṣàánú fún
sì ṣe jẹ́ kí ẹnikẹ́ni kí ó sí láti ṣe ojú rere fún àwọn ọmọ rẹ̀ aláìní baba kí ake àti ọmọdé ọmọ rẹ̀ kúrò àti ní ìran tí ń bọ̀ kí orúkọ wọn kí ó parẹ́ kí a máa rántí ẹ̀ṣẹ̀ àwọn bàbá rẹ̀ lọ́dọ̀ Olúwa kí a máa rántí ẹ̀ṣẹ̀ ìyá wọn lọ́dọ̀ Olúwa má sì jẹ́ kí a nu ẹ̀ṣẹ̀ ìyá rẹ̀ nù jẹ́ kí wọn kí ó wà níwájú Olúwa nígbà gbogbo kí ó lè ké ìrántí wọn kúrò lórí ilẹ̀ nítorí tí Tọ́lá ní ilé sanmi comfort kò rántí láti ṣàánú ṣùgbọ́n ó ṣe inúnibíni sí obìnrin ẹni tí ń ṣe àánú òní dípò ìfẹ́ tálákà ó ti ń ṣe àánú òní kí ó lè pa oníròbìnrin jẹ́ ọkàn bí ó ti fẹ́ ègún bí Tọ́lá ní ilé sanmi ti fẹ́ ègún bẹ́ẹ̀ ni kí ó dé sí i bí inú rẹ̀ kò ti dùn sí ire bẹ́ẹ̀ ni kí ó jìnnà sí i bí ó ti fi ègún wọ ara rẹ̀ lé aṣọ bí ẹ̀wù rẹ̀ bẹ́ẹ̀ ni kí ó wá sí inú rẹ̀ bí omi àti bí òróró sínú egungun rẹ̀ jẹ́ kí ó rí fún un bí aṣọ tí ó bò ó lára àti fún àmùrè tí ó fi gbàjá nígbà gbogbo èyí lè rè Tọ́lá ní ilé sanmi láti ọwọ́ Olúwa wá àti ti àwọn tí ń sọ̀rọ̀ ibi sí ọkàn wa lórí pláfọ́ọ̀mù yìí ṣùgbọ́n ìwọ ṣe fún wa Ọlọ́run Olúwa wa nítorí orúkọ rẹ nítorí tí àánú rẹ dúró ìwọ gbà wá nítorí tálákà àti olùpọ́njú ni àwa àyà wa sì gbọgbẹ́ nínú wa àwa ń kọjá lọ bí òjìji tí a ń fà sẹ́yìn àwa ń sì sókè tì sódò bí eṣú eku wa di àìlera nítorí ìgbàwọ̀ ẹran ara wa sì gbẹ nítorí àìlọ́ra ẹ̀mí wa di eégàn fún Tọ́lání pẹ̀lú nígbà tí wọ́n wò wá wọ́n mi orí wọn ràn wá lọ́wọ́ Olúwa Ọlọ́run wa gbà wá gẹ́gẹ́ bí àánú rẹ̀ kí Tọ́lání kí ó lè mọ̀ pé ọwọ́ rẹ̀ lè èyí nígbà tí ó bá ń rí ọwọ́ rẹ̀ tó wúwo sí lára pé ìwọ Olúwa ni ó ṣe é wọn ò máa gégùn ṣùgbọ́n ìwọ máa súre nígbà tí wọ́n bá dìde kí ojú kí ó tì wọ́n ṣùgbọ́n ìránṣẹ́ rẹ̀ yóò yọ̀ jẹ́ kí a fi ìtìjú wọ àwọn ọ̀tá wa lé aṣọ jẹ́ kí a fi ìtìjú wọ Tọ́lání lé aṣọ kí ó sì fi ìdàrúdàpọ̀ wọ́n bo ara bí ẹni pé ẹ̀wù àwa ó máa fi ẹnu wa yin Olúwa gidigidi nítòótọ́ àwa ó máa yìn ín láàrin ọ̀pọ̀ ènìyàn nítorí tí yóò dúró lé ọwọ́ ọ̀tún wa láti gbà wá lọ́wọ́ Tọ́lání tí ó ń da ọkàn wa lẹ́bi àmín àmín àmín. ẹ káàsán ok ẹ bá mi sọ fún Tọ́lání Kúnfí pé láti ọjọ́ ẹ ti ń drag òyàn mi ò sọ̀rọ̀ sí yí mi ò mọ̀ yí àmọ́ èyí tó fẹ́ ṣe eléyìí mo ti ṣètò láti fi máa ń fi Zàngótọ̀ fún wọn láti Kòtónú máa ń fi Zàngótọ̀ máa fi wọ́n rí pé gíṣù gbogbo ọ̀nà náà ń ta sí eléyìí tó kẹsẹ̀ bọ̀ yìí wàláì máa fi Zàngótọ̀ wọn mo fún lẹ́jọ́ mẹ́ta péré èmi fífà wọ̀ mo sọ fún pé mo fún lẹ́jọ́ mẹ́ta péré wọ́n máa regret èyí tó fẹ́ ṣe yìí. Thank you. All right. Thank you very much. Hello. Gbénga ilé sanmi Ọlọ́run ò ṣe o. Gbénga. Ilé sanmi. àwọn orúkọ àwọn tó kù ṣé pé wèrè lọkùnrin ṣé pé lọkùnrin wèrè wà lọ́dún náà bí ẹ̀ wọ́n gbóná òdì mọ́ ẹ lọ́wọ́ èmi àti ẹ̀ lájọ́ fẹsẹ̀ kan ó mọ̀ pa fracas máa ṣe fracas fún ẹ fracas là ń ṣe lọ́wọ́ tá a wà yìí o a ṣe justice o kò ní dáa fún justice kò ní dáa fún bàbá Mohbad máa ṣọ́kú mọ́ ta ẹ̀ lójú ó máa ṣọ́kú mọ́ ìyá ẹ̀ lójú mọ́ bàbá ẹ̀ lójú máwọn ọmọ ẹ̀ lójú ni àyítájọ́ wọ̀ yìí lóòótọ́ mo máa gbé ẹ débẹ̀ ìyá fáńbọ̀ kí ìyá fáńbọ̀ ìyá fáńbọ̀. gbogbo ẹnikẹ́ni tó bá mọ òòṣà mi gbogbo òòṣà tí mo mọ̀ ní máa fi fọ́tò ẹ̀ lédi ẹ̀. máa ná owó ẹ̀ mo rẹ́dì láti ná owó ẹ̀ máa ná owó ẹ̀. gbogbo ẹnikẹ́ni tó bá mọ òòṣà Sàngétọ̀ kan náà sọ yẹn anybody woman yìí ní sáfà bá mi àrèjì Sàngétọ̀ bá mi àrèjì Gbénga
Gbénga Ilésànmí, Gbénga Ilésànmí, Tọ́lání Ilésànmí, ẹni bá mọ òòṣà kó kọ́ńtàtì mi, ẹni bá mọ irúnmọlẹ̀ kó kọ́ńtàtì mi, ẹni mo fẹ́ kò bá jẹ́ 300 people, màá ná owó ẹ̀ débẹ̀. Èmi. Ìfún yín kọ́ńtàtì ẹni tẹ́mi mọ̀, Ọbàtálá wà ńlẹ̀. Nǹkan máa bọ̀ nǹkan tó bá fẹ́ gbà kan sọ lọ bá wọn sọ̀rọ̀. Òsínwèrè ẹ̀gbọ́n mi. Kọ́ wá bá wa bọ nǹkan lọ́n láì, wọ́n máa bá wa pajá live and direct ni máa ṣe gbogbo everything online. Everything gbàgbàgbà báyìí máa ṣe. Àwọn tí máa ṣe ń kọ́ náà máa ṣe yẹn lọ. Ìwọ kó ní fojú sunkún àwọn ọmọ ẹ̀ jẹ́ ká bẹ̀ tiẹ̀. Fracas lélẹ̀. This is what they call fracas. This is what they call fracas. You start it first. Ó bẹ̀rẹ̀ ìwọ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ̀mí ò dẹ̀ gbé wà látàlá wàá fojú sunkún àwọn ọmọ ẹ̀ jẹ́ ká bẹ̀ tiẹ̀. Àfi tí màá ṣọmọ Mọdákẹ́kẹ́ ló kù. Àfi tí màá wá láti Mọdákẹ́kẹ́ tí dọ́jọ́ máa lè ní mí Mọdákẹ́kẹ́ nìkan ló kù ni ò ní jẹ́. Gbogbo nǹkan ni máa fi bá ẹja. Ó lọ bèrè lọ́wọ́ Yes Starboard. Yes Starboard ó ba ayé ẹ̀ bàjẹ́ ayé àwọn ọmọ ẹ̀gbọ́n bàjẹ́ kó jẹrẹ ọmọ. Mo lè bílẹ̀ ẹ̀fọ́ ibi tó nǹkan ti sọ pé òun bá ayé àwọn ọmọ òun jẹ́. Ìwọ bọ́ máa bá ayé àwọn ọmọ ẹ̀ jẹ́ ni. Olórí ẹbí 1 minute ẹjọ́ 1 minute ó yá grandma. Hello. Ẹni tó ń ṣépè ó ń ṣépè fárọmọdọ́mọ àrọmọdọ́mọ ẹ̀. Àrọmọdọ́mọ ẹ̀ máa ṣòṣì, wọ́n máa ṣe ìyà. Lágbára Ọlọ́run ẹlẹ́dàá gbogbo àwọn tó ń ṣàánú, ó máa bàjà tọmọtọmọ tẹbítẹbí taratara. Kò ní nísinmi, ìdààmú wàhálà ó máa dé bá. Lórúkọ Jésù Olúwa wa. Àmín. That's my grandma of 90 years old. Ọkọ̀ arúgbó méje. Bọ́dà láti, wọ́n máa fi irun funfun báyìí, ewu, wọ́n máa fi ṣépè fún un kan fi arúgbó méje la nídìí. Kó lóun ti ya wèrè léyàn, ìyá máa fi kún fún. A máa fi kún fún. Grandma mi náà sọ̀rọ̀ that's grandma of 90 years old ló sọ̀rọ̀ yẹn. Òsínwèrè à ń bà Wọ́n dẹ̀ jáde àtẹ́tẹ̀lé. Ìyá Fáìsẹ́ẹ̀dì request. Ìyáfá Ọ̀hún àmì mo gbà. máa rán yín tẹ́sí Oǹdó. Ìwà fún mi láyọ̀. Ìyá Fáìsẹ́ẹ̀dì request you. Ẹ kì í bọ́lẹ̀ fún Ìyáfá. Ọmọ ẹ̀ drop mi. Àwọn máa fi kún fún ẹni kó ló yá wèrè lé. Ó ti rí Abẹ́òkúta mò ń pè yìí o. Wọ́n á lọ sí Aké gan, wọ́n á lọ Aké. Jòsí máa kú. Á fẹ́ kú lọ́wọ́ wa. Wàá kó gbogbo wọn papọ̀. Á fẹ́ kú lọ́wọ́ wa. Orúkọ Jòsí gan lọ, orúkọ Jòsí gan máa wọná. Àbólórí burúkú ni Jòsí. Kò ní ká fún Tọ́lá ní kò ní ká fún Jòsí. Ta ló ń jẹ́ Jòsí? Àti wọ́n ní treasure ló ń pọ̀ ọmọ wèrè yìí, treasure pẹ̀lú faith. Báyọ̀ àwọn ọ̀sìn wẹ́wẹ́wẹ́ tó kó wọlé yẹn. Tó ń bá ṣe ẹran treasure pẹ̀lú faith. Bọ́dà láti ta ló wọ̀ tí? Kó hot ara ẹ̀ nì, àwa ló máa hot. Ó ṣe é tì, ó gbá mọ bí tára ẹ̀ kù sí. Kọ́ńfì ni. Hello, mo ń bọ̀. Hello. Ẹ jẹ́ tẹ́mi kúrò sí kábọ̀dà náà. Ara ẹ̀ ló wà tó àwa kọ́ àwa kẹ̀. Ó bìlò, ó kéré. Inú àwọn ọmọ olùkọ́ ń ṣe mí, àwọn ọmọ yẹn ń ṣe mí. Àwọn tó bẹ́ẹ̀ bá fẹ́ báyìí kọ́ sí ìwé ìgbàfẹ́. Ẹ má kànú ọmọ ẹ̀, sọ́kànú ọmọ ẹ̀, ẹni tó máa gbé ọmọ sábẹ́ báyìí. Tá máa ṣe Ẹ lọ wo ṣó tó ṣe náà. Ẹ lọ wọ ọmọ tó kò síwájú ẹ̀ báyìí, ó dẹ̀ ṣépè lórí ẹlẹ́dàá ọmọ Ó yẹn. ṣépè lórí ọmọ báyìí. Kí Ṣé òun kọ́ bí ti àwọn ọmọ tó bí? Láti máa fi ta ẹnu náà, láti máa ṣe é. Wọ́n máa fa ẹja lẹ́sìn. Ìyá oníyà, kí ni ìyá oníyà ṣe fún? Kí ló ṣe Ó fún? tún èrè bring it up. Ẹgbẹ́ kó máa ẹ má wọrí. Ṣé òun kọ́kọ́ bí ti àwọn ọmọ ẹ̀ àwọn ẹni tó ti bá yé àwọn ọmọ jẹ́? Ẹ gbogbo nǹkan tó ń ṣe lójú àwọn ẹ̀ṣẹ́ kan ló ń kọ́ wọn yẹn. Bẹ́ẹ̀. Ta ló ya wèrè léyàn? Wèrè ara ẹ̀ wọ́n á kà sí fún ẹ. Ìyá yẹn ò ṣe é kò lù ẹ́, kí ló dé? Tó bá ṣe kí àwọn òfin kọ́ bọ́ yá tó rìn àwọn ọkọ̀ bọ́ yá tó pé kọ́ tó bá là wá. Ìwọ́n sọ fún èèyàn kan wípé o kò nídìí pé òun wá fún láìsí ọmọ òní ni ajé gíga ní kó o máa gbọ́. Nígbà táwọn bá kú ẹlẹ́kọ̀ọ́, àwọn bá tún kú ẹlẹ́kọ̀ọ́ bíbà ṣé bó ló ya wèrè léyàn? Treasure kí treasure. Treasure pẹ̀lú faith náà porúkọ mẹ́. Àmọ́ bóyá nìyẹn bóyá correspond ní treasure and faith. Kí ló dé? A gbọ́ àwọn sábẹ́ a máa ṣépè ńláńláńlá. Then mo ní ìdí fọ́tò wọn, wọ́n ní ìdí ẹ̀mọ́, wọ́n ní ìdí fọ́tò àwọn ọmọ ẹ̀gbọ́n Mọdákẹ́kẹ́. Fọ́tò àwọn ọmọ ẹ̀gbọ́n Fọ́tò yẹn tí wọ́n bá lè gẹ̀ẹ́tì ẹ̀ mo ní ìdí ẹ̀ sà. Fọ́tò yẹn tí bá lè gẹ̀ẹ́tì ẹ̀ sà. Fọ́tò àwọn ọmọ yẹn, ẹ bá mi kó gbogbo fọ́tò yẹn. Ẹni bá rí gbogbo fọ́tò ẹ lọ Facebook ẹ̀. Ẹ lọ ẹ wọnú ẹ lọ. Ẹni bá dẹ̀ ní lọ́wọ́ ẹ bá mi send ẹ̀. Òtí gbogbo fọ́tò àwọn ọmọ ẹ̀ tí bá rí
bọ̀dá láti ẹ fún mi ní ìṣẹ́jú kan bọ̀dá láti. ló bá kàn tẹ́ báyìí. This is me, original mi gangan ni mò ń sọ̀rọ̀ yìí. Bí ìwà mi gangan ni. Ẹ̀kọ́ kì í kan ọmọ lómi. Kọ̀ọ̀kan kì í kan odò. Ọ̀rọ̀ tó kìtì bá ti bálẹ̀ sọ nílẹ̀ ń bọ́. Bẹ́ẹ̀ni. Òkúta igi kan tẹ́lẹ̀ bá fún afẹ́fẹ́. Àbátálágà má ti dáná òṣè òkè gbà. Kọfí ilé sọ mí. Àtiwọ́ àti ọmọ ẹ láti èní lọ. Rédèrèdè rádaràdá játijàti. Òní kó gbẹ̀yìn ayé yín. O tún rí dùnú mọ́ láti èní lọ. Ìbànújẹ́, ikú òjijì, ọ̀fọ̀, àṣedànù, àṣerí, àkóbá, aṣọ ẹ̀wọ̀n kó bẹ̀rẹ̀ sí máa jẹ́ tiẹ̀ látòní lọ. Bó o bá délé aláwo kò ní rìpọ́dà lórí ẹ. Bó o délé wòlíì kò ní rìpọ́dà lórí ẹ. Bó o délé àfáà kò ní rìpọ́dà lórí ẹ. Tipẹ́tipẹ́ báyìí ni èpè á mọ́ ẹ. O ò ní nísinmi, o ò ní níbàyà, wọ́nranwọ̀nran, rédèrèdè, òun ló máa jẹ́ tiẹ̀ lákàyé gbà. Kìrì bí o ti ṣe bẹ́ẹ̀. Mọ́mì, ẹ máa ṣe kankan fún mi lọ́dọ̀ yín náà mà. Iye tó bá máa ná mi kẹ́ ẹ sọ fún mi. Ẹ máa lọ bá mi bọ Ògún, kẹ́ bá mi pa ajá. Sí orí àwọn ọmọ ẹ̀ kẹ́ bá mi pa ajá. Sí orí kan kẹ́ bá mi pa ajá. Sórí àkọ́bí ẹ̀, sórí Gbénga, kó fojú sunkún Gbénga láìpẹ́ láì jìnà. Ẹ máa bá mi, ẹ bá ẹ sẹ́ǹdì ní DM. Nǹkan tó bá máa ná mi. Ó dà sà, mo ti gbọ́ sà. Kì í ṣojú kan ni mo dẹ̀ máa ṣe káàkiri ni. Máa ṣe káàkiri. Màá dé Mọdákẹ́, wọ́n ń ṣe ti Mọdákẹ́kẹ́ lọ́wọ́. Wọ́n á ṣe ti Jẹ̀bú, wọ́n á ṣe ti Ọ̀tà, wọ́n á ṣe t'Abẹ́òkúta. Wọ́n á ṣe t'Abẹ́òkúta. Ẹ lọ bá mi wá ajá ló Ògún ni máa fún ní èèwọ̀ jẹ. Gbogbo àwọn òòṣà ẹ bá mi fún ọ léèwọ̀ jẹ lórúkọ Tọ́lání Ilésanmí pẹ̀lú Gbénga Ilésanmí àti Faith Ilésanmí àti Treasure Ilésanmí. Ó fojú sunkún wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Bóyá máa jẹ́ nìyẹn, ó dẹ̀ ti ń jẹ́ bẹ́ẹ̀, ó máa rí bẹ́ẹ̀ lọ ni. Ó ti ya wèrè, ó mọ̀ mi ni lọ́ọ́ bèrè mi ní Facebook dáadáa. Ó dẹ̀ mọ̀ mi, ó kàn ń fi mí ṣeré ni. Online máa ti ṣe everything. I don't give a damn. Ẹni bá fẹ́ dúró kó dúró, ẹni tó bá fẹ́ lọ kó lọ. Níbi tá a bá dé, ẹni tó bá lè dúró kó dúró, ẹni tó bá fẹ́ lọ kó lọ. Nǹkan tẹ́ rí rí ẹ máa rí online. Ẹ̀gbọ́n mi, ẹ ti bínú tán. Ókè, ẹni tó bá fẹ́ gba oúnjẹ lẹ́nu tèmi wá lànú lẹ̀ kí n má bà. Ẹ̀rọ bá ní dánkù bá dínkù di. Èèyàn tó fẹ́ gbóúnjẹ lẹ́nu tèmi, èmi á wá ṣàánú ẹ̀. Màá wá ṣàánú ẹ̀ àbí? Èmi kọ́ kì í ṣe mi, ó da ayé àtúnwá. Àtúnwá gan mi ò ní ṣàánú irú èmi ní tọ́nà. Olórí ẹbí ìyàtọ̀ sọ̀rọ̀ pé wọ́n gbóúnjẹ gan. Ṣé lè lájú yín lẹ̀ kó lóore kú sípò ká ni? Nà èèyàn tó jẹ́ kó níye tó sọ fún bàbá yín, ó níye tó contribute tó jáde nú àkáǹtì màmá yẹn lọ sí ọ̀dọ̀ bàbá Mohbad lórí pláfọ́ọ̀mù yìí. Ó níye tó jáde lákàǹtì màmá yẹn lọ sínú àkáǹtì bàbá Mohbad. Bàbá Mohbad kan máa ṣọ́kù ní àtọ́rúkọ bàbá Mohbad Joseph Alọ́ba, gbogbo wọn ni máa tó pọ̀. Tó bá bí ẹ̀dá, tó bá yẹ pé wòlíì gidi ni ẹ jáde sí mi. Kọfí bàbá Mohbad Jósì, tó bá jẹ́ wòlíì gidi ni ẹ, ó yá jẹ́ ká jọ figagbága. Ó yá iṣẹ́ ti dé ọmọ aláṣẹ jẹ, òwò rẹ lọmọ aláṣẹ là. Tó bá lẹ́mi ó yá jẹ́ ká lọ. Tó bá jẹ́ pé tòótọ́ ni ẹ ná pè ẹ́ sínú ṣọ́ọ̀ṣì tó wà yẹn, jẹ́ tẹ̀lé mi ká lọ, tẹ̀mí ẹ bá gbé. Tó bá jẹ́ pé tòótọ́ ni wọn Ọlọ́run pè ẹ́ tòótọ́, let's go. Life ma ti ṣe everything. Wọ́n á ṣe t'Abẹ́òkúta, wọ́n á ṣe ti Jẹ̀bú. Onílé bá mi find out ti Ọ̀tà, ìwọ bá mi handle t'Ọ̀tà. Iye tó bá fẹ́ gbà lọ́tà kò jẹ́ àti t'Ọ̀tà àti Ìjẹ̀bú àti Ìdíròkò mẹ́tẹ̀ẹ̀ta ni màá dúró tán lórí ẹ̀sà. Mi ò sàsẹ́yìn rárá. Ẹ bá mi ṣọjú mẹ́tẹ̀ẹ̀ta yẹn, nǹkan tó bá fẹ́ gbà wọn ajá ni ajá kúrú, èkúrú àtajá, èmi gan ìbílẹ̀ lèmi gan fúnra mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èkúrú àtajá ní kẹ́ bá mi ń ṣe. Èèlò náà ń tajá, kẹ́ bá mi bí ajá
fògùn gbogbo nǹkan tí o ṣàríkẹ́ bá ń fún lè wọ̀ jẹ́ torí Tọ́lá ní ilé sanmi àti torí Gbẹ́ngà ilé sanmi àti Faith ilé sanmi àti Treasure ilé sanmi ẹ bá ń fún wọn lè wọ̀ jẹ́ nítorí Tọ́lá ní ilé sanmi. Ẹni bá fẹ́ sọ̀rọ̀ kò sọ̀rọ̀, ta ló fẹ́ sọ̀rọ̀? kò rí Wùmí rí Wùmí kò rí Wùmí Wùmí ti sí TikTok báyìí ó ti ń ṣe láìfò. Ìgbà tí kéèsì ti tán. Kò rí yẹn kó de yín mọ́ o. Àwọn gbẹ̀tù jáde fún jòsì kò rí yẹn kó de yín mọ́ o. Àwa yìí nìkan náà. Exactly ọmọ ó rí gbogbo àwọn èèyàn ń bẹ ò lè jáde fún wọn. Ó ní mo ṣe bèrè pé kí ni woman yìí ṣe tó fi deserve show tó rò pé òun ṣe lánàá yẹn. Kí ló ṣe? Ẹ̀gbọ́n yín tẹ́ fún mi láwọn orúkọ tẹ́ ẹ send àwọn orúkọ ẹ sí mi. Tẹ́ bá fẹ́ ṣe favour fún mi, mo ní ìdí fọ́tò àwọn ọmọ yẹn gangan. I don't give a fuck. I don't give a damn nǹkan tó bá máa ṣẹlẹ̀. Mi ò kíá. Mo ní ìdí fọ́tò àwọn ọmọ yẹn, wọ́n ní ìdí ẹ̀ báyìí. Fọ́tò àwọn ọmọ ẹ̀ wọ́n ní ìdí ẹ̀ báyìí. Ẹ tó mọ̀ ń jẹ́ ìwà jẹ pé àìmọ̀ kẹ́kọ̀ọ́ òun ló máa ń mú torí bomi gbóná. Òun ló máa ń kọ́ ilé nìkan fi. Ọmọ jọ bá mi tó bá mi wo ran tó bá ti bá rí ẹni fọ́tò àwọn ọmọ ẹ̀ bá mi ṣàwọn. Mo ẹni bá ní ìdí ẹ̀. Olórí burúkú ti blọọkù mi wéré. Ó ti blọọkù. My life. Màá lọ wo yẹn lọ wo Facebook ẹ̀. Ẹni bá fẹ́ Ṣé ìdásíkí ọ̀dà kan ṣe yẹ kan nìyẹn? Kò lè bọ́ èmi, kò lè blọ́ọ̀kì irú àwọn yìí. Ẹ lọ́ wá jáde. Tí ń lọ bẹ́ẹ̀ bó ti wà ní Ẹni tó bá ní kó sẹ́ǹdẹ̀ sí yóò tẹ́ má máa fẹnu sọ ní kìíní ẹ sẹ́ǹdẹ̀ fún wọn ṣápálì. Ẹ sẹ́ǹdẹ̀ fún wọn, wọ́n ní ìdẹ̀ ó are very urgent. rò pé mo bẹ ó dà pé òun ò rí ìbínú mi. Ẹ wá owó igbó. Your concern comment section, I have the children photo. Ẹ send ẹ̀ sọ lórí ẹbí ẹjọ́ nítorí ọlọ́ ẹ má ní ṣe fọ́tò send you. Ẹ má ṣe fọ́tò send you. Ẹ má yẹ kẹ́ni ẹlẹ́ni lọ forí gbogbo tí o ṣe. Ẹ kọ́ fún àwọn ọ̀dẹ̀rẹ̀ ṣe send o. Wo ó gbé fọ́tò bírì mi 6 hours ago. 6 hours ago kò ẹ̀yàn kan péré ló like no comment no share. Ó gbé fọ́tò lórí ó tẹ̀ gbé fọ́tò àmì. Ta ló máa sọ̀rọ̀ ẹ wèrè? Ta ló fẹ́ sọ̀rọ̀ ẹ wèrè? Igbolúgi. Fúnra rẹ̀ ló ń comment bẹ́ẹ̀ same thing shall happen to them. Ṣó ti rí òun fúnra rẹ̀ náà ló ń comment bẹ́ẹ̀ ló ń comment. Ẹ bá mọ̀tẹ̀ máa ẹ bá ya gbogbo fọ́tò mọ̀mí Adéhùn tó gbé sílẹ̀ báyìí. Ó ti ẹ̀ Lórí ìkíni. ṣẹ́kùrì. Ó ti fọ́tò mọ̀mí Adéhùn. Má dìbì tiẹ̀ o, ní dìbì tiẹ̀, má dìbì tiẹ̀ o. Má dìbì tiẹ̀ o. Àbáyé gan máa fara gbánú ẹ̀, àbó lórí burúkú ni Jòsí Alọ́ba. Kò sí fọ́tò ẹbí báyìí, kò sí fọ́tò àwọn ọmọ ẹbí. No, ẹ̀yin fún ayé bọ̀dá láti ẹ screenshot ẹ̀ kẹ́ ẹ save ẹ̀. Ẹ save ẹ̀, ẹ screenshot ẹ̀. So tó bá delete ẹ̀, so tẹ bá ti screenshot ẹ̀. Tó tẹ bá save ẹ̀ náà, orúkọ ẹ̀ kò lè gbé details ẹ̀ wá, bọ̀ kẹ́ screenshot ẹ̀. ìyàwó ẹ̀ lẹ́yìn. Ló bá tán. Ìwọ náà lè lọ gbèsè mi o, ẹni tọ́wọ́ ẹ̀ bá jura wọn lọ kájọ wo. Fọ́tò ẹ̀ ni. Who be this? Who be this? Ọmọ ẹni. Mo dá kẹ́kẹ́ straight. Onílé fọ́tò ẹ̀ ti gan ó kú fọ́tò ọkùnrin ọmọ ẹ̀ ọkùnrin. Ẹ bá mi send ẹ̀ sí WhatsApp sir. WhatsApp. Ẹ bá send ẹ̀ sí WhatsApp sir. Alright. Ọmọ ẹ̀ ọkùnrin ẹ bá ń wà. Ọmọ ọkùnrin mo ti ní méjì. Ó kẹyọ kan. Wàá fojú sunkún wọn ni. Bẹ́ẹ̀ni ní kì í ṣọmọ ẹ o. Èmi ìkà. Bẹ́ẹ̀ni ní kì í ṣọmọ ẹ. Lórí ní kì í ṣọmọ ẹ. But the first one yẹn ọmọ ẹ ni. The first one tó wà ti configure yà yẹn ọmọ ẹ ni. Eléyìí, mò ń bọ̀. Ṣé òun lélẹ̀? Ó dà kó òun lélẹ̀. Tọ́lá ní lélẹ̀. Ẹmọ tó wà lẹ́yìn ẹ̀ lẹ́ẹ̀kan. Ó ní píkṣọ̀ tẹ́lẹ̀ kọ́ṣọ́ tó wọ ọṣọ yìí. Eléyìí ọmọ ẹ̀ lélẹ̀. Ọmọ ẹ̀ lélẹ̀. Mò ń bọ̀. Ọmọ ẹ̀ náà lélẹ̀. Ọmọ ẹ̀ náà ló lélẹ̀. Ọmọ ẹ̀ lélẹ̀. Ọmọ ẹ̀ lélẹ̀.
kí ló ṣẹlẹ̀. olùkọ́ fẹ́ fi tẹ́ ọ́ ní ti bá sọ̀rọ̀ fún dáa. lísì ìṣó fún kínni. ẹ mọ̀ pé tíyàn bá wà láyé tó bá ṣe rádaràda ẹ mọ̀ pé ìbànújẹ́ tó tó gan ò sí tó pé kó kú so pé káwọn ọmọ yẹn kú yẹn mi ò support but rádaràda tí àwọn ṣèkú tí àwọn àti àwọn àtọ àti ìyá àti ọmọ tó ti forí gbà ayé wọn ò lè nítumọ̀ so ẹ nídìí láti máa sọ pé wọ́n fẹ́ pa wọ́n máa kú náà tí ìgbà tí ọba wà láyé táyé ò nítumọ̀ tó ṣe rẹ tó yẹ pé ìṣèlú kó ya ọmọ ìdùnnú tó yẹ pé ọmọ ìbànújẹ́ àwòsúnkún ni wọ́n jẹ́ so that one is enough because ègún tí ìyá wọn ti forí gbà kò sí ìgbà tí ò ní àfẹ́ tí wọn ayé wọn ò lè nítumọ̀ that's what I believe. ègún tó máa gélé lórí èpè tó máa ṣe lé lórí ló máa dìsà ẹ̀ ló kílẹ̀wí fọ́tò yẹ. nígbà tí wọ́n bá lọ gba ayé ọmọ lọ́mọ tí wọ́n gbọ́mọ lọ́mọ ṣe pé so definitely ọmọ tiẹ̀ náà àforígbègún yẹn so ayé ọmọ tiẹ̀ ò lè ní túmọ̀ ẹni tó bá dẹ̀ ṣiṣẹ́ ìpele pé máa ń wọ́tọ̀. ẹ ṣe mo ti rí ẹ ṣe. èmi bílí pé pẹ̀lú rádaràdà tí tọ́lá ní ìrora wọlé yẹn ayé ọmọ ò lè ní mímì màá máa ṣe pé ojú àwọn ọmọ ẹ̀ màá máa ṣe oríṣiríṣi ayé ọmọ yẹn ò lè ní mímì ègún sì wà táwọn ọmọ ẹ̀ náà dẹ̀ forí gbé ó ti di dandan ó máa ṣe mọ́ wọn lára so ayé ọmọ ẹ̀ ò lè ní túmọ̀. aláàbẹ̀ bíi kúkú parọ́ wọ́n mọ́mí Àjọkẹ́ tó sọ̀rọ̀ lánàá sí kọ́ mọ́ wà lọ́dọ̀ wọn tó ń parọ́ ọmọ ẹ̀ ń béèrè pé mọ́mí why you shouting àwọn ọmọ tẹ̀ máa jókòó sí ẹ lábẹ́ wọ́n máa dirí fọ́ọ̀mù wọ́n máa gbẹ́ àwọn ọmọ ṣépè ńláńláńláńlá ṣé o mọ̀ pé pé tó ń ṣe ẹ̀gbọ́n wà fẹ́ sí ọmọ tiẹ̀ gọ́gọ́gọ́ fún rẹ ọmọ tó bí fúnra rẹ tó wà lábẹ́ tó ń ṣe fún tó gbé àwọn ọmọ ṣépè lọ́dọ̀ nípa ọmọ tó bí gan ó máa pín inú ẹ̀ kò ní ṣe bí ákìní ọmọ tó yìí máa gbà lọ́wọ́ ẹ̀ wọ́n máa fẹ́ tó yẹ òpè lọ́mọ. ẹ̀yin ẹwọ́rọ́ ẹni tẹ́ ẹ sọ yẹn nísìnyí ẹni tó tírè ní ọmọ nìyẹn torí kí ẹ pariwo tó tírè. ọmọ ẹni pé why shout mọ́ lánàá wípé why shout why you are very angry today what happened ọmọ yẹn sọ lánàá báyìí. no lánàá ni pé tó wá jókòó sábẹ́ tó bá wọlé sábẹ́ tó tún ṣépè lánàá. ọmọ Àjọkẹ́ àdé yẹ́sì ọmọ yóò rí pé ìyá ìbínú báyẹn rí lánàá náà. unlike kọfí tó ti sọ di special number every day ẹrù pé àwọn ọmọ yẹn gan mọ̀ pé ìyá wọn ti ya wèrè ẹrù pé wọn mọ̀ kó ti ya wèrè àwọn náà mọ̀. ó lọ bèrè lọ́wọ́ ìyẹn sábọ́ọ̀dù ayé ìyẹn sábọ́ọ̀dù bàjẹ́ mọ́ àwọn ọmọ ẹ̀ ni àwọn ọmọ ẹ̀ bá yẹ jọ ń gbé Dublin wọn tó yọjú síta gbangba wọn tó rìn pẹ̀lú àwọn ọmọ ti wà nílùú àwọn ọmọ wa ní Dublin yìí wọn ò lè bẹ́gbẹ́ pé àwọn ọmọ ìyẹn sábọ́ọ̀dù bẹ́gbẹ́ pé àwọn ọmọ ìyẹn sábọ́ọ̀dù ayé ẹ̀ ti bàjẹ́ sọ̀nà ẹ̀ ayé ẹ̀ bàjẹ́ mọ́ àwọn ọmọ ẹ̀ ni ibi tó forí gbèpè sí níbi tí ìyẹn sábọ́ọ̀dù forí gbèpè dé ayé ẹ̀ bàjẹ́ mọ́ àwọn ọmọ ẹ̀ àkọ́bí ẹ̀ tó ń do kiri ní Dublin bíbá ẹni kò rí ọkọ gbé lẹ́yìn tọkọ ti kú mọ́ lórí as young as she is olórí burúkú adult class báwo. adult class ẹ wà ń bẹ̀. tó bá wò máa náwó lé ẹ lórí. ó di sáfẹ̀. mo lówó lọ́wọ́. ẹni bá bá báyé mi jẹ́ ẹni bá fẹ́ báyé mi jẹ́ tí bá báyé ẹ̀jẹ̀ pọ́ọ̀sì kò tí ì bá di àbọ̀ ọlọ́run bínú sí ọlọ́nkẹ́. èèyàn tó fẹ́ báyé mi jẹ́ tí bá kọ́kọ́ báyé ẹ̀jẹ̀ tó wáyé pé mi lọ́wọ́ mi yá tí mo sáré báyé ẹ̀jẹ̀. God no dey vex at all torí ẹ̀ mi ò ṣe ń kọ́nà mi ò lè ṣe ń kọ́nà mọ́ màá ṣe ń gbangba ni tí bá ṣe ń kọ́nà máa jẹ́ kọ́nà tí bá ṣe ń gbangba máa ṣe ń gbangba eléyìí gangan náà ń pè ní fracas bóyá ló mọ̀ wọ́n fẹ́ lé àwọn aláàánú mọ́ mi lára bóyá mi mo ní kó má tún pláfọ̀mù ẹ ṣe débi pé àwọn èèyàn gidi máa wù ẹ́ àwọn èèyàn gidi ló ń wò mí àwọn alálùbáríkà èèyàn ló ń wò mí ṣé wo ni ká máa play lọ jàre kí máa ṣe nǹkan. ẹ̀yẹ́ ká wá fún jọ́sì díẹ̀ kí wọ́n tún lè bàjẹ́. yà á
Joseph Aloba ò ní sórí. Àṣẹ. Ó máa sórí burúkú kẹ́yìn ayé ẹni wo àti Tọ́lá ní ilé sanmi. Ayé ẹ máa làbá, ayé ẹ máa bàjẹ́ dànù. Olórí burúkú aláyé bàjẹ́ olè. Ọ̀gbágbá fún ìgbàgbà lọ kó ló ń kígbe. Olè ọmọ ìlú òní ìlú Èkìtì. Olè láti Èkìtì Ìbàdàn ni mo gbọ́ pé ó ń jalè bí mọ̀ pé Èkìtì náà ti ń jalè. Èkìtì ti ń lu jìbìtì bẹ́ẹ̀ ṣe kàwé tó lẹ́kìtì. Iṣẹ́ tẹ gbajúmọ̀ jù tẹ́ ń ṣe lẹ́kìtì 419 làwọn ará Èkìtì àwọn tó kàwé lẹ́kìtì máa ń ṣe 419 ni wọ́n. Mo sọ bẹ́ẹ̀ 419 ni iṣẹ́ tó máa ń ṣe. Wọ́n ṣe kàwé tó lẹ́kìtì. Ẹ lọ sẹ́kọ̀ọ́ wọ́n máa wá látẹ̀kìtì wọ́n máa ṣe 419 lẹ́kọ̀ọ́. Wọ́n máa ní kẹ́ máa ka bridge. Iṣẹ́ 419 lẹ́ ń ṣe lẹ́kìtì náà. Yẹn play voice note yẹn, mo ní voice note yẹn tí mo fẹ́ play mọ́. Lórí burúkú aláyé bàjẹ́ ó rò pé mi fọ́ fún ẹ. Níjọ́ tẹ ti ń drag yìí mo shake. Bẹ̀tẹ̀ àwọn aláàánú mi tó lọ lọ́wọ́ mú, màá ná any amount. Màá ná any amount láti bá ẹja. Èmi. Màá bá ẹja bá àwọn ọmọ ẹja. Màá fọ́mọ ẹ bá ẹja. Màá fọ́mọ ẹ pa ilẹ̀kùn. Màá jẹ́ káwọn ọmọ ẹ di àgbàná tó máa gbé kiri. Wọ́n máa gbóná láàárọ̀, gbóná lọ́sàn-án, gbóná lálẹ́. Màá jẹ́ káwọn ọmọ ẹ di àgbàná sí ẹ lọ́wọ́ èmi. Lọ bèrè mi lọ́wọ́ Tòkunbọ̀ Abọ́dẹrìn Estabod. Lọ bèrè mi lọ́wọ́ ẹ̀ á ròyìn mi fún ẹ ipò kọjá àyè ẹ. Ṣé tó pé mo ń ṣe gentle lórí social network lórí TikTok ó mọ̀ pé mi ò gbádùn ṣá. Mi ò gbádùn o. Tó bá yẹ pé wèrè ni wọ́n wèrè lèmi gan fúnra. Lọ sí olè àbò public jẹ́ olè. Ó ti sá lọ ni. Ó ti sá lọ. Ó rí pé kò lè wá sọ̀ láì mọ̀. Kò lè wá sọ̀ láì mọ̀. Kò tí ò lè wá sí online mọ̀. Ọ̀gídà àríwó ló fẹ́ wọ̀ olè. Olórí burúkú bàbá. Ẹ bá rọrùn ẹ̀ lé ní bọ́dà láti. Ọmọ ẹgbẹ́ ó dàbí gòmágì ni. Ó ti kú àṣọ. Àná ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Jẹ́ play kan tí mo play lọ́jọ́. Jẹ́ play kan tí mo play ó yá náà. Chain of custody. Mo dẹ̀ ọmọ ẹgbẹ́ ká mọ chain of custody. Pẹ́pọ́. Ẹ̀yin àkọ́bí alọ́ba báwo ẹ̀yin tẹ́tẹ́ àmọ́ bí tẹ́ ẹ ti wá ẹ̀yin tẹ́tẹ́ wù mí ti mú níyín ẹ̀yin tẹ́tẹ́ wù mí ti mú níyín. Bluetooth cancelled. Bluetooth connected. Ó tún ṣe dágbára ẹsẹ̀ ó tún gbé dágbára ẹsẹ̀ lọ sọ́dọ̀ Àmọ̀rí ó fẹ́ lọ recruit Àmọ̀rí. Ìyẹn ìyálé wọn Rich Grace. Rich Grace Bọ́sídì mo ti sọ nǹkan tí mo fẹ́ sọ mo ti kúrò bẹ́ẹ̀ yẹn tèmi nìyẹn. Ẹ máa ṣe bí pé bàbá Mohbad o bàbá Mohbad ló mọ nǹkan tó ń ṣe ẹ máa ṣe bí ẹ̀yin náà ní nǹkan bí tí mo rọrọ̀ sí ẹ̀rọ kọjá bẹ̀ ọ̀rọ̀ kìíní ó mú lọ́yà níbi pé àwa tẹ bá nínú justice àwọn òmò ẹ̀yin lè máa mọ̀ ṣe ẹ̀yin American guys. Tọ́lá ní tó bá ní fọ́tò àwọn ọmọ mi lọ́wọ́ lọ́ fi ṣe nǹkan tó bá ń wù ẹ́ o nǹkan ara tó bá ń wù ẹ́ máa fi ẹbí ẹ̀ dá wàhálà ara tó jẹ́ pé tí wọ́n gan bá rí ibi tí mo ti ń sin wọ́n dára wàá bu ẹkún Ọlọ́run. I don't give a damn o. Bóyá o ní fọ́tò ọmọ mi lọ́wọ́ tí wọ́n náà bá lè sá eré kó sá eré títí ẹ náà. Tó bá dẹ̀ mọ àwọn tó lè pè náà kí wọ́n náà pé àwọn èèyàn kájọ bẹ̀rẹ̀. Ó ti yẹ kájọ bẹ̀rẹ̀. Pé mi ò ní bá yé ẹ jẹ́ call me bastard. Èmi. Ọlọ́run ló mọ bí tẹ́ẹ̀tì ṣọ̀wá tẹ́ẹ̀rẹ́ bí omi àrùn. Ṣàdédé la kàn rí yín tẹ kàn fò wá bí esunsun ẹ kàn dà wá bí esunsun ni ẹ dà wá bí esunsun ọmọ success ibùdó bí ọmọ success bá gùn ni you think I care you think I don't care èmi bí mo ṣe wà yìí èmi ò ṣe ọ̀rọ̀ kìíní mi ò ṣe pamọ́ sí ọ̀gá anybody. Olórí burúkú ni ẹ ò ṣe pamọ́ o gbowó lọ́wọ́ Jòsí Alọ́ba aláyé bàjẹ́ Jòsí Alọ́ba ó fún ẹ lówó àbí ò fún ẹ lówó
àṣírí ẹ ti tú náà ó gbowó lọ́wọ́ Jòsí Alọ́ba bó gbowó lọ́wọ́ Jòsí Alọ́ba àbó lórí burúkú ni ìwọ àti Jòsí Alọ́ba ikú òjijì máa wá yín àrùn máa gbé yín dé ó gbowó lọ́wọ́ àbó gbowó lọ́wọ́ ẹ̀ bó èmi tẹ́ ń pè ní 30% 20% àṣẹyìn gangan ní percentage ẹ̀yin olórí burúkú ó gbowó lọ́wọ́ àbó gbowó ṣe bá ṣírí tí Báyọ̀ Billion fẹ́ tú tó fi calm down yẹn ó sì máa táṣìírí ẹ ó sì máa ṣẹ̀sìn gan lóbi kékeré ẹ̀sìn. Anybody can down go blame me lórí. Ẹni tí bá fẹ́ fún lẹ́sìn, máa fún lẹ́sìn. Ẹni tí mo bá fẹ́ lùkèrè, máa lùkèrè wù pé ìwọ wẹ́ obi tí gbé orí. I cannot exhaust myself. For you, I will just look away. I will look away. Èmi nínú justice ìgbẹ̀yìn. Làwọn kan wọ́n wá dé ẹ̀yẹ́ pé ayé ní ìsọ́nlímì àbí kí ló ń jẹ́ ẹ̀pẹ̀ ayé ní ìsọ́nlímì spicy gist. No, èmi sọ mi because àti tí sọ pé ọmọ ẹ̀ ó ti sọ pé sexy mi ó fẹ́ ó kó máa drag mi big time. Báwo ni o ṣe sẹ́sì mi máa drag ẹ mo kọ́ lọ́kọ́ sílẹ̀ géèmù yẹn nìyẹn a ti kọ́ ni sexy mi ó sì máa drag ẹ jẹ́ ká bẹ̀tẹ̀ ẹ kọ́ sílẹ̀ kó forúkọ mi sí ṣé wọn náà rí sáìnì ẹ ni no ṣé wọn gun ò rí sáìnì ẹ àbó lórí burúkú ni ẹ ò ní ṣoríire ó ń pẹ́ kó tó drag ẹ ṣì mo sì máa ṣẹ̀sìn gan kékeré lẹ́sìn eléyìí tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí ó sì máa ṣẹ̀sìn gan ó sì máa ṣẹ̀sìn gidi ẹ̀sìn awọ́rò máa wò gẹ́yìn. Ó lè ní ṣe sọ pé nǹkan bí ọmọ sọ́kẹ̀tì sọ pé òun fẹ́ jáde ní. I don't care because àwọn eléyìí tó tẹ̀pẹ̀ ayé ní American gang yìí tẹ̀pẹ̀ ayé ní American gang yìí àmọ̀ yín rí nínú gbogbo ní ìbáyìí ọmọ success òun ni gbogbo wa sì dámọ̀ nínú gbogbo yín. Ọmọ success òun la sì dámọ̀ nínú gbogbo yín láti 2023. Ẹ kàn fò wá bí eṣú ẹ kàn rìn wá bí ọ̀kùn ẹnì wá bí millipede ẹnì wá bí millipede from nowhere rich grace abájọ rich grace ló máa lọ àwọn tó máa jà ó máa wá sọ ẹ̀yin ni rich grace kó wá ẹ̀yin ni rich grace kó wá ẹ kéré ẹ bíntín ẹ bìlò ẹ bèrè ọ̀rọ̀ lọ́wọ́ ọmọ success á sọ fún yín bó ṣe rò ẹ tí mo bó ṣe rò ẹ bèrè lọ́wọ́ ọmọ success máa já yín sí torí ọmọ success lè ní mọ̀ gbogbo yín ọmọ success òun la mọ̀ láti 2023. ẹ máa play kìnnà ìmọ̀ ń bọ̀. kò ní sọ fún yín bó ṣe ń lọ ni kò ní sọ fún yín ẹ wá ń gángọ̀ lórí ìta ni lórí ìta lẹ́yìn gángọ̀ lé lórí. lórí ìta lẹ́yìn gángọ̀ lé lórí. Amaka Mayor òdòdó ìnáwó ìjọ yìí. Àmọ́ bí táwọn pípì ti wá tẹ̀, we don't know where they came from. We don't know where they came from. All of a sudden, wọ́n kọ̀ dé wá from the same place. America wọ́n sọ̀rọ̀ àwọn ní American gang. Wọ́n wá ń gángọ̀, wọ́n ṣe oríṣiríṣi, àwọn náà wọ́n wá gbé bàbá Mohbad lórí. Ẹ wá bẹ̀rẹ̀ lọ́wọ́ ọ̀rọ̀ àwa. Kí lẹ ṣe fún bàbá Mohbad? Kò sí. Ṣé yìí ní sẹ́yìn bàbá Mohbad ni? Dìfẹ́ǹsì wọn lẹ́wà fún bàbá Mohbad. Ẹ máa lè dìfẹ́ǹsì bàbá Mohbad. Bàbá Bíngò mà nìyẹn ẹ máa sílẹ̀ sórí tiẹ̀. Ẹ máa wà wẹ́lẹ̀. Làtí mà nìyẹn. Ẹ máa lè sílẹ̀ sórí làtí àti kẹ́ sílẹ̀ sórí kọfí. Ok, ẹja orúkọ tí èèyàn bá máa sọ ọmọ ẹni ló wà. Ibi tẹ́ ti ṣàn wá tẹ́lẹ̀ bí omi àmúyẹ ṣàlàyé ẹ̀ náà. Ibi tẹ́ ti wá ibi tí wọ́n ti kó yín wá yẹn you will talk. Mi tẹ́ pé mi rí o. Láti 2023,
ìyá yóò jí sòrò láti 2023 bí mo ṣe rómoró yìí láti 2023 ojú tó ti rókù tó ti rọ́ṣà ó máa wá bẹ̀rù ẹ̀yìn èṣù tó ń kọ́. Àmọ̀rí ọlá aráàlú
aráàlú mi ni. Àmọ̀yọ́lá ṣé aráàlú mi ni. Wá ti bẹ̀rẹ̀ ní máa pè é padà. Yes, if they are not, I'm not saying they should disclose it. But nígbà tí ẹ máa gbọ́ mi o, ẹ máa gbọ́ mi. I'm not saying they should. Okay, I'm. Bàbá Mohbad, kò wá tán bí. Kí ni mo sọ? Jòsí Alọ́ba, ṣojú tí àbí ò tiẹ̀ báyìí. Ó rẹ́ lẹ́yìn àìlóde báyìí. Wọ́n ní kó lọ sin ọmọ ẹ̀. Mi ti sọ fún ẹ pé lẹ́yìn tó bá sin ọmọ ẹ̀ ni ìyá ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Tó bá bí ẹ dáṣẹ́, ìwọ lọ sin ọmọ yẹn. Tó bá ti sin ọmọ yẹn, ìjọ́ tó sin ọmọ yẹn, ìjọ́ ẹ̀ ni ìyá ẹ bẹ̀rẹ̀. Joseph Alọ́ba, ìjọ́ ẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀sìn. Tó bá fi lè sin ọmọ yẹn, ìjọ́ tó bá ti sin ọmọ yẹn ló bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀sìn. Ìjọ́ yẹn ló bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ́yà. Ìjọ́ yẹn ló ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣorí burúkú àtòṣì papọ̀. Ìjọ́ tó bá ti sin ọmọ yẹn. Bẹ̀tọ́ ẹ̀yin bá ní kó lọ sí ọmọ àlè ni. Tí wọ́gbọ́n bá fi sin ọmọ yẹn tó jẹ́ ajẹ́pọ̀ ọmọ àlè ni because èmi bí kò fẹ́ jẹ́ ló ṣiṣẹ́ kíìpù ẹ̀. Kò gbọ́dọ̀ jẹ òkú ọmọ ẹ̀ kó fi ṣe ikú ọbí àbí bábíkìú. Kó fi ṣe ikú ọbí àbí èjìká ẹ̀kọ́ kó fi ṣe èjìká ẹ̀kọ́. Yẹn ò ní ṣoríire Joseph Alọ́ba. Tó bá fi lè sin ọmọ yẹn ò ní láyọ̀. Tó bá láyọ̀ kò ní bá ẹ kalẹ̀. Tó bá fi lè láyọ̀ Joseph Alọ́ba kò ní bá ẹ kalẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ó ti yẹ àtijọ́ tí ẹsẹ̀ bọ́ ní ìṣòkòtò kan náà èmi àti ẹ. Bí wuyọ̀ sórí gbogbo àwọn ajá tó bá jáde ìwọ ló máa jìyà ìwọ àti kọfí lẹ máa jìyà ẹ. Ẹni kékeré blogger tó bá jáde fún mi ò ní dá lóhùn. Ìwọ pẹ̀lú kọfí máa fi dára tí ó máa bà yín nú jẹ́. Wàláì máa fi dára tó yẹ pé máa sunkún báyìí ó máa bà yín nú jẹ́. Torí ẹ̀ mo sọ pé tó bá bí wọ́dà ìwọ lọ sin ọmọ yẹn ìjọ́ tó bá sin ọmọ yẹn ìjọ́ yẹn ló bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀sìn. Ìjọ́ yẹn ló bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ́yà. Tó bá wá sin ọmọ yẹn ọmọ àlè Èkìtì ni ẹ ọmọ àlè ni ẹ Joseph Alọ́ba ìlérí Olúwa Olúwa bá mi wò ó jẹ́ ń pẹ́ délẹ̀ Olúwa kò bẹ́ẹ̀ mi wò kankan Olúwa bá ẹ wò ó Joseph Alọ́ba bàbá Mohbad wàláì ó máa fi kú ṣèfàjẹ ni ó máa ṣẹ̀ sí dọjọ́ ayé ẹ̀ ó máa ṣẹlẹ́yà dọjọ́ ayé ẹ̀ ni ó ní ṣoríire. Sórí bó ṣe ní fọkànbalẹ̀ yóò lè ní fọkànbalẹ̀ mọ́ Ọlọ́run ti ìfọkànbalẹ̀ ti depart láyé ẹ̀ ìfọkànbalẹ̀ ó ti depart láyé ẹ̀. Ẹni bá wùn kó jáde fún mi màá máa díù pẹ̀lú wọn ní kọ̀rọ̀ bóyá mi mò ń díù pẹ̀lú wọn ní kọ̀rọ̀ o. Tẹ́fí ń ṣìṣe bẹ́ẹ̀ lẹ tún fẹnu kọ́ ó yẹ kẹ́ gbà wọ́ọ̀dù nínú àfẹnukọ́. Ilé Sọ̀mí Tọ́lá ní yìí dọ́kọdọ́kọ òun kan náà tún ní gbọ́kọ́gbọ́kọ àtọ̀dọ̀ lórí fọba káforin kọ́ o. Aláìní tí ju èèyàn jẹpẹrẹ ìwọ tó lẹ̀bi tó lára tó níbi kan tó jámọ́ nǹkan kan ò jámọ́ anything you are useless. Tọ́lá ni nǹkan tó gúdù náà ló ń ṣe yìí nǹkan tó gúdù Ọlọ́run dẹ̀ ti ṣe ó ti forí ẹ̀ gbègún àwọn ọmọ ẹ ti forí ẹ̀ gbègún àwọn ọmọ ti forí ara wọn gbègún lórí justice for Mohbad. Ọlọ́run ti sọ pé wọ́n náà máa fi kólẹ̀ talélé user ta ló gbé user wọlé ẹ bá mi ìfẹ́ ẹ̀jẹ̀ máa gbé ìwọ̀n wọlé ẹ̀mí lè mí ìfẹ́. Ọlọ́run ti sọ pé ó máa ṣẹlẹ́yà kẹ́yìn ayé ẹni Joseph Alọ́ba olórí burúkú aláyé bàjẹ́ aláyé polúkúrúmuṣu ká kúlù fún ẹ kò ní kúlù fẹ́ láyé kò ní kúlù fẹ́ lọ́run wàá rẹ́ lẹ́yà tó máa ṣe ẹ̀yà aláyé bàjẹ́ aláyé polúkúrúmuṣu ẹ̀yìn táyé ò yẹ yín yìí. Àmọ̀ríọlá ó jẹ́ pé mo ní Àmọ̀ríọlá àbí Àmọ̀ríọlá. Ọ̀rẹ́ mi ni Àmọ̀rí ọ̀rẹ́ mi àmì Ọlọ́run fẹ́ sọ. Péjọba ti pọ̀ jù. Ọlọ́run ẹ̀kọ́ ló ẹ máa sọ̀sọ́ kó sọ ẹjọ́ ni ẹjọ́ yìí ti pọ̀ jù.
FIFA, check your message. Check your message, FIFA. Ọlọ́run ìjọba sọ̀rọ̀ bí ìfẹ́ sọ̀rọ̀ kí ní ilé mi tán. Àmì ìfẹ́ sọ̀rọ̀ something like this lè mú tẹ̀fẹ́ kí kí atmosphere tó ṣe kìíní kó wà kákan ti rìn ṣó ti ń. Ẹ rí i pé ta ló gbádùn ṣó alẹ́ ta fi parí ẹ̀ náà ta ló gbádùn ẹ̀? Ṣó ta fi parí lánàá yẹn ta ló gbádùn ẹ̀? Èyí kàn fẹ́ máa kọ́mẹ̀tì kiri ni kẹ́ máa kọ́mẹ̀tì. Ó mélòó ẹ lọ wò nínú wọn mélòó náà lè gbé Sanwó-Olú sórí page. Nínú wọn mélòó ni wọ́n gbé Sanwó-Olú sórí page wọn. Ẹ lọ sórí page ní káàkiri. Ẹ lọ sórí Facebook. Sanwó-Olú wà bẹ́ẹ̀. Kò sẹ́ni tó sí lórí page. Kò sẹ́ni tí ò sí lórí page ẹ tẹ́lẹ̀ wọ́pọ̀ máa ń gbé unnecessary. Sórí gbogbo èèyàn ló máa wá ya wèrè bó ṣe ya wèrè ni. Gbogbo èèyàn kan ló máa ya wèrè bó ṣe ya wèrè. Everybody kan ló máa mad. Ìwọ nìkan ló dá mad. Ìwọ tó ti ya wèrè. Ṣé gbogbo èèyàn ló máa gbé ajá gbé ẹran sórí platform? Orírú ẹ̀ lórí platform tèmi bẹ́ẹ̀ mi ṣe jẹ́ blogger tí mo ní monetization lórí Facebook tó. Bí ṣe ní monetization orí kí n gbé fọ́tò. Bó ṣe ń gbé gbogbo fọ́tò àwọn èèyàn náà ṣó ní traffic lórí platform ẹ náà ni. O ò ní traffic náà. Kò sẹ́ni tó ń bẹ ṣíà fúnra rẹ̀ ló ń ṣíà kan ẹ. O ò ní traffic ń bẹ náà o rẹ ní bẹ́ẹ̀ ṣíà ẹ̀ náà. Ìwọ nìkan ló ń dá ṣíà ìwọ ló máa repost ló ń ṣe everyday by day ló ń ṣe repost wo lórí burúkú aláyé bàjẹ́ aláyé polúkú o ò ní jèrè gbogbo nǹkan tó ta rẹ̀ jáde gbogbo nǹkan tó ta rẹ̀ jáde máa wẹ̀ bọ́ lójijì ni lójijì bẹ́ẹ̀ ni àti kọ́ yóò lójijì ni gbogbo wọn máa wẹ̀ bọ́ mọ́ ẹ lójú tó máa fi ṣe fojú sunkún ọmọ àbí wọ̀kọ́ ó sì máa fojú sunkún àwọn ọmọ tó ta rẹ̀ jáde bó tilẹ̀ kó pẹ́ láyé tó ìwọ ló máa rẹ́yìn àwọn ọmọ ẹ̀ ojú àti ẹ̀yìn àwọn ọmọ ẹ̀ ojú ẹ̀ ló máa gbé. Ọlárẹ̀wájú ṣé ń gbọ́ mi? Am I audible? À ń gbọ́ yín sà. Ṣé ń gbọ́ mi? À ń gbọ́ yín. So ó ti ṣúọ̀ wípé wọ́n ló máa fojú sunkún gbogbo àwọn ọmọ tó tara ẹ̀ jáde lórí burúkú aláyé bàjẹ́ aláyé polúkúrú mọ̀ṣù wàá rí o. Ẹ̀yin tẹ́ ẹ lọ tí mo ránṣẹ́ jọ mò ń expect yín o mò ń expect yín. Àwa get back sí mi. Ọlárẹ̀wájú kí ló ń ṣẹlẹ̀? Ẹ bá ń pa tap ẹ̀jọ̀ ẹ bá ń pa tap ẹ bá ń pa tap. Ọlárẹ̀wájú user èwo wá ní ìjókòó dáwà jókòó síbi tẹ́ sọ̀rọ̀. Ẹ wọlúwa. Ẹ̀yin wá dé ẹ̀yin kàn fẹ́ máa kọ́mẹ̀tì kiri ni kẹ́ máa kọ́mẹ̀tì kiri gbogbo gbàtà sí ètò iṣẹ́ àti kò sí jàgbọ́n mọ̀ ṣé jàwá ẹ wò gbàtà sí ìṣòro Elégùṣì kò sí nǹkan tí ẹ̀yin wá dé ìṣẹ̀fẹ̀ kẹfẹ́ burúkú balẹ̀ ẹ wá ń sọ pé ní American gang ẹ wá lẹ́yìn Làkàtà àwọn wò American gang. Àwọn coach Bayo Billion. Àwọn àwọn new gang nìyẹn. Àwọn critical thinker ti lọ báyìí sí. So critical thinker yẹn ti lọ finally. Ó ti lọ o. Àgbà tó wó jẹ. Bẹ́ẹ̀ni o. Àgbà tó wó péjì yẹn jẹ. Wọn ò rí nǹkan mú bọ̀bẹ̀ náà. Wọn ò ráyọ̀ mú bọ̀bẹ̀. Ọyìn máa ní Burkina Faso gang. Wàláì Áfíríkòsì gan ọ̀bá ní Áfíríkòsì gang kò kàn wá. Kò kàn wá rárá. Ṣé wọ́n mọ̀ kàn kí ni achievement wọn tán achieve? Kí ni achievement tán achieve gan? Kí ni critical thinker tán bring sórí table nínú justice for Mohbad?
Ọ̀dàrú náà ni. ẹ jẹ́ ká mọ chain of command. Tọ́lá jẹ́ lọ wo Fábóyìnbó yóò ní nǹkan fún wa. Àwọn olórí burúkú aláyé bàjẹ́ aláyé polúkúrú mọ̀ṣù. Ẹ̀rí rárá tí màá fi yín dá lórí ìkànnì. Ẹ ní wò ó tán. Kọ̀ǹfì. Àrí, mò ń bí ẹni o. Olórí burúkú yóò ṣú àìsí. Adéwùmí, money launderer ni. Adéwùmí is a money launderer because kí ló dé tó fi wá sórí TikTok tó wá ń pín owó ẹni. Ṣówó ìyá ẹ̀ lópin ìtara tó torí pé òòrówó ná òòrówó jájẹ jẹ́ kí òòrówó ná òòléèyàn gidi lórí pláfọ̀mù ẹ̀ o ti mú pláfọ̀mù rẹ̀ o ti bà yé ẹ̀jẹ̀ nǹkan tó mú ẹ̀ mọ́ ní dragging ìtí mò ń ṣe lónìí nǹkan ó máa yà àwọn fáǹsì mi lẹ́nu wípé àṣọ bọ̀bọ̀ ìyá wèrè báyìí mo yá wèrè gan o mo yá o tó bá pẹ́ ká yá wèrè mo yá wèrè gan o mo sán lórí gan bàjẹ́bàjẹ́. Jágbó àbáyọ. Èmi kọ́ bọ́yé rìkọ́ọ̀dù ẹ̀ ní ariwo wà mí ojú títì náà ti rìkọ́ọ̀dù ẹ̀ èmi kọ́. Ẹ̀kan ti kékeré promise wa náà nìyẹn. Èmi gan tí mo wà ń bíbá mi ò gbọ́ nǹkan tó ń wí dáadáa. Kékeré àgbọn tẹ promise wa ò clear o. Lórí capture wọ́n ní Mohbad submission of their facility for the DNA. Òdìnnà lọ submit àwọn tó máa bá wọn ṣe DNA lónìí nìyà àbí kí náà lọ ṣe. Náà pé mo tán lọ sí náà nìyẹn. Bọ́dà láti yá fásọ pé àwọn ti mẹ́sẹ̀gì lórí WhatsApp. Kìíní yóò clear o, ẹ wá tó bá clear fún wa. Wọ́n tún ní wọ́n àjọ̀nà ẹ̀ di 22 February of 22 of February. Ẹ wo, èmi ò rí wò lẹ́ẹ̀kan ìgbà tí wọ́n ṣe. Kéèkàn ló promise wa pé àwọn máa post ẹ̀ sọ́dọ̀ wọn níbẹ̀ bó de ti ló gbé wá. Mi mọ̀ pé kò ní clear. Ẹjọ́ yìí tẹ́ gbọ́ show of shame tó ń ṣe ẹjọ́ wá fún wa láti kọ́ ọ̀mùkọ́ tó ń gbé bọ̀ nǹkan tún. Wọ́n kó máa lulẹ̀ bọ̀ náà ní tẹ́lẹ̀ kankan. Kò sówó gan-an lẹ̀ ẹ̀rí kan ń jà sórí owó wọn yẹn gbọ́dá láti. Wọ́n lówó lẹ̀ ó ti kú wàásù. Wọ́n jáde fún kí lorúkọ gáì Eaststock kókó bọ́tà. Ṣé owó náà ń dúró dè báyìí? Wọ́n máa ní ìdòwò sí i. Owó ni next thing sí náà. Ọmọ ènìyàn o. Àwọn èèyàn bẹ́ẹ̀ sọ. Kí ló wí? Ọmọ ènìyàn ẹ kó jọ. Wàláì tàlà ẹ̀ ó rún mọ̀ rìn tún wò. Ẹ̀fẹ̀ ló kó bí ìlú. Ẹ̀fẹ̀ ló kó. Ilé ló mú ẹ̀kẹ́ yẹ. Olólè lẹ́rẹ̀kẹ́ dàbí ẹ̀rẹ̀kẹ́ ìmàmẹ́. Eléyìí gangan ló jọ. Eléyìí náà máa fi pa ẹlẹ́kún. Eléyìí náà máa fi pa ẹlẹ́kún. Jẹ́ ká bẹ̀ tẹ̀. Eléyìí wọ́n máa fọmọ yìí pa ẹlẹ́kún. Pé wo ò ní sunkún lórí àwọn ọmọ yìí. Tọ́lá nílé sanmi. Ó máa sunkún wàá sun ẹ̀jẹ̀ lórí àwọn ọmọ yìí. O ò ní nídùnnú lórí àwọn ọmọ yìí. O ò ní láyọ̀ lórí àwọn ọmọ yìí. Ìbànújẹ́ làwọn ọmọ yìí máa ba ìbànújẹ́ náà máa jẹ́ fún ẹ. Wọn ò ní jáyọ̀ fún ẹ kalẹ̀. Ìbànújẹ́ lọ́mọ làwọn ọmọ yìí máa jẹ́ fún ẹ.
o ò ní láyọ̀ lórí àwọn ọmọ yìí o ò ní rí dùnú lórí àwọn ọmọ yìí Tọ́lá ní Ilésanmí bó tilẹ̀ nǹkan pẹ́ lórí ayé tó o sì máa fojú sunkún àwọn ọmọ yìí ó ti yẹ ṣórélé o sì máa fojú sunkún ẹ̀ gbogbo àwọn jẹ́ ń dá lọ síbi tó fẹ́ lọ èmi kọ́ mo fẹ́ lò àwọn ayé ló fẹ́ lò èmi kọ́ mo fẹ́ lò ó Ọlọ́run rínú mi o èmi kọ́ mo fẹ́ lò ó àwọn ayé ló fẹ́ lò ó àwọn ayé nǹkan tó béèrè fún ni o ìwọ ló place order o jẹ́jẹ́ ni wàhálà jókòó ìwọ ló lọ place order o nǹkan tó place fún ni mò ń deliver fún ẹ o o ti delay o ti place order pé kó fojú sunkún àwọn ọmọ ẹ o ti place order pé ò ní láyọ̀ lórí àwọn ọmọ ẹ o ti place order pé àwọn ọmọ ẹ máa yọbọ mọ́ ẹ lọ́wọ́ ní one by one báyìí èmi kọ́ mo nídìí ẹ o àwọn Ifá ló ní sí àwọn ayé ló nídìí ẹ Ifá nídìí ẹ Ògúnláka ayé ọ̀sìn mọ́lẹ̀ àlómi ńlẹ́ fẹ̀jẹ̀wẹ̀ eégún kọ́gun lóde ọ̀run wọ́n nídìí ẹ eégún kọ́gun lóde ọ̀run wọ́n nídìí ẹ àwọn Ọbàtálá ọba tó ṣà wọ́n nídìí ẹ kó dẹ̀ rí bẹ́ẹ̀ gbogbo nǹkan tó bá ní kó wí gbogbo nǹkan tó bá ní kó ṣe gbogbo nǹkan tó bá ní kó kúrò bẹ́ẹ̀ ó máa kúrò bẹ́ẹ̀ ni tèmi máa fi hàn ẹ́ nǹkan tágbà fi tí mo fi jù yín lọ máa fi hàn yín yìí tó bá jáde nú mi tó bá jáde fún mi nú yín olójú tí máa dá lóhùn tí máa dé mo ń dì pẹ̀lú yín kọ́nà tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ṣe ń gbé wá tẹ́ bá ṣe tó tí mi dá yín lóhùn mo ń dì pẹ̀lú yín ni ẹlòmíì lẹ́yìn justice lẹ́ máa tó mọ repercussion lẹ́yìn justice ẹ jẹ́ kí justice die down ibi tẹ́ ti máa mọ̀ pé ti forí gbé nǹkan nìyẹn ọmọ Mọdákẹ́kẹ́ lèmi o èmi ọmọ akọ̀ráyè jẹ́ ń fún ẹ lórí kí mi kó lè gbọ́ jẹ́ ń fún ẹ kó lè mọ báyẹn kí mi ọmọ bó bá ṣe ṣe àbẹ́ ṣe tó bá bàjẹ́ máa bẹ́ẹ̀ bàjẹ́ tó bá tún ṣe máa bẹ́ẹ̀ tún ṣe òun lè mi kó lè gbọ́ ọmọ tó bá bàjẹ́ máa bẹ́ẹ̀ bàjẹ́ tó bá tún ṣe máa bẹ́ẹ̀ tún ṣe tó ń gbọ́. Mo dá kẹ́kẹ́ akọ̀ráyé ìdílé ọmọ ogun pẹ̀lú ọmọ àjọ ní lójú arógun mọ́sà ìmọ̀gún ló sọ wọ́n kọ́ ni mo dá kẹ́kẹ́ èyí lọ́mọ ilé akọ̀ tí fọ́hùn bí èèyàn ọmọ gbàgbà tí ń gbára ilé gbára oko mo dá kẹ́kẹ́ ọmọ omi fẹ̀rẹ̀ tí ń gbàgbára lọ́wọ́ àṣebí ọmọ àfẹ̀dẹ̀ ìjìnlẹ̀ bẹ́yẹ sọ̀rọ̀ nínú òpó bá ò bá lè di akọ̀ bí àbòlárí ó yẹ ìjájọ́ ọkùnrin tẹ́yẹ ni a máa kọ́ sábàdà ní dáyé ló fún ọmọ mo dá kẹ́kẹ́ sábàdà ní ẹ ló fún o ọmọ tó ti jàgbọ́dé ìjà òsì mọ́ àlọ́tẹ̀lú ìdákẹ́jẹ́dó ìbẹ̀yẹ ló fún bàbá yín lórúkọ ẹ̀yẹ ni mo dá kẹ́kẹ́kẹ́kẹ́ ìbẹ̀ ni bàbá yín látọ̀yọ́ ilẹ̀ tó sí ogun òní gbóná títí kíran bàbá yín padà sílé ẹ̀yin lọmọ arẹ́yìn ogun o. tó ti gbọ́ mo gbọ́dọ̀ rẹ́yìn ẹ̀ ọmọ arẹ́yìn ogun mi ò ń tá fógun èmi bí mi ṣe wà mo máa ń lọ sóògùn. Hello. Ma'am, be yourself. Be yourself. Ma'am, I on mute. Náà àti ẹ padà béèrè tí mo sẹ́ǹdì. Báyìí máa clear. The adjoined day mo gbọ́ 24 of February 24 náà tún yí sí àfọlá ni wọ́n máa kọ̀ láti. Bro, wọ́n ní wọ́n ti provide facilities tó ní kán lọ provide. Jẹ́ ká gbọ́dọ̀ náà. We are reporting back to the governor that the court will have determined the nominated any facility and of course it's all part of the proceedings of the court. Eléyìí náà clear. It's not necessary for them to be choosing anything coming out from them. Twisting, not tweeting. They have said the truth. Gbọ́n kan tó sọ. Èmi náà mo gbé ìbò. Nothing but the truth. Nothing but Thank you very much. àdìbò orí kẹ́ẹ̀dé ilé ìgò ògùn
I don't need the 24th of February. 24, no, 22, 24. Short video, delay. Short video, only 1 minute. Nǹkan ṣe wọn láyé pé kan gidi ló bá bá sí máa rí tó bá ya ẹ̀yẹ. Wọn ò bá nǹkan kan, wọn ò bá yọ̀bọ̀ bẹ̀. Wọn ò bá yọ̀bọ̀ bẹ̀. Ṣárífà ò lọ ni. Ekra ló máa lọ kẹ̀ ọ̀kan tó dẹ̀ post ò dẹ̀ clear. Wọ́n tán upload ò clear sórí page o. Gbogbo nǹkan tó wọn. Anyway, ikọ̀ eré náà lè ti Násárẹ́tì wọn bọ̀ bọ́dà láti. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ṣe lọ́lẹ́ máa bọ̀, má yẹ kí n tàn yín. Ẹ bá kàn gbé láti Nàìjíríà kẹ́ ẹ máa gbé lọ Amẹ́ríkà. Ó fọjọ́ kejì ọjà ni. Ẹ ṣe máa lẹ́ láti lọ́lẹ́ ṣe ń bọ̀ padà. Ẹ ti lulẹ̀ ó ti pẹ́. Bí tó bá wù kẹ́ gbé lọ, DNA kọ̀, NDA ni. Positive all the way. Àbí náà. Ó ga o. Ó máa pọ̀, positive yẹn máa tán green pàápàá. Èmi mo ní elétù mo gbọ́ nǹkan tí lọ́ọ̀yà yẹn sọ láàárọ̀. Kòkòrò lórí ẹmọ ọ̀rọ̀ wọn náà. Báyìí náà ló máa rí bí ẹmọ tẹlifíṣàn white and black and white ní ìpínlẹ̀ Èdè. Àti ipò àtòbí. A máa rí báyìí náà ni. Wọ́n ti lọ submit. Mohbad ní àwọn píìkì facility ní Canada, US and Canada, US and Ibolo not picking. So ẹ jẹ́ kí n wò náà mo kọ́ síbì kan. Then wọ́n ní Wùnmí ṣe Germany 1 second. Germany with UK. Spain, mi náà gbọ́ Spain. Ṣé Spain kọ́ ló ti lọ ṣe kí ni wọ́n lọ ṣe ń gbà yẹn tó lulẹ̀ bọ̀? Nǹkan táwọn èèyàn sọ náà nìyẹn náà pé why Spain again? Ọlọ́run aṣọ wọn. Bàbá ti mú mẹ́ta lọ, Wùnmí náà ti mú, ó dà pé mẹ́ta lòun náà mú lọ. Bọ́dá lọ sí on mute náà, ó dà pé mute. Mú gbọ́ Kí à ń Germany mi gbọ́ fún ti Wùnmí ní ìgbọ́ kẹta. Then bàbá Mohbad US Canada ó kọ ẹyọ kan bóyá Spain ní títí ẹ̀mí ọmọ. So wọ́n lọ submit. Ó lọ ṣe lọ́rùn aláṣẹ. So my problem ni pé gbogbo wàhálà go back go forth yìí. Ìgbà náà máa wọ̀ tí gba specimen o. Ṣé pé ọ̀rọ̀ yẹn ṣì long gan? Ṣé máa tẹ̀ dúró ọmọ mélòó fẹ́ ṣe DNA? Ọmọ mélòó? Ọmọ ẹyọ kan ni wọ́n á fẹ́ ṣe. Nǹkan tí wọ́n plan ni pé tó máa submit mẹ́ta court máa mú ẹyọ kan lọ́dọ̀ Joseph Aloba á mú kan lọ́dọ̀ Wùnmí then court máa rẹ̀ máa fẹ́ ẹyọ kan sílẹ̀ then. Iṣẹ́ mọ̀ pé kóòtù ti bá wọn fẹjú sí ọ̀rọ̀ yẹn. Kóòtù gan ní interest lórí ọ̀rọ̀ yẹn. Ṣé mo parọ́ Ṣèyí mà? Parọ́ 100% ni. Kóòtù ní interest lórí DNA test ẹ̀ wá ètò fi jẹ́ DNA test náà mú kokoko báyìí tọ́ọ̀mù justice kokoko. Rí sọ sí yẹn. Kí ló dé tó jẹ́ DNA test náà mú kokoko tí wọn ò rí justice mú du kokoko? Kóòtù gọ́ọ̀mù kan tó ń ṣe. Ibi tọ́bẹ̀ wà nìyẹn náà. Ibi tọ́bẹ̀ wà nìyẹn náà. Ibi tọ́bẹ̀ wà nìyẹn bẹ̀rẹ̀ ọbẹ̀ wà. Bọ́dá láti tó wá gbé lọ sọ̀rọ̀ alákejì positive náà ni. Wàhálà ẹ̀kan gbé lọ sí ọ̀run àpáàdì. Positive ni. Wùnmí ò yọjú léni, Wùnmí ò yọjú. Wùnmí tó wà ní sọ̀rọ̀. Wùnmí ò ráyè ti rí TikTok láyè. Rí TikTok. Wùnmí ti wà ní TikTok náà. Ọmọ ọlọ́mọ. Ó sọ̀rọ̀ fáwọn níwọ̀n bí wọ́n dá kí wọ́n wá sí TikTok bí eléyìí ní 23 o. Búlì ló máa pa ẹ́ o. Wọ́n náà wá rí pẹ́ fífọ́ everything ti ń dá ìdá àwọn náà wá sí TikTok. Òun ṣe live ni. Ó ṣe láyé ó ti wá láì náà ó ń set moderator lánàá. Owó ni à. Lọ síbi ó ga jọ. Ẹ̀wọ̀n wo ni akẹ́kọ̀ọ́ wọn gba láyọ̀? Kí ló ti ṣe náà kí? Bí wàá lọ sí setting. Ló bá tán. Transportators are too used to our life, Jane. I'm trying to do that. Settings.
moderators. Ẹ̀rẹ́ àgbọ̀dẹ̀tọ̀ kó wá fún ó fún ẹ̀rọ ọ̀fẹ́ fún ní mọ̀dẹ́tọ̀ ní full access kó ó fún gbogbo access Ẹni pé jókòó àwọn pípé. so that lè blog á lè mú ìfẹ́. Àwọn follow you right. Wọ́n kàn mú wa ṣeré ni. Nà ṣọ́ọ̀bù ló tẹ̀lé. Àjọkẹ́ ò dá nǹkan kan mọ̀. Well, I don't want to use that as moderator. I'm not following them. I have to follow before I can use them. You know the person. Yeah, my people here, this candidate meeting. Kájí ò kọ́ mà ló lọ sọ. Èmi Àjọkẹ́ ò dá nǹkan. Ókè àṣùkò ókè àṣùkò. Ẹ ti rí caption yẹn náà, ẹni tó post yẹn ó káàrin bí ìbàlẹ̀ tó wá fún kọ́ọ̀tù. Ó mú ẹ sọ́wọ́. Kí ló rí? Ẹni tó kọ́ọ̀tù bẹ̀rẹ̀ nù. Ẹ wo caption yẹn, mo mú ẹ sọ́wọ́ owó dẹ̀ mọ́ dáadáa ń bí. Àgbà kejì. Ẹgbà kejì àbí kí ló kọ yìí? Ẹgbà kẹjẹ. Ẹgbà kẹjẹ náà, wọ́n ní kẹ́ ẹgbà kẹjẹ bí ìbàlẹ̀ wòye yẹn wọ́n máa ń jókòó sí o. Ọmọ ẹgbẹ́ tí wọ́n bá ti wà live náà yẹ kí lọ fún Lion o. Dàdàpẹ́ lọ́ adìẹ lè máa rí notification. Wùmí ajá wà o, bàbá ọkọ̀ ẹ ti lọ fún ẹ. Bàbá ọkọ̀ ẹ ti gbá tiẹ̀ darí fún ẹ. Bàbá ti gbá tiẹ̀ darí sòun náà wá gbá tiẹ̀. Ọmọ ọlọ́mọ láàrin èrò. Rí òun àti kiri lánàá ni, òun àti King White. Tó sọ pé yọ̀ return of our rings o. Àbọ̀ ló ti dà. Àwọn akọ́ ló ń pẹ́pẹ́ ọ̀, kọfí ló ń pẹ́pẹ́ pẹ̀lú jòsì. Ewo ti wá. Àwọn aláṣẹ dànù, àwọn ló ń pẹ́pẹ́ àwọn akọ. Ẹjọ́ ò kì í ṣẹjọ́ ẹ̀, kì í ṣẹjọ́ fámìlì orí burúkú tí yàn tó tìlẹ́yìn. Táàmù pálá ọlọ́run máa yẹ kí táìmù kí yàn wé sí bọ́dọ̀là pálá tí ọlọ́run yẹ kí yàn ṣàṣẹ dànù. Voice babe. Ó ti ń sẹ́ẹ̀tì moderator tó ti ń sẹ́ẹ̀tì admin. Nà Òun náà ó máa fẹ́ ń sáré bẹ̀rẹ̀ sí láàdọ̀, òun àtẹ̀gbẹ́ àlè máa ríra wọn. Mọ̀ báyọ̀ fẹ́ wọ̀ sí òun àtẹ̀gbẹ́. nà. Wọ́n jọ lọ kó fúnra wọn. Wọ́n jọ lọ kó fúnra wọn tó bá yẹ ìpàjọ mọ̀ wọn ni ó dẹ̀ dọ̀wọ́ wọn. Àwọn nìyẹn ọlọ́run nìyẹn. Voice babe tí bá ti fún mi Lion. Ìyá àkọ́kọ́dá ń táyé fún yín mọ́. Mo sọ ẹ̀sìn ó kàn lọ, ẹ má ti lọ fún Lion. After my bá ẹni kẹ́ lọ. Àlàyé. Lọ́lọ́ àgbààgbà sálò. Ẹ ṣàánú ọmọ rẹ̀. Ẹ lọ láì fún Wùmí, ẹ lọ́dọ̀ Wùmí. Ló gbé wọlé. Ilẹ̀ pẹpẹ. Tó ti rí. Ẹ wá mọ̀dẹ́tọ̀ ló ń gbé wèrè yẹn sókè. Ọmọ ṣáà ilẹ̀ ń gbé wọn sókè. Èmi báwo? Mọ̀dẹ́tọ̀ ló ń gbé sókè. Automatic ni Bẹ̀rẹ̀ Àdúrà. Automatic ni bá márùn-ún máa gbé ọ̀wọ́lé automatic. Bẹ́ẹ̀ tí wọ́n ń ṣe o, èmi gan automatic ló ń bára mi bí báyìí o. Ọmọ. Automatic wà náà. Mo forí kó jápì láàárọ̀ yìí. Ẹ̀dá gbogbo mo. Ṣé lọ gbọ́dọ̀ ayé ṣé lọ wo screen fóònù yìí? Làgàtà mo forí kó jápì láàárọ̀ yìí fẹ́. Irọ́ ni. Ọmọ mi kọ́ bí wèrè. Níbo ni ẹ? Kí o lọ sí? Mi ò mọ̀ pé àwọn ẹbí ẹ̀rù ń bà mí. Mi ò mọ̀ pé àwọn ẹbí Wùmí ni àgbẹ̀fẹ́. Ọmọ àpèjọ ẹ̀kọ́ lábẹ́fẹ́ mi ò tẹ̀ mọ́. Ẹ̀ẹ́dà bẹ́sẹ̀ mọ́. Èmi ò mọ̀ máma bẹ̀sẹ̀. Mi ò mọ̀. Àbẹ̀fẹ́ lọ mo wà surprise nígbà tí mo rí ẹ lọ́dọ̀ àwọn àbẹ̀fẹ́. Mi ò mọ̀ pàtí mo gùnkè mi kọ́ mo gùnkè ó mọ̀ sí. Ọmọ àpẹ sọ́wọ́. Òun kí lọ́wọ́ àárọ̀ yìí ni ọmọ. Èmi tọ́lẹ̀tì mi ṣáà ń gbọ́ pé ó lé ní. Ó lé àtọ̀rọ̀ owó ní. Ó sì lẹ́yìn. Ẹ wo, wọ́n dúró ẹ̀mí máa ń ṣe gìgì sọ̀yẹ̀ láì fún mi àwọn tó ń bú mi. Ẹ̀mí máa ń ṣe gìgì. Kí ló dé tí ìkú tó wà payé ẹ̀mí ti ń ṣe gbìgbìgbì?
ẹ wo ọsọ mi díjẹ I better pass my neighbor. Wọ́n wà pa. Mo ní bébí ọmọ kan ẹbí fún ọtí wọn tó yẹ débẹ̀. Wọ́n ní wọ́n ti jáde bọ́lẹ̀. Ẹ mọ́ ni àwọn jẹ́fọ́ ẹ̀ mú ní àtọ̀tọ̀lá olóyè bí ló ti wá. Ṣé àwọn ẹgbẹ́ yìí fi ń rìn yẹn? Mo rò pé wọ́n ti fi gé for ẹ̀ mílẹ̀ ni wọ́n ti fi àwògà ìgbà yẹn gbàgbà. Anti-justice. Àwọn anti-justice nìyẹn wá ti wá ń pín wọ́n. Ẹ wo ọmọ mọ́ọ̀kì báwo èdè ibà báwo èdè rù tí mo wà yìí. Kí ni TikTok ti ń ṣòṣì o wà láì TikTok ti ń ṣòṣì o. Orí wèrè tán ṣe lánàá ni tán tí ẹ̀ tó lọ kí n ṣe gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lánàá ẹ̀ ní flagging kí n ṣe gbogbo ẹ̀ ní flagging TikTok gan ń ṣe update wọ́n ń ṣe update mọ́ wa lọ́wọ́ báyìí. Ìjẹ́rìí tí mo jáde ṣe tí mo ṣe láìfù ẹ̀ẹ̀mejì báyìí lọ́bàndì mi lórí láìfù ẹ̀ẹ̀mejì. Ọkọ̀ bá dìbò fún 10 minutes mo tún wọlé padà ó tún bá dì mí again. Mo ní kí ló dé kí mo ṣe fún yín láìfù àdìyà lórí láìfù nítorí Èmi tó kọ̀ lọ́ ń ṣó ìdí lásán wọ́n gbá mi dọ̀ndì lẹ́wù. Ṣé wọ́n ń ṣó òkúrọ̀? Ọ̀dìlẹ́wù náà bá ẹ̀dì. Ọ̀la bẹ́ẹ̀ ni rà. TikTok ti gbóró báyìí kọ́lọ́run ṣàánú àwọn tó wá ń ṣòṣì ń sìn wọn láwọn yẹn ṣe wọn láwọn yẹn mú o. Mọ́mí Adéwùmí, you are love, you are beautiful. Ẹ show some love, ẹ show some love, jẹ́ ẹ celebrate mọ́mí wa. Orí wọn dà. She's love o, àwọn pẹ̀lú mo ní bí èèyàn tó fi picture wa yẹn. We love them. Celebrate one special woman. One woman of honor and grace. Adéwùmí, Adésídà. Your life is a blessing, your presence they bring joy, peace and light to everybody around you. Mama, you're strong, you kind, you get to your heart. You be pillar for your family, crown for your home, and inspiration to many others. As the years they go, your shine no they fade. They even the brighter and stronger for you. Thank God say Ẹ bá mi show some love. and bless you till today. Ẹ show some love. Ẹ máa show emoji love. Mọ́mí Adéwùmí ẹ táàgì Mọ́mí Adéwùmí. Bring you good dress. Ẹ táàgì Mọ́mí Adéwùmí pẹ̀lú love some emoji love. Ẹ táàgì wọn Mọ́mí Adéwùmí. Ó yá kó fún page yìí sí. Ẹ jọ̀ọ́ ya let's go. Love and success. And the woman and the cedar, you deserve honor, respect and celebration. Guide you and bless you till today. Yes, thank you. Let this new year bring you good dress, long life, happiness and plenty favor. Ó yá bá mi ṣe ẹjọ́ ẹ bá mi ṣe emoji love. Yeah. And the woman Ọlá bí wọn nínú. you deserve honor, respect Ọlá and bí wọn nínú. Thank you. celebration. And always let she will be good. Only I say I be a billion country. Ọlọ́run dá ọlá. Adéwùmí, Adésídà. Ìyè rẹ̀ jẹ́ ìbùkún, ìwà rẹ̀ kún fún ìfẹ́. Ìtura àti ìmọ́lẹ̀ sí gbogbo ẹni tó bá súnmọ́ ìyá rẹ̀. Àyà olóye. Ìtìlẹ́yìn àti àfẹ́rẹ́ fún ọkàn ẹni àjọ. Bí ọdún ṣe lọ́lọ́, ẹwà àti ìmọ́lẹ̀ rẹ̀ kò ní kú rárá. Ó pọ̀ sí ìlàjọ́ dé ọjọ́ lóyìn. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyẹn rẹ̀. Kí Ọlọ́run fún wọn ní ìrírí bí ilé ayọ̀, àlàáfíà àti ìbùkún lọ́pọ̀lọpọ̀ ọ̀dọ́. Kí gbogbo ọjọ́ ẹ̀rẹ̀ kún fún ẹ̀rí. Ìfẹ́ àti àṣeyọrí.
ọjọ́ ìbí ayọ̀ àtẹ̀wúmi àtẹ̀sígá kiri ọlá àti ayọ̀ bàbá lókun alẹ́. Mr. Latin Solution Sinesha Mr. Lagata Ida Boga Mr. Seima ẹ bá mi ṣe mo ní ìyẹn náà ó tó dìrà yín ni we won 1,000 now we 100. Mr. Wale ẹ jẹ́ kó máa rò lẹ́yìn. Mr. Unifogo ẹ máa copy náà please. Mami Lẹ́tọ̀tẹ̀ Mami Lẹ́tọ̀tẹ̀ Mrs. Salomon Copy náà please. Mrs. Adura Biba Mrs. Somebody Mrs. Debbie Mrs. Agbẹ́kẹ̀ Amati Gbogbo all plenty names wey mouth no fit stop. We see una, we appreciate una, God bless una, una love for this celebration. Ìfẹ́ ni kúnra yẹ̀yí, ayọ̀ ni kúnlẹ̀ yìí. Lagata kí ló ń ṣẹlẹ̀? èyí mà. Lagata ń jẹun lọ. Yes, èmi náà ń ṣe bẹ́ẹ̀ ni. ẹ náà ń ṣe bẹ́ẹ̀. ẹ jẹ́ kí ibi pa mí nìyẹn o. Bẹ́ẹ̀ la tó yá ó yá. Bẹ́ẹ̀ la tó yá yí kọ́nà. Bẹ́ẹ̀ la tó yá pé ṣáìdì yẹn. Bẹ́ẹ̀ la tó yá pé ṣáìdì yẹn. Ẹ ṣe nọ́ọ̀mà ó ṣe wá ṣe trọ́ọ̀sì àtọ̀dá tí ò rọyàn. You see Lagata food pé wò lọ. Torí Lagata yìí kò kí n fi bẹ́ẹ̀ ṣe rárá. Bẹ́ẹ̀ ni a máa gbọ́ kókókó. Ọlọ́run àjọ náà bá fi tọ́kì ní kò sábà. Ọlọ́run. Ẹ wá èmi gan lọ mo fẹ́ lọ jẹun. Ẹ á dín dòdò sí. That was great. Àwọn tó níṣòro. Bọ́dá láti jẹ́ ti gbé ni. Níbo lẹ fẹ́ fèsì lé ní South ní àbí East àbí West àbí? náà mi ì ṣe ní ìjẹun lónìí. Kí ló ṣẹlẹ̀ ẹ gbà wẹ́ni? náà mo ti jẹun bí iṣẹ́ náà mo lọ fún tíríkì bí iṣẹ́ sí orí mi fún. Èyí lọ́dún àwọn eégún. Pẹ̀lú kí lájọlú? Kí lájọ olú Kí lájọlú ìwọ nìkan ní ó kù. mo fẹ́ kí ìyá apá ṣe nǹkan tó fẹ́ ṣe láì. Wọ́n máa ṣe láì. Bọ́dá láti mo promise ilẹ̀ ọ̀kan wọ́n máa ṣe láì. Ajá máa pajá. wọ́n ti fẹ́ lọ wọ́n ti wà lọ́nà báyọ̀ ti lọ rajá lórí. So fast ó pọ̀. ojú ogun mo wà. Ojú ogun ni. ojú ogun ni. ẹni tuntun bá dẹ̀ ní ló máa fi ja ogun tó wà lẹ́yìn. Bẹ́ẹ̀ni. gbogbo nǹkan tó bá ní kó fi bá wọn jà torí wọn àwọn náà kọ́ kó bàjẹ́ fún ẹ. Bẹ́ẹ̀ni. ẹ̀wọ̀n ọdún tó ti ṣe ṣòfò wa tá a dá wọn lóhùn. wàá mú wàá rò pé bóyá kẹ́kọ̀ọ́ mọ́. ṣé ẹ mọ̀ pé fracas lèmi gùdù fún mi. ibi tí mo ti wá nìyẹn. Òwò jẹ́ tẹ̀ mọ́ jẹ́ wọ́n gbé fún yín yẹn. Favourite ni. fracas can fracalize everything ọlọ́run fi fún wa. Ṣé kọ́fí tiẹ̀ ṣe fracas rí ni? kò ṣe é fẹ́ láì láì. Nígbà ló ti bẹ̀rẹ̀. Ṣé orin jẹ́kọ̀ọ́ ẹ̀ ló ti bẹ̀rẹ̀ ayé? máa gbọ́ ó lọ dráàgì ó nọ́dún kan tó lọ dráàgì yẹsàbọ̀d ó kàn lọ ganu yẹsàbọ̀d kò sí ẹ̀ fún ma. Ìyá kan máa ń ṣe olẹ́kọ̀ọ́ lójú. Kò ní wá bá láyé. lẹ́sẹ̀kẹsẹ̀ yẹsàbọ̀d blọọgì ẹ̀ ó blọọgì ẹ̀ dànù máa lọ wá blọọgì ẹ̀. Kò ní wá mọ́ láyé irú ẹ̀ wá ni. mi mọ nǹkan tó lọ gbẹ́ganu sí tó lọ ta sí yẹsàbọ̀d bí yẹsàbọ̀d ti ṣe bó ẹ̀kọ́ láìsọ àdúrà ìyẹn bẹ̀rẹ̀ ṣòkò. Ó kọ̀ọ̀kan tó ń ṣe ó máa ń wá relevant bó ṣe wà. Yóò sọ pé tó bá ta sí ìyá rẹ̀ sábàdà àwọn ìyá fẹ́ wo wèrè. Nǹkan tó ń ṣe nì. tó wá rí ọmọ torí gẹ́ẹ̀ yẹn ó ń ṣọ́ọ̀dù gan ó ti yẹ yẹn tọ́lá ní. sórí tó bá yẹ pé bó ṣe ń ṣe wàhálà tó yẹn lọ wo Facebook mi ní gbọ́dọ̀ upload fídíò ẹyọ sí orí Facebook mi
kí n má rí ẹyin èèyàn 10 tó máa ṣí Ó à. ti lọ́wọ́ kó tó pọ̀tù lánàá kó tẹ̀ sí òun kó tó tẹ̀ rí ẹ̀gbọ́n. àní ó ti wáyé lórí TikTok ẹ̀ náà nǹkan ó ṣe kọ́ńtẹ́ẹ̀tì títí tí bóyá ẹ kò ní fọkànbalẹ̀ Mo ló ti fẹ́ rí tó fẹ́ di. kò ní fọkànbalẹ̀ lórí ọ̀rọ̀ social network kí yẹ kò rí engagement kò sẹ́ni bá. ẹ̀rí lọ́nà tó ń sì sọ̀rọ̀ ní ẹ̀rí tí mo sọ pé mo ní kọ́ọ̀fì mo ní ìwọ tó ń bẹ̀bẹ̀ láyọ̀ lọ́wọ́ kí ló ń pè PS ó ní èmi wo ni mò ń bẹ̀bẹ̀ PS lọ́wọ́ láyọ̀ mo ti rẹ́rìí wọ́n ti wá kọ́ọ̀tì ẹ̀ níta mo rẹ́rìí ó tún sì sọ. ẹ̀yin tí a bá fẹ́ support ìrìn àjò tí mo fẹ́ lọ yẹ jẹ́ kí n mọ̀ ẹ bá fẹ́ support ẹ jẹ́ kí n mọ̀. ẹ bá wa support ìrìn àjò alájà wa ogun yè ó sàpájáde bí báyìí ẹjọ́. àwọn máa ka yá débi wọn. wọ́n pin débi báyìí wàá gbà pẹ́. màá ṣe wòlímọ̀ fún wọn wọn á rò fún wọn ní wọn ẹlòmíà sá lọ lórí íńtánẹ́ẹ̀tì lórí social network táwa yìí ẹlòmíì máa sá lọ torí ẹ̀ tí ì rí other side of me àmì Aries ni mí ìbínú wọ̀ ń da àbí mo parọ́ làgàtà ìbínú Aries ò ń da à ń tètè bínú bẹ́ẹ̀ tá a bá ti bínú báyìí wàhálà ti dé nìyẹn a máa ń ṣinú bí ni ṣé mo parọ́ làgàtà àbí ta lé Aries tó wà mí báyìí làgàtà ò sí ń pẹ̀lú wa àbí mo parọ́ ẹ lọ gọ́gù ẹ̀ go and ask about Aries. Aries tẹ wá bí ẹ sọ̀rọ̀ sókè. àwọn Aries à ń tètè bínú bẹ́ẹ̀ tí bínú wa ọ̀dà máa ń bà fún jẹ́ tí bínú tá a bá ti bínú nǹkan máa bàjẹ́. ẹ parọ́ olórí ẹbí ẹ ò bá fún wa. ọ̀dà àti tó wá di káyọ̀dé yẹ ká gbẹ̀yàn wá fún wa lẹ́kṣọ̀ wa lórí bíbí ká sọ yẹn àti náà máa ṣe pílátọ̀mù yìí nù ṣèkùn mi ẹ ṣe ọ̀dà sáà. lórí kí ló ní ká ṣe. lórí x náà x about x àbí kí lẹ fi àbí wọ́n yìí mọ̀ ní ká máa ṣe ní bọ̀dá mi. nǹkan máa wà máa gbé nǹkan lórí sójà kí ló kàn wá pẹ̀lú ṣé kì í jẹ́ dókítà ni. a máa gbé hàn wá nínú. ẹ tó bá rí èèyàn tá a bá ní. ó dé ẹ̀ka wa ní ọ̀rẹ́. a lè rí ẹ̀wà fún business hub. business kí ni. hub bó ṣe lè àwọn on the business ṣá. ó lè ní wọ bí wọ́n ti fẹ́ gbà ó lórí. bẹ́ẹ̀ la sí. àtúrò máa kọ́ bó ṣe ń sì pa bó ṣe wá chip plantain lọ sí Canada. ọmọ akọ́yìn bẹ́ẹ̀ ṣe lè bẹ̀rẹ̀ business standard business ni o kò ṣe àwọn pọ̀nmọ́ o kò ṣe pé ẹ máa kó pọ̀nmọ́ lọ sí Amẹ́ríkà o. oúnjẹ pọ̀nmọ́ lamẹ́ríkà ní àbẹ̀wò. pọ̀nmọ́ náà sílẹ̀ ní ìmọ̀ àti bẹ́ẹ̀ náà. láì dá ọ lò. mi ò ta pọ̀nmọ́ ọ̀bọ̀ owó àpọ̀nmọ́ náà. ọkùnrin ṣe yẹn tí ń ta pọ̀nmọ́. ẹ má jẹ́ kí n atalata sọ́ẹ́sọ́ẹ́ ni mo ń jẹ ẹ ti rí àwọn ẹ̀kọ́ ló sọ gbọ́dọ̀ láti ẹ ti rí nísàlẹ̀ ó ní àmì available for your head stock. ẹ ti rí àwọn èèyàn wà níbí báyìí ṣèyí máa ti sọ pé gbọ́dọ̀ láti ó ní ẹ̀ ní mọ iye ara yín àwọn èèyàn lẹ́kọ́ tó jọ kì í ṣe èrò. mi jẹ́ ní mo mọ̀ pé mo ní dókítà ó tún gbé dókítà. mo fẹ́ ní dókítà báwo mo ì lè mú dókítà 5 jáde nínú platform yìí. dókítà ni wọ́n. dókítà ni wọ́n. káyọ̀dé. gbàgbọ́. Saturday wọ́n sọ̀rọ̀ nípa health. táàbì ṣe máa gbọ́ bá a ṣe nọ́jọ́ àti ní Sunday fún kí lórúkọ ẹ̀ Sunday fún connect àti ní Sunday fún connect so ká wá ọjọ́ tá a máa ṣe health tó jẹ́ pé wọn ò bá àbúwá ń jọ yẹn nǹkan tá a fẹ́ ṣe la fẹ́ ṣe so irú dókítà yìí ọjọ́ tó bá máa ráyè látọ̀dẹ̀ tọ́mọ á bá a sọ̀rọ̀ ń pa ẹ̀jẹ̀ ríru. a máa ṣe health orí mi suggest health business Saturday career talk career talk and retirement. ó ti ọ̀yẹ́ ká mú àwọn ìṣẹ́ àwọn tó fẹ́ kọ́ wa. very very. àwọn tó bá lọ wà ń bẹ̀ nǹkan. ẹ̀yin lẹ mú wà ní àwọn òkè ló wà bẹ́ẹ̀ bí. wà á rí wọ́n ní títí ẹ bẹ́ẹ̀ ṣèbí ṣọ́ọ̀bù ló máa ń wà bó ṣe ń bá a sọ ṣèbí ṣọ́ọ̀bù ló ibi iṣẹ́ ti ẹ òun fi wá ṣiṣẹ́ kọ́ ni òun fi wá pawó kọ́ ni. ẹ ṣe jàre. tó
tó wá lè tó yẹn ni ìwọ tó wà ní ṣọ́ọ̀bù ẹ tó dẹ̀ fi wá pa ó tó dẹ̀ tún wà lórí iṣó ló wá ń ta ọ́. nǹkan tí ṣèyí máa ń sọ yẹn la máa ṣe a máa ṣe health career talk civic connect retirement plan yes that one is very very. wọ́n ti wá lẹ́jọ́ lórí àwọn tó ní mental disorder. ara health ni ẹ̀ náà. wọ́n ní àjọ tí a dé ìgbésẹ̀ tó ń ṣe ní kọ́ máa wá ọ̀dọ̀ ọmọ orí ẹ pé ó yẹ kó wọ́n ilé ìjọba bá ṣe máa àtẹ́yìn tí wé. ìlà pọ́ọ̀tù àbí àpòsí. wọ́n máa ń yá balẹ̀ títa ní lórí TikTok. bóyá kò yẹ ká dáwèrè lórí láti dáwèrè lórí. àti gbogbo àwọn yá irú ọjọ́ tó bá jẹ́ pé kákàn jò bóyá kákàn bí orin trout. àti sẹ́ mo ti sọ fún ẹ pé kò má bàá wèrè mo ní kò má bàá wèrè mo dẹ̀ ń sọ láàárọ̀ yìí mo ń sọ. ṣe ní màá má wọ̀ ọ́ ẹ má wọ̀ ọ́ yá máa mẹ́ta máa sáfà máa mẹ́ta máa dúró. ó ti get started náà báyìí. bóyá a ti jẹ sí times and conditions wèrè. olóògbé yẹn lè mọ póríṣiríṣi wèrè ló wà gbígbẹ wà tútù wà ìtọyàn wà. wèrè ìfẹ́ wà wèrè àti amọ́ wà. We are fully ready, okay? ọ̀dọ̀ ọba ọ̀dọ̀ bá ti máa bá wọn wèrè. wèrè social media bá ṣe ti àwọn ọdún mọ́. you connect fún Sunday adéwo. ẹja ṣe ń Saturday torí mi ní lọ iṣẹ́ Saturday because tábà lọ sí Sunday máa gbọ́ torí mò ń lọ bí iṣẹ́ tẹ́ bá lọ ṣe ní weekday tí màá lọ tètè dé láti bí iṣẹ́ wọ́n máa mí ìsì ẹ̀ the Saturday mi ò ń lọ bí iṣẹ́ Saturday so ẹ jẹ́ ká bẹ ẹni tàbá bẹ ṣe pé. níwọ̀n ẹni tó lọ wa kọ a máa at least àwọn náà lọ bí iṣẹ́ a máa kàn sí àjẹsí wọn náà so weekend ti. ọ̀rọ̀ tá a sọ yẹn ẹ jẹ́ ká máa ṣe ní every Saturday different topic lórí àwọn career health retirement yẹn ó wà very important òun ni ẹ ṣe ń rí àwọn òṣèré tó yẹ pé wọn á kàn déédéé wọn ní wọn sick gbogbo ìgbà tó ń ṣiṣẹ́ tó ń wà yọ̀ǹgà tó yẹ kó máa pawó jọ fún retirement kò sí ń bẹ̀ so we should learn how to do all these things because tí ṣe yìí máa sọ yẹn very very important and career a lot of young people ló fẹ́ bẹ̀rẹ̀ career tí wọ́n mọ bó ṣe máa bẹ̀rẹ̀ starting a problem èèyàn láyé. ẹ̀ tán wá confuse tí wọ́n ti ẹ̀wọ̀n mọ́ ẹ̀ máa navigate. yes so we can bring mo ní àwọn professionals tí mo lè bá sọ̀rọ̀ tán lè wá sórí ọ̀dọ̀ yìí o tí wọ́n bá yín lecture wọn one Saturday. èmi sọ bẹ́ẹ̀sì lọ́wọ́ láyọ̀ lọ́jọ́ èmi kò ní. ṣé bíríkù èmi kan sọ̀rọ̀ láyọ̀ lọ́wọ́ flex lọ́jọ́ bẹ́ẹ̀dẹ̀. omi tó ń sọ̀rọ̀ láyọ̀ lọ́wọ́ flex lọ́jọ́ bẹ́ẹ̀dẹ̀. orí ẹ̀ burú èmi sọ bẹ́ẹ̀sì lọ́wọ́ láyọ̀ lọ́jọ́ èmi sọ. Orí ẹ̀ burú, èmi tọrọ bẹ́ẹ̀sì lọ́wọ́ láyọ̀ lọ́jọ́ èmi. ẹjọ́ lọ ṣé yẹn tí owó hàjì láti pronounce orúkọ ẹ̀mí. Orí Gbénga burú, orí treasure bàjẹ́. Orí fẹ́ ti dàrú. Orí gbogbo. bá a ṣe máa lò lọ́tẹ̀ yìí nìyẹn orí Gbénga. Orí Gbénga burú, orí treasure dàrú. Orí fẹ́ tí ó bàjẹ́ kò ní dá fún ọ̀yà àwọn gan mọ́. ọlọ́pàá ìwé ti pè é tó dẹ̀ sẹ́yìn náà ti tó àrò adẹ̀rọ̀ mọ́ ètò tẹ̀sán bó ti wọ́n ti pè é ti tó nà. ìwọ ni mo rí tó mú ẹ sọ́wọ́ lánàá. Èmi tiẹ̀ ń wò ni àbí tí máa ń rìn lọ tí máa dẹ̀ pàdé ẹ̀ èmi èkì ń wò ta ló máa wo wèrè dìgbòlugi. ẹ jọ ẹ tó bá kọ́ ń bọ̀ Saturday àwọn tó ní mental disorder ní ká wọ́n máa ṣé fídíò ìgò ti púpù pé wèrè là máa wà lẹ́yìn. wèrè onínà evidence kan ní wèrè onínà orí tó ń tọrọ láyọ̀ lọ́wọ́ flex lọ́jọ́ bẹ́ẹ̀ orí ẹ̀ burú èmi tọrọ bẹ́ẹ̀sì lọ́wọ́ láyọ̀ lọ́jọ́ èmi tọrọ láyọ̀
àbí cut off díẹ̀. Ọlọ́run pa ọ́ sí ẹni lọ́wọ́ láyọ̀. Wèrè onílọ́lọ́rí. Ó mọ nǹkan tó fọ́ ni ẹ lọ wo ìgò tó lò yẹn, ìgò tó ń tà ní pharmacy. Kì í ṣe designer go kò rówó ra designer ordinary ìgò tó ń tà ní pharmacy ní kọfí máa lò láwọn àjẹ́ lójú bí. Gbọ́dọ̀ láti ẹ̀ ń ṣe mí, pharmacy báwo àbí Tímù ló ti ọ́dà ẹ̀. Òun náà ni mo sọ pé àwọn glass tó máa ń tà bíi sunglass recommended tó máa ń tà ní pharmacy. Mi ìmọ̀ bọ́ ṣe ń ta lọ́dọ̀ tí ń bẹ̀ yẹn. Lọ́dọ̀ wa pharmacy náà ti ń ta irú glass yẹn ó lè ra €10, €5 náà ń tà. Àwọn ènìyàn tó ń bẹ̀rẹ̀ àwọn kiri ló máa ń kiri. mo lè bá yín ṣàtúnṣe irú ẹ̀ Àwọn kiri ló máa ń kiri, àwọn ọmọ Yíbò náà máa ń kiri, àwọn máa gbé gíláàsì fún yín tẹ́ bá ti fi sójú wọn kẹ́ wò ó. Ní Nàìjíríà rẹ̀ lọ́dọ̀ tí wá bí pharmacy náà ti ń rà ní igbó yóò wọ́ €2 ló rà ní Tímù, ibẹ̀ ló ti ọ́dà ẹ̀. In fact 500 ilé yẹn kan ṣì là ń jẹta. báyìí náà tí dìsáínà kan kan náà bá sọnù káwọn a máa ń sáré lò kákàkà tí wọ́n gba dìsáínà mi. Ẹ̀yin náà máa ń lọ sí Málà. Ẹ̀yin náà máa ń lọ sí Málà. Ẹ wo bí ẹbí Málà ò glass ó ti lè Ẹ̀yin náà máa ń lọ sí Málà. Ẹ wo glass tèmi lórúkọ òun ni. Àwọn gáàsì mi lórúkọ òun ni. Ṣé ẹ bàjẹ́ kan fẹ́ kó gbé kéèsì kó gíláàsì ẹ̀ jáde kó yẹ ká rí? Wo kéèsì yẹn lásán 10,000 náà ta Nàìjíríà. Wo dísù lélẹ̀ o ti rí gáàsì mi o ti rí oríṣiríṣi mo ní. Ó pọ̀ lẹ́bi yẹpẹ̀. O ti rí wo gúúsì lélẹ̀ gúúsì lélẹ̀ part of my glass gúúsì mi lélẹ̀. O ti rí this is glass. O ti rí this is my glass gúúsì ni. Èmi ò lóògùn tí bá mi fẹ́ ń díẹ̀. ń sẹ̀dẹ̀. Mo bọ́jẹ̀tì 500,000 láti fi ṣépè fún Tọ́lá ní ikú san wọ́n. Ikú wa mo lè bá ẹ ṣépè fún ẹ wò ó kíákíá ló máa jẹ́ wéréwéré. Ẹni bá lè ṣépè ẹni bá lè gbé ṣépè tọmọtọmọ tẹbítẹbí ta. Ẹ̀yin ṣàṣẹ́yìn owó sínú àkáǹtì mi èmi tí ẹ̀ ní wá sí pé ta ẹ̀ka máa rí pépè tí ń jà ní. Bóyá ṣèkan ní sísè kó jà ká wò. Wọ́n fẹ́ testing olóyè mi fẹ́ testing. Pẹ̀lẹ́bẹ́ kí n gbé wo síta. Pé tí ọba ń Tó ti jẹ́ tíṣà lélẹ̀, ìgbà tó ń tìkì lélẹ̀. àdúrà ló máa ń pẹ́ kó tó gbà. Èpè. Ìgbà táyé ẹ̀ ṣe dá nìyí Èpè kò mà sí sí dàrú. gan. Àti ló dáná ayé ilé tó gbé gan ọjà. Àṣìkò gan. Ìgbà wẹ́dà ìgò tá a fi ń jó ni. Ẹ wo owó eri. Ẹ wo Adépòdé èrè owó eri. Láti kékeré ló ti dọ̀tí. Ó jẹ́ sí o, ẹ̀ ló ṣe rí. Ọ̀dàlà tí ó jẹ́ wẹ́dà gan wọn ọ̀lọ́gbò dúdú. Wèrè kọ́ọ̀gò dúdú. Àbọ̀ rí. Ẹ wògò lójú ọmọ ọ̀daràn. Ẹ wògò. Ìgò 500 naira ló tún lò Nàìjíríà. Ó dé lu òyìnbó náà. Ó tún lò go €2. Ayé ò ṣe change náà. Ayé ẹ permanent ni. Ayé ẹ ti bàjẹ́ permanently. Olórí burúkú. Ṣé wo kíní iṣó àmọ̀rí yẹn? Wọ́n ní ọmọ Ọmọ mo tẹ̀ sí gbàgbé. Mo ti náà máa kọ́kọ́ gbé wọlé lẹ́nu. Ẹyin ìyá àgbàlagbà tẹ́ wà lórí mi. wọ́n ẹni òun bá jáde nù pé mo lè ti bọ̀. Ó ní wọ́n kọ́ ọmọ tó bá láti jà. Ó ní àti làtìlẹ̀. Tó bá tún láti máa fi bàbá mo bá dìlẹ̀. Ìgbé láti mú ìyẹn sábọ̀ tó ṣe àmọ̀rí. Ó ní láti tó ṣe ṣó fún ìyẹn sábọ̀dù fún 2 years. Hold on, move on. Ẹ ló kí lẹ wí. Èmi ni ẹ̀ló ṣe ń gbọ́ mi sir. À ń gbọ́ yín. I'm Dr. Arimbola Kodlawal. Èmi ni mo type lẹ́ẹ̀kan pé for your health talk anytime you're ready ẹ lè fún mi signal I'm ready for that. All right. Voluntarily. Màá save number yín sí. All right sir.
kí lórúkọ yín gé Dr. Abimbole mi náà mo type ní mẹ́sẹ̀gì. ok dr ẹni dr Abimbole tá ẹ wà lórí. èmi mo fún ní second Timothy 4:14 lẹ́kọ̀ọ́ náà. ọ̀rọ̀ ẹjọ topic ta fẹ́ lọ́jọ́ Friday àwọn mental health ni o. wọ́n ń gbọ́ yà ó lè bá wọn sọ̀rọ̀. Dr. Abimbola ẹ prepare for mental health lọ́jọ́ Friday ẹ ti gbọ́. bá a ṣe lè àtẹ́ni sáwọn wèrè orí TikTok yìí kọ́ má bàa bù wá jẹ àmọ́ báyà ti dá mi lónìí wọn ẹ ti gbọ́ sà ẹ jọ ẹ dẹ̀ máa ready fún question. mo wà ní àárọ̀ ẹ̀kẹ́ má dìde pẹ̀lú wọn gbọ́. àmọ̀rí rí láti tó ṣe ṣòfò yẹn sábọ̀dù fún 2 years ní kémi lọ dá lóhùn. mo ń gbọ́ kí ló wí. àmọ́ ọ́ ní kí àmọ̀rí wá bá yín jà àmọ̀rí wá rí ẹbí làtílẹ̀ tó bá yá fi bàbá Mohbad lẹ̀ tó bá ti fún ipe láti tó ṣe ṣòfò yẹn sábọ̀dù fún 2 years tó yẹ pé every morning tó bá ti jí dé báyìí àti mi mọ̀ bọ̀ kọ́ mi yẹ ó ní kó wá lọ dá láti ẹ fi láti lóhùn mi dá láti lóhùn wọ́n ní àbúrò yìí tó sunkún wá àwọn bá jábọ́lẹ̀ pé gbóná ti wá kó gbé ẹ̀kọ́ padà síbi tó ti ń bọ̀ oníkun pìtó ìyẹn náà gbogbo ẹ̀yà ọmọ ẹ̀ rí láti ló gbé bàbá Mohbad tọmọtọmọ ẹ̀ rí ọlọ́run lè dá sọ̀rọ̀ bọ̀dá láti o ibi tí bọ̀dá láti lè dé ìjáyà ọlọ́run lè dá sọ̀rọ̀ yìí ọ̀ lè gbèjà bàbá Mohbad lọ́dọ̀ yìí. ó ṣe wá jẹ́ pé ìsìn iná mọ̀ pé ẹ̀ ń bú bàbá ṣé ìkọ̀kan fẹ́ jáde wọ́n fẹ́ distract wa kúrò níbi nǹkan yẹn kò yẹ yín wọ́n ń bu ọ̀rọ̀ kan mọ́lẹ̀ òun ló ṣe fẹ́ kó jẹ́ pé ọ̀rọ̀ tiyín ni kó gba ilẹ̀ kan kò yẹ yín. ọmọ rẹ̀ ìtọ́jú tó ní gbogbo àṣírí wọn tó ń tì yẹn wọ́n fẹ́ paná bù mọ́lẹ̀ wọn ò fẹ́ ká tírìtì kéèsì yẹn ó ti yẹ wọn ò fẹ́ ká tírìtì kéèsì wọn ò fẹ́ kí nǹkan ká dráàgì wọn náà ṣe lọ wú ọ̀rọ̀ mi jáde ṣé mo ṣe ń bú bàbá àbí bàbá ṣe ń bú mi ni ṣáà ṣẹ̀ṣẹ̀ ń búra wa ni bàbá tó wọnú túdò tó lọ bú mi. èèyàn kan sọ wípé àmọ̀rí tó ń sunkún kiri yìí wọ́n ló bú bàbá bíi ó bú bàbá bíi bí nǹkan míì ìwọ wá ń sunkún kiri sí pé àwọn àgbàlagbà àlùkò dìde lórí ẹbí wọn pa òun náà ni àbí ẹ kí lórúkọ Àdùkẹ́ ládàjà Àdùkẹ́ lórí ìgbà tó lórí ẹbí bá pa bàbá ó jí pé bàbá. wọ́n náà wọ́n jẹ́ obìnrin dàgbà wọ́n bá ya tún wèrè ilẹ̀ kó máa lọ sí pílátọ́ọ̀mù ẹ̀ àwọn ògbó wèrè. àmọ̀rí ní àwọn olókùn fẹ́ tọrọ owó tẹ́lẹ̀ ní pé nítorí tó bá ti gòkè bẹ́ẹ̀ yẹn wọ́n máa ń sunkún tọrọ owó ni. orí ẹ tó ń sunkún kiri yẹn ò ga ọmọkùnrin Mohbad lójú ìrònú yẹn ò pa bàbá awájẹ ìbújú padà láti ìbú ló wá fẹ́ pa wọ́n ọmọ mẹsùjà ń bá ní wọ́n ti máa ń ṣe èmi ò ṣe pa èmi ò ṣe kú. mẹsùjà bá in fact mo like nǹkan támọ̀rí ṣe ti rí dídìrín tó gbẹ́jọ́ lọ bá kan fí àmọ̀rí mú ọ̀rọ̀ ẹ̀ nínú 1 by 1 ni ìyẹn kiri kan point honor point ló wà. àwọn ọkùnrin máa níyẹn. àmọ̀rí rí àmọ̀rí ẹ̀gbọ́n lónìí kẹrin àmọ̀rí tẹ́ ẹ̀ wò yẹn àjọ wà ní orí Facebook ni ó ti àjọ wà nù fracas ni wanu ti tó máa ń ṣe lórí TikTok náà ló ń ṣe lórí kò dẹ̀ ń bá yàn jà òun fa wàhálà kò lọ́ta ló dé ibi tó ṣe wà ẹ́ ó kàn lè wo everybody kó wá taná kó wá ṣe yẹ̀yẹ́ lórí show tá a bá ṣe nǹkan tó bá ń ṣe nìyẹn ká ṣe show báyìí kó ń gbé kó ṣe yẹ̀yẹ́ kó ní ẹ wá ganu sí i kan ṣàdá kò ń búyàn kò gún mi rí ọdún tí mo ti mọ̀ kò gún mi kò ṣe show fún mi rí mo kàn máa ń pàdé lọ́dọ̀ láyọ̀ ìjọgbọ̀n ta ló mọ láyọ̀ ẹ mọ láyọ̀. ṣẹlẹ̀ dílà wà àdìsínẹ́. ẹ mọ fracas. àwọn ọmọ fracas àmọ́ bí ó ń gbé. ẹ lọ wà àtẹsídẹ́ǹtì mi. kó wá lọ kó wọn máa bá láti jà ó sọ̀rọ̀ sọ pọ́ìntì yẹn ó sọ̀rọ̀ sọ pọ́ìntì yẹn dáadáa ọ̀ pọ́ìntì ọkùnrin mo gbọ́ gbogbo bó ṣe sọ̀rọ̀ lọ́dọ̀ kọ̀ǹfì mo mọ̀ pé ṣé ọkùnrin lélẹ́yìí àbí skẹ́ẹ̀tì ló wà díẹ̀ skẹ́ẹ̀tì gan ò fi tẹ̀
picture mọ́. Joe wa okay. Mo fẹ́ sọ̀rọ̀ ní ẹ kíkọ́. All right. Ẹni máa ṣe òwe kó máa ṣe òwe lọ. Máa ṣe mẹ́wàá, wòlímọ̀ mẹ́wàá máa ṣe fún wọn. Wòlímọ̀ mẹ́wàá máa ṣe fún wọn. Ó ní ẹ sọ̀rọ̀. Kí lẹ sọ? Ẹ ṣe ṣe òní. Mo fẹ́ gbé wa débẹ̀ ni. Gbé lọ bí ọkọ mi. Àwọn tó fẹ́ gbé ní débẹ̀ ìjọ tí mo lọ ju yìí sí, wọ́n ju yìí sínú gọ́tà. Wọ́n gbé wa débi táwọn mọ̀ ni o. Níbo lọ jẹ ayé sí? Wọ́n sá lọ. Ẹ wá o, Bukky Jesse tó tẹ̀ sọ pé bá a ṣé kò bu jòsì ni? Ṣé Bukky Jesse ò dùn? Wọ́n ò rí yẹn. Sá? Wọ́n ò rí. Wọ́n ò rí ìyá wa la fẹ́ di eyín mọ́. Ókè náà. Owó yìí ṣì náà dá wà láàrin. Wọ́n tó wọ́n ò mọ̀ pé èmi náà rí sí wọn. Wọ́n ti ní problem báyìí òbòdà láti wọ́n ti ní ìdòwò. Problem owó wà lọ́wọ́ wọn. Wọ́n ti ní kọ́kọ́ kíkọ́ wọ̀ wẹ̀lẹ̀. Tó bá máa pariwo. Àbí sẹ́kùn mi ló máa sponsor DNA báwo ló rí máa rí ní ìdóni kan lẹ́nu. Ókè. Máa rí ní ìdóni lẹ́nu tẹ́lẹ̀ta. Wọ́n lówó lọ́wọ́. Èló ni wọ́n ní jàre. Wọ́n dáwó sẹ̀. Different countries ló máa lọ. Different countries ló máa lọ. Bí ìjọba sọ títí ẹ̀ òun yà sọ Ọmọ fún bàbá. máa gbé ọjà ni bàbá Mohbad máa lọ. Gùrẹ́sì máa tẹ̀lé wọn kẹ́. Lọ́bù. Àwọn bí tó ti fẹ́ lọ ṣe DNA wọn yẹn, àwọn country. Náà ń lọ, wọ́n ti lọ. Bóyá Mohbad gan ọmọ president Nàìjíríà. Sambisa náà máa gbégùn rẹ̀ sí lọ. Ọmọ ni wọ́n ní representative kọ̀ọ̀kan àbí méjì inú family kọ̀ọ̀kan tó máa tẹ̀lé wọn lọ. Ìjọba bá wọn sán. Ìjọba ló wọ́n ṣe. Ìjọba ló fún wọn lóyún, ìjọba ló kó wọn sí wàhálà gan. Àpò ládùúgbò àárọ̀ sọ̀rọ̀. Wèrè tún ti dé o. Mo lè ti rí. Wọ́n á kó ìfàlà tí mi o. Pọ́tẹ́bù pẹ̀lú Queen Daddy again. Wọ́n tún ti tẹ̀lé. Ọmọ mi tí kà sún sí ni mo ní kí n fi ní kí n mọ bí ayé ṣe rí lórí eyín. Wọ́n ní mo dákú, mo wá díjú kan, mo wá wẹ̀ tó nífẹ̀ẹ́ mi. Àwọn tó ń sáré fún mi. Ó ti ṣe mi ò kó odò méjì. Ẹlẹ́ni jẹ́ ẹ̀gbọ́n ẹṣin obìnrin. Ìjọba ìwé ń gan yóò bá mọ ẹṣin dódò rẹ pọ̀ sí ẹṣin dódò. Olórí máa ń wọ̀ mí. Odò méjì. Ọlọ́run já odò mẹ́sàn-án. Ọ̀dẹ̀ ọ̀gọ́kùnrin làǹtìlàǹtì ni mí. Ẹ máa ń rìn ògo ni mí. Ẹ wọ́ mi. Ẹ wò mí. Ẹ wá kí mi ọ̀rá jayé. Bàjẹ́ jayé lẹ́kọ̀ọ́. Là ń jayé ń bí. Èmi yóò búlọ̀kì Sango. Mo tún búlọ̀kì ìgbẹ̀jù lẹ́bí náà. Wọ́n ti fún mi ní. Wò bọ́ ìyá wèrè. Ó ti dá wàhálà lẹ̀ sí Queen Dami lọ́rùn báyìí. Ó ń fẹnu gbá rẹ̀ ni o. Nítorí ẹ mọ̀ pé tẹ́wọ̀ bá silence èèyàn máa silence kú ni. Tó gbá rẹ̀ ni kò fẹ́ kọ́ pàrọ̀ dànù ni. Wàláì, ó ń fẹnu gbá rẹ̀ ni o. Torí ó ti rí fèrèfèrè ikú. Ó rí fèrèfèrè ikú. Portable. Ó lè dájà méjì sáàrin ìyàwó àtọkọ. Ó lè dájà lẹ̀ láàrin wọn. Ó lè máa àwọn wà. Portable. Ṣé bí wèé ìjọba lè sì dáadáa ó máa ń sọ̀rọ̀. Ó dẹ̀ and he's extremely talented. He's extremely talented guy. He's talented. Good. Ó sọ pé ó ní evidence, báyẹ̀ pé kò ní evidence, báyà wá ti wá tún padà gbé lẹ́nu. Ẹ bọ̀ kọ́ kí ló ṣẹlẹ̀? Ó ń pẹ̀lú Queen Dami again màá ni. Ọ̀gá fi ọ̀bọ yẹn lẹ̀. Ó ń pẹ̀lú Queen Dami ni o. Ọkùnrin wo ló lè gbé wọn? Ẹ mọ̀ pé àwọn gẹ́ yẹn kò sọ́kùnrin tó lè mẹ́ńpé ni wọn mọ́. Ó láì pé Portable wo wá sí live ó sọ pé Queen Dami yìí máa ń wá òun kóun yìí máa ń fọ. Queen Dami wá sọ pé láyé pé rọ o àwọn oníyàn kan pọ̀ mọ́.
bí yẹn tún ṣe lọ nìyẹn ó dà pé yẹn tiẹ̀ tún wá sùn Portable bí Portable ṣe lọ gbé evidence jáde lẹ́nu nìyẹn ẹ wo voice note tí wéyè ti ń bẹ̀ mí o lè lè yò ó dẹ̀ lóun ò ní kọ̀ọ̀kan ṣe pẹ̀lú Portable. ọmọ ẹ̀mọ́ kan tó ṣẹlẹ̀ ṣé àwọn ladies yẹn I don't know bọ̀bọ̀ yìí okay fine ẹni pé kò dáa ẹni pé ìtúrẹ́sì ẹni pé ṣe yàmàyàmá ẹ fi sílẹ̀ sórí owó ẹ̀ Queen Dami ó wà ní ọ̀dọ̀ Sàló wá dá ọ̀rọ̀ Portable lẹ̀ ó wá fi Portable pa lọ́dọ̀ Sàló wípé kí ni ológun àná ṣe understand bí Portable ṣe jáde ní pé olórí burúkú ijó tó ṣe ń sọ yìí orí bẹ́ẹ̀dì mi ló wà tí mò ń fún ẹ lọ́wọ́ ó wá lọ ń sọ níbẹ̀ pé ológun àná ẹ understand ó lọ ń downgrade ẹ̀ ó lọ ń ba tiẹ̀ jẹ́ lọ́dọ̀ Sàló bí Portable ṣe jáde nìyẹn. Tẹlifíṣàn ó dàn bó ṣe wọlé yẹn wà wọlé lẹ́kú lọ́wọ́ African television láyé ọmọdìyà ó ní sóríire bó ṣe wọ bíbá ẹ̀ bó ṣe wọ bíbá ẹ̀ wà wọlé lẹ́kú lọ́wọ́ wà wọlé lárùn lọ́wọ́ láyé ọmọdìyà ó ní sóríire ó ló máa ṣe jẹ blọọkù ẹ kò ní dáa fún ẹ olórí burúkú aláyé bàjẹ́ ẹni táyé ò yẹ wèrè ó lulẹ̀ kò rí owó gbà lórí justice for mobile èmi ló wá fẹ́ fi kanra mọ́ ó ní sóríire olórí burúkú aláyé bàjẹ́. ìwọ tó ń bú wa ó tún ní gọ́ọ̀tì láti wọ bíbá yìí ó máa ṣòfò ní bó ṣe wà yẹn ó ń bú wa lójoojúmọ́ ó dẹ̀ tún ní ráì tó tún wọ bíbá yìí kí ló fẹ́ wá wọ̀ bíbá yìí ó fẹ́ wá dàpọ̀ sílẹ̀ ni kò ní yẹ ẹ torí ẹ ti burú. kò ní yẹ lárí kókò 70-30 kò ní yẹ kò ní yẹ ẹran ẹ. ó lè lóhùn sí mi bàjẹ́ ya sẹ́ǹdì ẹ̀. wọ́n wà ń bí olóyè bí mo táàgì ẹ̀ mo ní Mr. Failure. ẹ̀yin mú sọ́wọ́ àbí mi rí i. olóyè bí ṣe bí kékeré ò lẹ́nu kékeré ò ń ṣe láìpù lọ́wọ́ ṣáà ní gbogbo àwọn tó ti bu ìtàn wọlé báyìí kékeré ò ní so you can come to my life now láti wá gbọ́ ìpọ̀ and I will block you gbogbo wọn ní kékeré ò ń block lẹ́nu kékeré ò ní and you too that you said I'm not a competent kìnnì kan. so anybody tó bá wá fún wa anybody wọn lẹ́sẹ̀kẹsẹ̀. anybody àtàwọn tó ní wọ́n ń ṣe ṣó lọ́wọ́ anybody tó bá wá fún wa jòsí ló máa jẹ ìyá ẹ̀ jòsí máa wọ́ kó mà. mo táàgì ẹ̀ kọ́mẹ̀ntì mi lélẹ̀ jẹ́ mọ́ǹjẹ̀ mo ní Mr. ẹ ṣé ọ̀daràn àti mo ti ẹ̀ láìpẹ́ ṣe mú sọ́wọ́ yẹn mo sùn lọ ní o irú wo kì í dúró ń bì báyìí mo ti ro ẹjọ́ lọ. mo kì í mísè láéláé. èmi láyé máa mú wọn sọ́wọ́ ni. àwọn máa mú wọn sọ́wọ́. anybody tó bá ṣe ṣó fún wa. orí wọlé láyàláyà ẹ̀ẹ́dẹ̀ ń bá mi gan ẹ̀ lè ṣe kẹ́ ẹ má wò mí bí n ṣe blọọkù yìí tó ẹ̀ ń ṣọ́gù wá wò mí ni. onílé thank you my brother. ẹ̀ ṣe kẹ́ ẹ má wò mí ẹ̀ẹ́dẹ̀ ń bá mi jà ẹ̀ ní sóríire. èmi mo bá di press. èmi láyé mi màá ní. olórí burúkú aláyé bàjẹ́ ọlárí ọmọdìyà ẹni táyé ò yẹ jìpọ̀tì ẹni tó jẹ́ pé elébi oní ajíkókò ní kókò ajíkókò jòsí alọ́ba ẹjọ́ ń jí kókò mọ́ra yín lọ́wọ́ ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́ oní 30% tó fẹ́ yí percentage lèmi lórí olórí burúkú aláyé bàjẹ́ ká jẹ́ ká tọmọtọmọ títí gbogbo nǹkan tó tara ẹ jáde wọ́n gan máa ṣe wòlímọ̀ nínú mi tẹ jẹ́ sẹ́ẹ̀dì fọ́tò wọn náà kí n há díẹ̀ mọ́ ká sẹ́ẹ̀dì fọ́tò wọn. orí kó jápì orí kó jápì. ẹnẹ bèrè tó bẹ. ibi tó ti wọ àǹkárá jákẹ́tì yẹn kẹ́ bá sẹ́ǹdì ojú ẹ̀ tó dàbí bọ́ọ̀lù yẹn ojú ẹ̀ tó dàbí bọ́ọ̀bù yẹn ẹ bá sẹ́ǹdì. wéèrè pátápátá ẹni tó ti ń gbá bọ́ kiri ó ń pàkàrà lọ sí. ọmọ ẹni tó ti ń wọṣọ yíya kiri ni ó ti ń gbá bọ́ kiri tẹ́lẹ̀. èmi náà rí mo rí ìwọ rí. bẹ́ẹ̀ píktù ẹ̀ tó ṣe fún. ẹ̀yin tẹ́ ń ṣe ṣó ó ń kọ̀ lọ́ra bẹ́ẹ̀ ń ṣe ṣó bàbá yín ló máa jẹ ẹ̀yẹ bàbá yín máa wọ kó máa ní o ẹ máa ṣe lọ. fídíò ẹni tó bá ń kó ṣe ṣó mọ́mí adéhùn mi ò lè sá lọ fún wọn ṣáínì wé. a ò lè sá lọ fẹ́ni kankan nílẹ̀ yìí o a ò lè sá lọ fẹ́ni kankan nílẹ̀ yìí o ibi tó bá gbà la máa gbà o ibi tó bá lọ o la máa lọ o tó bá wá rí bẹ́ẹ̀ wèrè la fi ń wo wèrè la fi ń wo wèrè la fi ń wo wèrè tẹ bá ṣímú èmi gan ṣímú wèrè la fi ń wo wèrè tẹ bá bínú èmi gan bínú wèrè la fi ń wo wèrè. Thank you, Mr. Emmanuel. tẹ bá bínú èmi gan bínú tẹ bá ní yí lórí èmi gan yí lórí.
ìwèrè la fi ń wo wèrè ọmọ Adéhùnmí ò lè sá lọ fẹ́ ní kankan nílẹ̀ yìí o bírì ni ò lè sá lọ fẹ́ ní kankan níbí yìí o ibi tẹ́ bá gbà la máa gbà o ibi tẹ́ bá lọ o la máa lọ. Kọfí sórí gbogbo àwọn tó ń ṣe ṣó yẹn ìwọ ló máa jẹ ìyá ẹ̀ sórí ìwọ ló máa jẹ ìyá ẹ̀ mo yẹ. bọ́dà láti ó ní kọ́kọ́ ló máa jẹ̀yẹ òun pẹ̀lú jòsí ni o. No, ọ̀tọ̀ ní ti jòsí. Ìjìyà legal action ni mò ń sọ. Okay. Legal action Kọfí ló máa jẹ ìyá ẹ̀. Bóyá eléyìí ò mọ̀. Legal action àti spiritual attack. Legal action mo promise ẹni legal action àti spiritual attack. Èmi ò gbọ́kànlé Bible o. Mi ò gbọ́kànlé Quran. Ó ti yẹ. Mo gbé ọkàn mi lé Ifá Ọ̀rúnmìlà àwọn alálẹ̀ ni mo gbọ́kàn mi lé alálẹ̀ ló máa bá mi jàjà yìí. Ìyẹn máa jì. Olórí ẹbí tí a bàbá bàbá ńlá bàbá tí a ikú ti pa Kọfí dànù olórí burúkú. Ṣé rí gbogbo èpè tó bá fi ẹnu wọn ṣe orí ara wọn náà fi máa gbé tọmọtọmọ tẹbí tara wọn lágbára Ọlọ́run. Ọlọ́run ń fi àwọn èèyàn tiẹ̀ sílẹ̀ àwọn náà ti ń rìn sìn ó rí i pé inú tàwa ń dùn sáìdì bíbá yìí ni àwa ń ṣe nǹkan ayọ̀ à ń ṣe kínní àti move on bíbá yìí bọ̀ àwọn ló wà lójú kan tó yẹ pé wọn ò tí mọ bó ṣe fẹ́ sọ̀rọ̀ ayé wọn. Mo wà lórí Temi's platform early this morning on play show mi mọ̀ bóyá live ni àbí recorded show Àṣàkẹ́ àbí kí lorúkọ mo òfò yẹn Àdùkẹ́. In fact the attack was just too much and ọmọ yẹn iṣẹ́ nǹkan tí mo ṣe hate ọmọ yẹn right from the beginning tẹ lórúkọ orí burúkú tó lóun jẹ yẹn but ṣe rí àwọn ti Temi's platform bó ṣe ń ṣe pé wọn yẹn ló ń dá padà fún wọn pé ó dàbí ìpórí ọmọ eléyìí ti burú but ọ ní olórí ẹbí ni wọ́n ló fẹ́ lọ gbé súnmọ́. In fact ìtẹ́bárí ó ń kó fún wọn padà bó ṣe pé yẹn náà ń kó fún wọn padà but you see something àwọn people yẹn wọ́n wà pained iṣẹ́ rí ìtẹ́bárí set àwọn tó wà lórí platform yẹn Larry this lady náà wà bẹ́ẹ̀ eléyìí tó gbé barrister Michael wá tí wọn ò jẹ́ kó rí ṣe yìí ṣe rí gbogbo wọn ló ní mission. Mission wọn fail. So they are pained. They are all speaking from the point of pain. Ti mọ̀ pain yẹn wà nínú wọn mi dẹ kò séyàn tó lè gbé kúrò bọ́n ṣe máa gbà kú nìyẹn. Àdùkẹ́ yìí orí burúkú orí ẹ̀ tó ti ṣépèlé lórí láti ilé tó yẹ pé ẹ̀gún ìdílé ti wà lórí ẹ̀ èpè ń tẹ̀lé kiri bó ṣe wà yẹn. Ibi ìbàyẹn náà ti dáwọ́ tán àwọn èèyàn tán ti dáwọ́ tán ní pọ́n fẹ́ gbé wá sílùú òyìnbó fẹ́ ṣe nǹkan kan orí burúkú orí ẹ̀ ló fi ba ayé ara ẹ̀ orí inú ẹ̀ máa ba tòde ẹ̀jẹ̀ náà ni. àwọn ti fàájọ́ rẹ̀ tó lórí ẹbí. àwọn sọ̀rọ̀ gbogbo yan bí ẹ̀ẹ́dẹ̀ rán mi létí Àdùkẹ́ yẹn ẹ bá ń sẹ́ndì píkṣọ̀ náà. ṣé rí ọmọ yẹn gangan ní èṣù instigator. ó ti sunkún tó tẹ́ mi lọ́rùn mi ò tí ì rẹ́kún ẹ̀ kò ṣẹlẹ́yà bá mi wá kọ́ ẹ bá wá fọ́tò wù. ó máa sunkún kú ní ìwé gbére lẹ́rọ. kíní yẹn ló ń dun ọmọ yẹn di èní. Iṣẹ́ rí péyàn ò lè kúrò nínú ayé ẹ̀ tó fi máa kú ikú ìyà tó máa padà kú yẹn. Ṣé rí the other one Larry Koko òun gbé kinní wá jẹ́ kó ráyè kó ṣe 70 10 years. Jẹ́ kó ráyè 70 10 years. Ìkọ́ra yẹn ló fi máa wà ń bì báyìí. Eléyìí ti bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ tó tún wá tọrọ owó náà tún jẹ́ kó rówó gbà ó gbé barrister Michael wá wọn jẹ́ kó fly. So báwo lára ò ṣe ní ta wọ́n báwo ni ò ṣe ní ká wọn lára and gbogbo
táyẹ̀tì wọn mọ̀ pé bíbá láwọn èèyàn ti dáwó jù so bíbá ní táyẹ̀tì wọn bọ ìgbà tó ti rí pé wọn ò rí wèrè wọn yẹn ṣe nkíní yẹn ó ká wọn lára gan so gbogbo wọn tó wà lórí platform yẹn tó ń play ní àárọ̀ yìí mo wò pé gbogbo wọn ló ní 1 or 2 tó ní against àwọn tó ń dáwó pé wọn jẹ́ kán rí tiwọn ṣe nǹkan tó ń ta wọn lára nìyẹn àtọyọ tó máa dùn kẹyìn tó ti ń bá kiri tó ti ń ṣe very wicked lórí burúkú ẹ mí tí ẹ mọ nǹkan tó ń fira wọn pè bẹ́ẹ̀ni kọfínà máa ṣe tí mo bá mú ẹ sọ́wọ́ ẹ̀jẹ̀ ẹ máa gbẹ ni ẹ̀jẹ̀ èèyàn mélòó ló ti gbẹ látọjọ́ tí wèrè ti ń ṣe wèrè ẹ kiri èèyàn mélòó ló ti sọ fún pẹ́jẹ́ wọn ti gbẹ kéèyàn wà kó máa fi orí gbé pè ṣebí gbogbo èèyàn ló máa pe olórí ẹbí bíbá ẹ tó máa ṣàdúrà tó tínú everybody ń dùn tá à ń bí happy tá à ń ṣe ń bíbá ẹ èpè làwọn fi ojoojúmọ́ ayé tiwọn náà fi ń gbà sórí. torí pé ọmọ ẹran ni wọn ọmọ ẹran ò ní wọn. in fact ó ga ọ wọn wá ń ṣépè kó máa ṣépè fẹ́yàn èèyàn kan kiri gbogbo platform like àwọn ìyá oníyàá tó lórí burúkú wọn mú ọmọ yẹn sọ ó lóun mọ bó ṣe ó lóun mọ weak point olórí ẹbí pé kán jẹ́ kán máa àtáàkì àwọn ìyá yẹn àwọn tó ń support yẹn kán jẹ́ kán máa àtáàkì wọn pé àwọn ọlọ́fin máa gẹ̀ẹ́tì olórí ẹbí ọmọ yẹn sọ náà. yẹn wá gbómi dúró. ọmọ òfò yẹn. ṣó máa pa wọ́n ni ṣó yẹn wá dé mi dúró. àdúgbò ọmọ òfò yẹn. ọjọ́ méje ni màá fi ṣe ṣó tí mo ra wọlé yìí ọjọ́ méje àti wákàtí méje. àdùtẹ́ tó bá yìí ṣó ti rí fọ́tò yẹn tó gbé sórí ibẹ̀ yẹn tó cross yẹn tó bá gbé kúrò ní ìjọ yẹn lájọ ẹ máa tán tó bá fi lè gbé fọ́tò yẹn kúrò ńbẹ̀ o ò ní náyọ̀ ọmọ tó fi máa kú àdùkẹ́ gbọ́kàn tí mò ń sọ fún ilé ni tó bá gbé fọ́tò wúmà yẹn kúrò níbi tó gbé sí yẹn ìjọ tó bá gbé kúrò ńbẹ̀ ìjọ yẹn ni ìsinmi máa tọ́nú ayé ẹ̀ o ò ní ìsinmi tó fi máa kú rédèrèdè rádaràdà ló máa bá kúrò nú ayé ṣó ti rí èmi ò ní kó má play nǹkan tó ń play yẹn ṣùgbọ́n gbogbo ìgbà tó bá fi fọ́tò wúmà yẹn síbẹ̀ tó sọ pé wúmà yẹn máa kú tọmọtọmọ àdùkẹ́ tó bí 100 ọmọ jáde lára ẹ̀ lágbọ́rọ̀ lọ́wọ́ ló máa gbé wọn sí kó tó kúrò láyé ìwọ ọmọ rádaràda wàá máa instigate ìjà káàkiri ìjà ló máa ń bá kiri ìwọ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ìjà nu movement yìí ìwọ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ìwọ ọmọ òṣùrù òun onípátágì gan yìí ìwọ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ìwà olórí burúkú yìí tó ti rí gbogbo àwọn tó ń jókòó sọ́dọ̀ ẹ̀ tí wọ́n sọ pé tẹjọ́ ń ṣorí burúkú tí wọn ọ̀rẹ́ ni sọ fún ìwọ ọmọ ọ̀dọ̀ yìí tó ṣe máa kú òní bọ́ kúrò nínú ọmọ ọ̀dọ̀ àná ṣe ń padà bọ̀ ní abúlé yín igi ló máa tà tó fi máa kú igi ó tí wá ní réyàn gidi rà àwọn ẹranko ló máa rà lọ́wọ́ ẹ̀ tó bá ń ná tọ́wọ́n èèyàn bá ń ta títí wọn ní 1 million naira wàá máa ta tiẹ̀ 50 naira ni ó ní bá dáadáa kúrò náà ayé rádaràdà ló máa bá kúrò náà àdàbí tó bá ti ṣépè fún gbogbo èèyàn àdàbí tó bá jẹ́ pé ó bú àwọn èèyàn ó ṣépè fún àwọn èèyàn lórí ìkànnì yìí àdùkẹ́ ó ní bá dáadáa lọ́nà ayé rádaràdà òun ló máa price ẹ̀ less ni because you are evil èèyàn bí ní ẹ ọmọ àlèdè ní ẹ kí ni woman yẹn ṣe fún ẹ tó ń cross ẹ ìwọ gangan náà máa cross ó dẹ̀ ní wá kú o because kí kò tẹ̀ ní kú sí ìyá ayérayé yẹn ó máa jẹ ìyá yẹn débi pé wo aṣọ àkàrà á gbómọ ẹ lára báyìí wàá tún lọ wá bó ṣe máa fokùn só tó fi máa bẹ́ ẹ lára mu gbà mo ṣe sọ fún ẹ yẹn ó ní bọ́ọ̀rùn ògún ìwọ rádaràda yìí ta ló mọ̀ ẹ́ rí òun play àwọn voice everybody ó wá gbé cross fún woman yẹn pé woman yẹn ti kú gbọ́dọ̀ kú òkú ayé ni ẹ́ tó bá mọ̀ òkú ayé ni ẹ́ because tó bá sì wà láyé àwọn èèyàn yẹn wọ́n á lè call it to order but wọ́n rí ẹ mọ́ tí mo kó ti kú òkú gbẹ́ ẹranko màálù ìwọ nìkan kò sí èèyàn kankan tó bí ẹ ṣe rí àfọwọ́ ẹranko bíi títí ẹgbẹ̀lẹ̀kẹ̀tẹ̀ illiterate òpònú ọmọ abúlé ó pè yàn kan ní ìmìtírètì ó pè bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tì ó pè ráìsì tì wọ́n bó àdùkẹ́. akíwùmí first lady ìgbà tó fẹ́ sọ spain lẹ́nu ó tún ní spin
mo ní kí gbogbo nǹkan ní blẹ̀kẹ̀tẹ̀ yóò náà ló máa jábọ̀ lẹ́nu ẹ̀ kò sí kankan tó mọ̀ pé kò sí pronunciation pè ní blẹ̀kẹ̀tẹ̀. Suzy Empire. Suzy ní blẹ̀kẹ̀tẹ̀ kò sí kankan tó mọ̀ pé. common Spain ó tún wá ní Spain wọ́n ń kọ́ máa káàkiri wúmà yẹn kọ́lélẹ́ yóò mọ̀ kó mọ̀ pé káàkiri wúmà yẹn ó sáré lọ sọ́dọ̀ wọn kìíní àwọn èèyàn rẹ̀ tí wọ́n ṣe prógrámù wọn jẹ́jẹ́ ìjọ wo ni wọ́n jókòó rí tó ṣe àdúrà fún bàbá Mohbad rí ìwọ kọ́ ló kọ́kọ́ call máa yẹn tù ìwọ kọ́ ló kọ́kọ́ call ẹ̀ out ìwọ kọ́kọ́ ló kọ́kọ́ ṣépè fún bàbá yẹn. òrèrè yẹn ṣe láyé ẹ. ló kọ́kọ́ gbèrò òṣì and the funniest thing ni pé ẹ lè ríyàn gidi lórí platform ọmọ yìí o àwọn tó jẹ́ pé ayé ti kọ̀ sílẹ̀ àwọn òkú èèyàn lè máa bá lọ́dọ̀ ẹ̀. Àwọn rejected element. Rejected soul ìbẹ̀lẹ̀ ti máa bá wọ́n bá sọ pé ẹni yìí nǹkan burúkú báyìí ló ṣe ẹ lọ sọ́dọ̀ Àdùkẹ́ tó wà ń bẹ̀ Àdùkẹ́ olóhùn onípátágì gan ọmọ ṣe láàrin kókó lèèyàn láàrin kókó tí tára ń ta. on point náà dé bẹ́ẹ̀ ó ní mẹ́ka bọ́sádì ọmọ yẹn very wicked lady ṣórúkọ nìyẹn ò nípa yí ẹ̀ ti bàjẹ́ wọ́n ní wọ́n pè é very wicked lady you of all people you ìwọ tó yẹ pé gorilla ni ẹ tó yẹ kán ti ju ẹ tó kán ti yọ òwú ẹ kúrò láàrin èrò. Dr. Abímbọ́lá ara àwọn wèrè ta sọ pé àmọ́ bóyá ká dá lóhùn àbí ká má dá wọn lóhùn ọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn bóyá bipolar ló ní ni o kò tí ì yé wa tó bá ti di sátidé a máa mú báírò a lè mọ bá ṣe máa mú because wọ́n gbọ́dọ̀ mú ilé pẹ̀lú wọn rìn ni wọ́n gbọ́dọ̀ fokùn so. orí burúkú ọmọ gbogbo èèyàn ló ń ràánú gbà tó ń kúrò lé àràbù wọn àwọn wá síbi tó máa ń dùn láì díẹ̀ sí ló wà ní. gbogbo àwọn tó wà bíbá ìgáláǹtì tán kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe tí wọ́n máa sá lọ. ta ló máa sá fún wọn? ta ló máa sá fún wọn? yóò di ṣọ́tọ̀. bẹ́ẹ̀ lè ti torí pé ń dráàgì àwọn èèyàn lára mi kí n wá ṣọ́tọ̀ láyéláyé bàbá yín ló máa jìyà èmi bá máa wá bàbá yín bá máa wọ́ bàbá yín bí ẹni wọ́ọ̀kì ni. ayé bàbá yín máa bàjẹ́ sórí ìkànnì yìí. ó dẹ̀ mú fọ́tò wúmà yẹn kò ṣe é kò ṣe bí kò ṣe kọ́kọ́ sí ẹ̀wọ́ ọmọ dáadáa yìí wo lóòrùn aláyé tán yìí kò ṣe é kò ṣe kọ́kọ́ sí ẹ because òun record wa happy hour ni tẹ bá ti rí orúkọ tó jẹ́ happy hour 10-11 òun ni Àdùkẹ́ ni ọmọ òfò yẹn ni ọmọ òṣì ṣó ti rí títí kùsì mọ̀ wò ṣẹ́nu ẹran náà ni ó gbé ó fẹ́ hàn pé ibi tẹ́ran ti fẹ́ ba yí ẹ̀jẹ̀ ni ẹran máa kùn ẹ́ pa lójú oorun rẹ̀ àwọn tó fẹ́ lọ blọ́ọ̀gì yẹn lọ blọ́ọ̀gì ẹ̀ wo oníkéláyà yìí oníkélẹ́yìn òtún níwájú ṣèbí wà tí nígbà tí wọ́n lé ẹ kúrò ní ọgbà àjàrà àwọn kọfí wọ́n lé ẹ kúrò ní ọgbà àjàrà àwọn àmọ̀rí ó sá lọ sí ọgbà àjàrà kí náà porúkọ lórí burúkú Àdùkẹ́ ẹranko nìyí ẹranko òun nìyí màálù ìmẹ́ẹ̀ tó bá ti nà án tó á tún sá padà síbi tó ti nà àní màálù nìyí ní ọ̀sẹ̀ kan ẹ̀mí yín mo sọ pé ó máa jábọ́ sí mi lọ́wọ́ kí n tó fi. ìṣẹ̀lẹ̀ bá a kọ̀ sí àwọn thank you. Tẹ́mi ẹbí ò ń ṣe ẹ máa wọrí ẹ máa rí lọ́la àwọn. Thinking by some people, does that mean there is an open window? We are asking the IG that, okay, you have a file on your table. What is the delay? Do you think Nigerians will just move? Ọpẹ́ mi fún Ọlọ́run tó dáwọ́. Òkè yìí gbà ní ẹ̀yìn ni mo fi ọpẹ́ mi fún Ọlọ́run tó dáwọ́. Òkè yìí gbà ní ẹ̀yìn ni mo fi ọpẹ́ mi fún. Tani ó tún gbéga o bí kò ṣe bàbá lókè? Tani ó tún fi gbogbo ọpẹ́ mi fún?
Ọlọ́run tó dá wọn, òkè ìgbàanì. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Lóde. Let's come back, please.